ó dá ohun màtúkì ń káàbọ̀ sínú ìpàdé aláyọ̀ yìí, ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè lábala lérèfé náà ní oníbi tọmọdé tí mọ̀ ọ́wẹ̀ta tí ń bá gba àjẹun ojú fèrèsé tá a gbà yọjú ẹjẹ́ á dé ọ̀dọ̀ presidency federal government níbi tá a ti gbọ́ wípé wọ́n ti sọ mọ́ gbogbo àwọn envoy tó wà ní nàìjíríà, gbogbo àwọn embassies, gbogbo àwọn ambassador wọn ní ẹ wá lẹ́yìn ìgbà tí Trump gbégbèsè gbogbo ọ̀nà ni wọ́n ń wá. Èmi yìn ààrẹ Tinubu o, torí gbogbo àwọn tó ń gbọ́gbọ́ yìí sọ yìí, gbogbo àwọn tó ní fẹ́ dá padà fún Trump, ààrẹ Tinubu calm, wọ́n sì ń gbé ìgbésẹ̀ tán nìkan gbé, wọn nìkan mọ̀ wá ran àwọn lọ́wọ́. Wọ́n pè pàdé àwọn missions orílẹ̀-èdè káàkiri, kì í ṣe ti USA nìkan, Canada wà ń bẹ, àwọn tí Asia wà ń bẹ. Wọ́n pè wọ́n foreign affairs, wọ́n ní kàn jọ sọ̀rọ̀ papọ̀, wọ́n ń wá ìlọsíwájú, wọ́n ń wá bí ó ṣe dáa. Ṣùgbọ́n àwọn kan tán ránṣẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ kiri, àwọn tí ń wá iṣẹ́ lọ́wọ́ olódóodẹ, wọ́n ń wá sí ambassador. Ó tiẹ̀ sì ṣe báyìí, wọ́n ti ní wọ́n ti ready, wọ́n ti ń compile list tuntun láti yan ambassador. Ṣùgbọ́n ẹjẹ́ wá dọ́dọ̀ ọ̀dà Adélé Aláké níbi tán náà ti ganu sí máìkì tán ti ń wọ̀nù àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ group by group. Wọ́n ní gbogbo ẹni tó bá sọ̀pọ́ọ̀tì ẹni tó ní kí Nàìjíríà pínyà, ìyẹn àwọn separatist group, wọ́n ní yóò fi ojú winá òfin ò, torí báwọn ṣe wà yìí gbogbo ọ̀nà làwọn ń wá táwọn ó fi gbé orílẹ̀-èdè Nàìjíríà dé ibi gíga, pé èèyàn kankan ò gbọ́dọ̀ fà wálẹ̀. One Nigeria, you remain one. Pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, àwọn lẹ̀pọ̀, àwọn ti jọ di kankan náà, àwọn ti yí wọnú ara. Ọṣẹ ti pẹ́ lára ewé, ewé náà ti pẹ́ lára ọṣẹ. Àwọn ti di nǹkan kan náà, àti Haúsá àti Ìgbò àti Yorùbá àti àwọn Fúlàní. Bẹ́ẹ̀ náà ni wọ́n wá sọ wọ́n ní n tó tiẹ̀ ń bí àwọn nínú gan ni wípé ìkànnà àwọn gúrùpù yìí náà ló wá kọ lẹ́tà lẹ́yìn ìgbà tí gbogbo rògbòdìyàn ìbẹ̀rẹ̀, tí ààrẹ Trump tó fi Nàìjíríà tó categorize Nàìjíríà sí CPC, yẹn country of particular concern, pé àwọn gúrùpù kan sì kọ lẹ́tà sí Trump, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ àgbọ̀bọ̀n ṣe sọ ó bí wọ́n nù gan o. Let us be factual with ourselves. That is not an isolated thing. For decades before those of us in this hall were born, foreign groups had always been sponsoring internal division, especially in developing societies, in order to keep them down. Because the world, actually, it's like a scale. It's a scale. A scale has two arms. Now, the developed societies are up there. Their scale is up. So, the underdeveloped or developing, the arm is down. If the developing societies want to push up their own scale to develop, it means the scale of the developed must come down. That's the reality of a scale. So, do you seriously think that those who are up there will fold their arms and allow you to rise? We must think deeply before we start pushing out wrong narratives about our own society that these international organizations now use against us. Even this narrative of Nigeria, why the US is labeling Nigeria and all that, the narrative emanated from here. In actual fact, there are some groups who are angry politically that they lost elections, and they started pushing this narrative in the US up until yesterday. There is a letter here, which I'm sure is already on the social media, written by a group of Nigerians, signed, applauding, sending the letter to the president of the US, applauding him for labeling Nigeria as a place of concern, just purely for political prejudice. Àwọn náà ti mọ̀ pé ibi tẹ́ láǹdì sínú pòlítíkà náà gbogbo ẹ̀ wọ́n lùsì election, torí ẹ̀ wọ́n lùsì election. Àníkẹ́yìn náà múṣẹ́ sí ẹ̀ nídìí ẹjọ́ rẹpẹtẹ. Ẹ̀yin ẹjẹ́ àkànrí kárí bí àwọn agbésùmọ̀mí bọ́n ṣe ń kówó kiri, ẹni àwọn foreign wọ́n ń tẹ̀rí yín ba. Gbogbo náà la mọ̀ pé alágbára náà ni máa fi agbára tẹ̀rí ẹni tí ò ní bá. Ẹ̀yin náà ẹ gbìyànjú, kí níbo ní tẹ̀lé yín wà? Gbogbo àwọn agbésùmọ̀mí ti ń ka owó. Bá a tún ṣe ń sọ̀rọ̀ ní ìsìn, wọ́n tún ti fún àwọn kan, wọ́n ti sanwó school wọn, wọ́n ti sponsor wọn, wọ́n ti fún wọn scholarship ní
Kaduna kọ̀hún àbí Kano ẹ̀ bá nínú Abala Lerefe mi náà ní ẹjá tẹ̀wájú ẹjá kù lọ́rọ̀ wọn ọ̀rọ̀ wọn ń pọ̀ jù. ẹjá wá dé ọ̀dọ̀ ìkànnú àwọn NATO chiefs ní Australia ó ní chairman committee ń bẹ̀ tó sọ wípé òun ti pín Nàìjíríà tóun tó ní X ní Nàìjíríà bẹ́ẹ̀ náà ló ti wá jáde báyìí o ó wá gbóhùn sókè fún àwọn IPOB ó ní kí Nàìjíríà tú òkun lọ́rùn IPOB. Mo kọ́kọ́ rò pé eré ní í ṣe mo yẹ̀wò dáadáa mo ní àbí AI ni. Dear Christian in the whole world and dear American President, dear European Union. This is Günther Fellinger-Jahn speaking. I'm calling here from Vienna to recognize the Republic of Biafra. Biafra in ex-Nigeria, Nigeria to my regret, yeah, and this is a non-working state, yeah, and they have committed genocide in 1967 to 1970 against the Christians of Biafra and the people of Biafra, and now they are all well since the last 15 years living in. ẹ má bínú o ẹjẹ́ ìrànlọ́wọ́ torí ibi typewriter ló ṣe ń dún létí tèmi ohun tí ń sọ náà ni wípé kí EU ìyẹn European Union àti America ó ní kàn pawọ́pọ̀ kí wọ́n ran IPOB lọ́wọ́ wípé wọ́n ti ń fi ìyà jẹ wọ́n genocide Kristẹni lẹ́ ń pariwo ní ìsìn pé wọ́n ti ń fi ìyà genocide jẹ wọ́n bọ̀ láti 1967 pé ó ti ta àkó wípé Nàìjíríà work Nàìjíríà ò ṣiṣẹ́ òun ló fẹnu ara rẹ̀ sọ àwọn amú bóyá ìjọba Nàìjíríà bóyá wọ́n dá lóhùn ara nǹkan tí ìjọba Nàìjíríà fẹ́ gbọ́ rè ṣùgbọ́n nǹkan kan lèmi kàn fẹ́ pàkíyèsí ìjọba Nàìjíríà sí ó ti ta àkó báyìí gbogbo àwọn tí ń pariwo sí yín létí tipẹ́tipẹ́ ẹ tètè pè wọ́n báyìí ẹ̀yin lẹ dà wọ́n nù ẹ̀yin lẹ gbọ́ igbe wọn ẹ̀yin lẹ fi ọkàn sí wọn. Bọ̀dà Délé náà sì ti sọ wípé kò yẹ káwọn oníròyìn máa gbé tán bá kọ lẹ́tà bá yẹ káwọn oníròyìn dànù ni ẹ̀yin ò mọ̀ pé bí àwọn oníròyìn ti yín Nàìjíríà bá dànù àwọn tìlú òyìnbó bá yín gbé àwọn oníròyìn yín ti ń gbé díẹ̀díẹ̀ ti pẹ́ ẹ̀ fọkàn sí ẹ̀ ń fojú pa wọ́n rẹ́ ní ìsìn ẹ̀ wá wo ohun tó ṣẹlẹ̀ wọ́n ní IPOB náà ní àwọn náà ń push narration wípé wọ́n ń pa Kristẹni òun rèé o díẹ̀díẹ̀ ó ń lọ́nu o ṣé rí àwọn tẹ́ ń bẹ̀rù tẹ́ ní wọ́n fẹ́ wé yín dáhùn àwọn adìẹ funfun tí ò fẹ́ kí kékeré kọ lọ́dọ̀ tí yín nù o ẹ̀yin gan kékeré gan ẹ̀ sì wà wù ẹ̀ ń jẹ lórí àkìtàn tí ò yẹ kẹ́ ẹ jẹ lọ ẹ mójú táwọn ọmọ yín gbogbo àwọn tó ń béèrè irú Sunday Igboho ní ìsìn ẹ pè é Nnamdi Kanu ẹ pè é ṣùgbọ́n àwọn agbésùmọ̀mí tẹ́rọ́rìsì àwọn ní ẹ concentrate lé lórí àwọn lẹ̀ ń dá lóhùn Gumi náà lẹ́nu ọ̀rọ̀ ẹ bá ti ẹ̀gbọ́n tí Gumi sọ kí ló dé tẹ́ẹ̀ ṣe nìkan mọ́ dáríjìn àwọn agbésùmọ̀mí ṣe bó wà ó bá bẹ̀rẹ̀ sí kóòtù bíbélì lòdìlòdì ẹ̀yin Kristẹni ṣe bó wà nù kìíní ṣe bí Jésù yín sọ wípé kẹ́ ẹ dáríjìn yàn àwọn fẹ́ dáríjìn àwọn agbésùmọ̀mí àwọn ní kíní kan kíní mo ní ìwọ Ọlọ́run ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà kan ti dìde o wọ́n ti gbé ẹjọ́ lòdì sí Gumi wọ́n sì pẹtíṣàn ìjọba wọ́n ní kàn mú Gumi gbóngbè sí àwọn agbésùmọ̀mí àwọn terrorists àwọn Boko Haram lẹ́yìn ẹ jẹ́ á gbọ́ yànmọ̀yànmọ̀ tó sọ náà. Jesus Christ, taught us that if somebody repents, a prostitute came to him, they wanted to stone her because it's stoning, and he said, go and sin no more. This is even Christianity. So what do you want us to do? Put them and that is what is called genocide. If they surrender, then we accept their surrender and rehabilitate them and make them useful Nigerians. If they want to fight in the army, it's even better. They want to fight those people who. So you're saying it's okay for so you're saying it's okay for repentant terrorists to fight in the army? It's even better because they know the secret of the bandits. But do you think that has helped us over the years? Because where I'm going to with this. Better now. I was in Maiduguri just about 1 year ago. It's better. Things are calm. Not like those days when soldiers were calling me crying during Jonathan's time. There's a great improvement in Maiduguri. I mean, I told you, Americans are arming Boko Haram with anti-aircraft guns. These same Americans, this same criminal country that wants to come and disturb Nigerians. So this is not a place to play with fire. This is not a place to play with fire. You can do that in Sudan and everything. It's all the same religion, the same tribe. But in Nigeria is different. So that's why we don't want this Yankee man to come here and ignite a fire on combustibles in Nigeria. That's what essence we're here. So maybe we should just get this also out of the way. ẹ wo kò tí ì sọ tán o mo fẹ́ kẹ́ ẹ mọ́ bá ń fòye gbé o ó ní àwọn fẹ́ mọ́ dáríjì wọn ó ní nígbà tí wọ́n mú aṣẹ́wó déwájú Jésù ó ní kọ́mọ́ pa kọ́mọ́ lẹ̀ lóko ṣùgbọ́n ìṣẹ́jú rẹ̀ náà ṣe lẹ̀ Dèbórà lóko tán pa ọmọ kan ti ẹ̀mú sànà jáde ó lóun ló ń sún fọ́nrán yẹn sì wà lórí Agbágbédọ́lá
ọlọ́run ló mú wọn abájọ tí Sultan ṣe ní kán má gba íńtánẹ́ẹ̀tì láàyè. ẹlẹ́ẹ̀kejì ó ní kán má dáríjì wọn, ó ní wọ́n lè wá padà kó wọn sínú iléeṣẹ́ ológun láti pé wọ́n mọ àṣírí ibi tán ti ń bọ̀. Kí náà fẹ́ lọ sínú iléeṣẹ́ ológun? Òkè wọ́n fẹ́ lọ tú àṣírí àwọn tó sì wà ń bẹ̀ kán lọ pa wọ́n, ṣùgbọ́n ìwọ ló ní kán má pa wọ́n ní ìsìn. Bó ló ṣe wá kó wọn sínú iléeṣẹ́ ológun tó nìkan lọ pa àwọn yòókù ń bẹ̀? Ṣé ẹ rí pé ọ̀rọ̀ rẹ̀ ó ti kọ́ ọ̀rọ̀ rẹ̀ jẹ? Ìwọ Ọlọ́run, ó sọ̀rọ̀ yamayama sí Amẹ́ríkà last òun náà ti mọ̀ pé òpin òun ti dé. Tẹ́ ẹ bá rí àwọn sponsor agbésùnmọ̀mí tán ṣe báyìí sọ̀rọ̀, wọ́n ti mọ̀ pé òpin àwọn ti dé ni. ẹ̀rín tí ó ṣẹlẹ̀ sí pẹ̀lú ohun tó sọ òyìnbó náà ló sì sọ, ṣùgbọ́n ẹ jẹ́ àgbọ̀n ohun tó sọ lórí ọ̀rọ̀ jihadis. Ó ní jihadis kò yàtọ̀ sí tí Sultan wọn sọ, ìmọ̀ kan náà ló jọ wà lórí wọn. This is a Pentagon propaganda. Which jihadis? What are they trying to do? I've spoken with herdsmen. They are hardly Muslims. They don't pray. They smoke Indian hemp. What Islamic and these Boko Haram people? They are not even educated in religion at all. I'm telling you, they are agents. Creation of the Pentagon. They are trying to destroy. In fact, since 9/11, they have been trying to cause commotion in Muslim majority states. But Nigeria is different because we have Christians. If it's only Muslims, we don't count our death. All our deaths are martyrs. So that's why we don't count our death. But we have Christians here. Ó rẹ̀ bá ń tẹ̀síwájú níbi tó ti sọ wípé àwọn náà fẹ́ máa ka òkú àwọn ní ìsìn, àwọn ò gbé líìsì jáde, àwọn ò sọ iye òkú àwọn tó kú. Ó sọ díẹ̀ ń bẹ̀ o. People now on the platform are killing thousands. And it's not only the militias they are killing. Even the Air Force have bombarded villages like that. So why don't we have a list of that? Why don't we have the list of the people that we have massacred during their celebrations? Why don't you put those who were slaughtered in the bus? Why don't you put the image of Major General Kali? So many cases. I think we Muslims, what we need to do now is to bring out to public the names of those who are massacred in the southern, in the Middle Belt region. That is mandatory for us now, so that the swing of the information will not tilt against what is happening. It's two people fighting. It's a case of two-sided fight with both sides having casualty. To paint it as Muslims. Ṣé ẹ ti wá gbọ́ báyìí fúnra rẹ̀ náà ló tú àṣírí ara rẹ̀ o? Ó ní kéèsì tó wà nílẹ̀ yìí, ó ní kéèsì pé àwọn méjì ń jà, Christian àti Mùsùlùmí. Kristẹni ló wá ní casualty. Ṣé ẹ rí pò náà ló tún kó bara rẹ̀? Ó sì sọ ó ní ká ní lóòótọ́ bọ́n ṣe ń pa Kristẹni náà, bọ́n ṣe péǹtì ẹ̀ náà ló ṣe rí. Ó ní kò yẹ kó sí Kristẹni mọ́ tí ó wà á mọ́ sọ̀rọ̀ tán mọ́ fún ní interview. Meanwhile, ìkànnù wọn náà tó jọ máa Hausa ló wá sọ̀rọ̀ gidi tínú mi dùn sí àfẹ́ lójú náà àkójọpọ̀ ròyìn ẹ̀yà kan gbọ̀ díẹ̀ ń bẹ̀ níbi tó ti sọ wípé kí ló dé tẹ̀yìn mùsùlùmí náà táwọn mùsùlùmí lòun náà kí ló dé tẹ̀yìn ò jáde kẹ́yìn náà tọrọ fún ìrànlọ́wọ́. Ṣùgbọ́n ó ti fẹnu ara rẹ̀ sọ báyìí wípé mùsùlùmí àti kìrìsìtẹ́nì ní ń jà. Àwọn kìrìsìtẹ́nì ò sì wọ́n lọ bá Trump, wọ́n sọ fún Trump wípé mùsùlùmí àti kìrìsìtẹ́nì ní ń jà. Òun táwọn sọ ni wípé èèyàn kan wà tó ń pa àwọn kó wá ràn wọ́n lọ́wọ́. Against American intervention. Let Chinese come. Let Russia come and help us. But Americans, those liars. The core issue that triggers the so-called Christian genocide was because Christians were the ones that made the report. Had the Muslim done the same thing, it would have been that they would also include Muslim genocide, Christian and Muslim genocide. But Muslim organization didn't go to report it. Ó dá o náà lẹ ti gbọ́ lẹ́nu arákùnrin ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ tó sọ ṣùgbọ́n ẹja fi mọ́ ń bì iná nu Abala Lerefe yóò sọ yòókù fún wa gbogbo ibi tí USA ti lọ gbogbo nǹkan gbèsè ń bẹ̀ gbogbo ọ̀nà tán gbà gbèsè tí China ò sì tó ẹni tó lè gbéná wojú wọn pé kán mọ́ believe nínú China ìyẹn Nàìjíríà ní báwí. Ẹja wá dé Ogbeni land níbi tí wọ́n ní wọ́n ti commission project kan tán pè ní Hyperrep water project. Wọ́n ní lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu náà ni wọ́n ṣe commission jarun. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ mẹ́rin atẹ́gùn wó lulẹ̀ mú ní bóyá ìjì líle. Wọ́n ní rárá kí n pè ní typhoon. Wọ́n ní ìjì líle kí ni? Wọ́n ní wọ́n ṣe dáadáa. Ṣùgbọ́n bí tá a ti ń sọyún lọ́wọ́ náà tó ti pè wá pé ẹ wá wòran jìgà wá o. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ ń jìgà wá. Wọ́n ní local government chairman kan ń bẹ̀ wọ́n lòun ló ra wheelbarrow jọ ọmọlanke ló sì bẹ̀rẹ̀ sí í pín lé àwọn èèyàn lọ́wọ́. Wọ́n ní kò wá kí wá sóun nìkan ló rà, wọ́n ló tún ra kẹ́ẹ̀gì sí wípé òun fẹ́ empower àwọn èèyàn òun ṣe torí wọn lòun sì jẹ́ chairman. Pé òun fẹ́ kó ọlá kó ọ̀rọ̀ ràn wọ́n pé borí kan bá sùn wọ́n. Èmi náà pa òwe ó pa mí lẹ́rìn. Borí kan bá sùn wọ́n aràn gbá pé òun fẹ́ ṣe wọ́n dáadáa, òun fẹ́ tún lé ayé wọn ṣe, òun fẹ́ tún kádàrá wọn kọ wípé kán ra wheelbarrow fún wọn, kán ra kẹ́ẹ̀gì omi, kán máa fi ti wheelbarrow.
Nigeria is a joke. job. They know that putting more money in the educational sector will reduce brain drain. They know that if they ensure that our doctors who have left hospitals, who have left school, are paid well and are given better welfare, they will remain in the country. They know exactly what to do, but they will not do it because they look forward to the next election and they want to stay in power and they need those young voices. Somebody once said to me that, because I've marked on the streets for courses around Africa, and somebody once said to me that your youth is a period where you have the energy, you have the intellect, and you have the ideation process to be able to fight for more. Ó náà láti gbá yẹn mi ò mọ̀ di tí àwọn olórí yín ṣe tán ṣe kórìíra yín tó yìí o. Ọlọ́run ọba àmọ́ ìjà kú òun bẹ́ẹ̀ o nínú àpéjọpọ̀ ròyìn láti mú eléyìí wá àkànní afitóyin létí ní o. Sowore ti gbé ọ̀gá ọlọ́pàá ó ti gbé lọ sí ilé ẹjọ́ olópè ń vagabond. Ó ní kò ní warrant, kò ní agbára láti declare wanted. Bẹ́ẹ̀ náà lọ̀gá ọlọ́pàá ní Sowore ò ní NYSC mo ní kílẹ̀ agbékílà jù. Ẹ̀ ń sọ̀rọ̀ pé kí Sowore mọ̀ wá sẹ́kọ̀ọ́ kó mọ̀ wá ṣe protest. Sóun ló wá fi kọ́ sí mayhem. Sóun ló fi wá le tó yìí tẹ́ fi lẹ́ ń wá kiri. Sowore náà ṣe fídíò ó lóun pé kò gbé. Ọ̀gá ọlọ́pàá lóun wà gbogbo táìmù tó fi ń pè òun yẹn ìgbà táwọn rè dẹ́bùrú àwọn tí ń ṣe protest ni pé kó má rò pé òun ò gbé kọ́ọ̀lù òun sá fóun òun ò sá fún. Pé tí Sowore bá tó bẹ́ẹ̀ kó wá pàdé òun ní pàǹtì ní FCID pé ibẹ̀ gan-an fi pàdé sí òun ti hand over kéèsì ẹ̀ fún kan náà àwọn mẹ́ẹ̀ni òun as commissioner of police tó ń jẹ́ ní Èkó iṣẹ́ pọ̀ lọ́wọ́ òun. Àwọn èèyàn tó kájọ ẹ̀ tán àǹdù Sowore wà pé gbogbo eléyìí tí ọ̀gá àwọn tó ń bá ṣeré l'Àbújá pé kékeré ni ṣùgbọ́n Sowore náà ò bẹ́sùbẹ̀ gbà ó ti gbalẹ̀ ẹjọ́ lọ 500 million kó wá produce ìgbà tí bàbá àwọn àti màmá òun sunró ọmọ òun tó ń fi jọ máa lè NYSC certificate ń wà lọ́wọ́ òun olóhùn ò ní pé òun kò mọ̀túmọ̀ ẹjọba ìmú ni bọ̀dá ẹ̀ sì ṣe bó Sowore lẹ́ń bá fa sùrùtù jurisdiction rẹ̀ rí wàhálà Sowore náà ń bá wí kódà. Ọ̀gá ọlọ́pàá tí Sowore ó gbaṣọ lọ́rùn rẹ̀ òun ló ń oníwá kiri wọ́n ní alágídí lọ̀gá alágbára tálágbára ò bá ti fẹ́ dáràn àwọn tí ó tó sì dúró tán fẹ́ wọ aṣọ ọ̀gá àwọn náà pọ̀ wọ́n wà lára àwọn tán ń bẹ́rí fọ̀gá ní ìsìn tán sì ń pray pé kọ́gá àwọn ṣubú dànù kàn lè gbapò rẹ̀ torí òwe bí téèyàn kan ò bá bàjẹ́ téèyàn kan ò lè dáa ló ń lọ Nàìjíríà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe wá ń gbọ́ báyìí o wọ́n ní lẹ́yìn ìgbà tí Sowore gbalẹ̀ ẹjọ́ lọ níbi tó ti lọ gbé ìgbẹ́jọ́ lòdì sí commissioner of police bẹ́ẹ̀ náà ní ilé ẹjọ́ ní commissioner of police ò lẹ́tọ̀ọ́ láti declare wanted pé ọ̀dọ̀ àwọn ló yẹ kán kọ́kọ́ wá bẹ́ẹ̀ sì ni wọ́n ní ẹni yára lògùn gbé Sowore ló kọ́kọ́ dọ́dọ̀ àwọn láṣẹ láti declare wanted láṣẹ láti gbófinró lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n láṣẹ mọ̀ mú àṣẹ aláṣẹ mọ́ ti yẹn láṣẹ láti declare yẹn wanted láì gbàṣẹ nílé ẹjọ́ ṣùgbọ́n Sowore sísáájú wọn délé ẹjọ́ báyìí o jurisdiction Èkó náà sì ni kò yẹ lẹ́yìn jurisdiction Èkó ká mọ ògbésẹ̀ táwọn náà gbé Sowore mọ̀ wọ́n mú. That nobody has the right to protest in Lagos. How can the police commissioner say that people don't have rights to protest? And then when he discovered I actually went to the protest, he then got upset. He lost his mind and declared me wanted. We decided that we challenge him before. That's why we go to and we've been here since our case was last week heard by Justice Kakakiche, and he graciously granted our order, restraining them from any attempts to declare me wanted. And we are going to argue the substantive issues because I really badly need that 500 million. When I do get it, I will use it to buy more ever, which is where I get my strength from. But on the strength of what I'm telling you guys, when you look at Nigeria, you see what guys pay attention to, what you prioritize. You understand why I say everybody must rise up in this country once and for all. You don't need Donald Trump to tell you that these guys are people. And Donald Trump is not different from them. Anyways, let us unite and save our country. And I've volunteered myself. And all these guys you see behind me, and those of you who are behind the camera have all volunteered yourself. You are ready to take the risk. Yes. It can't get worse than this. You are already a slave in your country. You are already submerged by poverty, by unemployment, by all kinds of health issues, from malaria to typhoid. You have been besieged with bad roads, with no schools for your children, with no salaries. Even the policemen that are involved in this, I fought for them, and 29,000 of them got promoted. But the next day they came and broke my hand. The CSP came and broke my hand. The following 2 weeks, another CSP took me to Kuje. But that's not, I'm not complaining. I have said this, my fight for justice doesn't see whether you are Yoruba, Hausa, Igbo. It doesn't care whether you are male, female, you are young or old. I don't even care about your sexual orientation. I am for everybody. And it doesn't matter whether you like me or not.
But I believe in our lifetime, this country deserves better. And that's why I want to thank our lawyer who drove all the way. He was driving all the way from filing this lawsuit. And now it has been heard and the judge has done justice to it. I know the next thing you say is that you now trust the judiciary. Well, the trust in our judiciary is not up to the judiciary. It is up to us, the citizens, who show up to say the judiciary must do justice. That's why I came to court. I don't need to be in court. And yes, if the judiciary cannot give us justice, we must bring justice to the judiciary. So, of course, I thank the judge for having the courage, even when it was late in the day and it was the last case, and he was very tired, he still took the case. But I know that they have other things. In fact, I just read that in Abuja, the DSS was trying to declare me wanted while I was declared wanted in Abuja. I mean, in Lagos, yes. Because they said I called Tinubu a criminal. And I keep saying, is Tinubu not a criminal? If it's not, has Donald Trump not proven that he's a criminal by aiding and abetting people who are killing people they say Christians? So our position is not that there's no genocide. There's genocide, but it's not against Christians alone. There's genocide against everybody in Nigeria. There's genocide against Muslims, Christians. There's genocide that is carried out by the Nigerian state systematically against Nigerian people. ló bá tán wọ́n ti fẹ̀dí ara wọn ta ń tà ń sọ gangan leléyìí wípé ìwọ̀nba ní ti kìrìsìtẹ́nì tó pariwo tí mùsùlùmí náà bá mú tiwọn mọ́ tán sí ẹ̀tanú kìrìsìtẹ́nì tó sòótọ́ táwọn oníṣẹ̀ṣe náà kígbe tán náà ni wọ́n ń pa wọn náà o àwọn tí ò wà lẹ́sìn rárá tán náà wá fẹnu sí ìtumọ̀ ẹ̀ náà nìyẹn ṣùgbọ́n nígbà tí sọ̀rọ̀ ẹ̀ jáde lọ́jọ́ sí kò sí báyìí ṣàlàyé rẹ o àmọ́ pé gbọ́n ni àìpé gan náà ó ti ń yé báyìí pé jàgídíjàgan nìkan kọ́ ni gbogbo nǹkan bó o bá kọ́kọ́ fi jàgídíjàgan tó fi agídí léwájú wàá fi ọgbọ́n sí i fi rẹ̀wẹ̀lẹ̀ náà sí i mọ̀jẹ̀ kan rí ọ gẹ́gẹ́ bí onígbèraga mọ́ sì tàbùkù èèyàn kankan tọ́lọ́run rán níṣẹ́ tiẹ̀ bó ṣe rán wọ̀ náà kọjú mọ́bi tọ́lọ́run rán kàn yòókù náà kọjú síbi tọ́lọ́run rán wọn kájọ wá máa fi náà rán náà iron sharpened iron ẹ jẹ́ kó lọ́dọ̀ sọ rẹ̀ àfẹ́ pẹ́jù nínú Abala Lerefe kò ní ìdíkàgbọ́n kankan lẹ́nu lọ́ọ̀yà rẹ̀ mọ́ ó ti kì í ó ti yìn ó ti ṣiṣẹ́ tó ràn wá sí. bẹ́ẹ̀ o kì í wá ṣe sọ rẹ̀ nìkan ló gbé ọlọ́pàá lọ sí ilé ẹjọ́ o tó fẹ́ gba 500 million o bẹ́ẹ̀ náà la gbọ́ pé àwọn lọ́ọ̀yà kan wọ́n ti gbé ẹjọ́ dìde lòdì sí Gumi wípé allegedly ó ń ṣàtìlẹ́yìn fún àwọn terrorists pé kó pàdé àwọn nílé ẹjọ́ ní bó ṣe dànù ẹ máa gbé náà kojú ẹ ó tiẹ̀ ti sàsọ àsọbótò ó ti sàsọ jáàmù pé gbogbo ohun tó sọ dàálẹ̀ fún USA ìyèbó ló sì sọ ẹ máa wòran. ẹ já wá sáré délé ìgbìmọ̀ asòfin níbi tá a ti bí wọ́n sọ pé àwọn náà ti ń ṣe àpérò lórí bí wọ́n ṣe máa ẹ́ǹdì mọ́tò tí ń lo wọ́n máa fòpin sí mọ́tò tí ń lo epo bẹntiró. àyà ní ọ̀gá mi mo ní àyà mi ó ní aṣáwọn ará bí ń wo ọkàn yín ni mo ní wọ́n yìí sọ ọlọ́run ní ọba rínúròde olùmọ̀ràn ọkàn ó lánàá lẹ sì sọ wípé nígbà tó ń pariwo pé Amẹ́ríkà fẹ́ wá gba mineral resources sí Nàìjíríà wípé ẹ̀yin lẹ ṣàlàyé wípé àwọn ará bí gan bí ó bá fi di 2030 wọ́n ní lo mọ́tò tí ń lo epo mọ́ mo ní bẹ́ẹ̀ ni Nàìjíríà tó ń pariwo mineral resources náà àwọn sínéètì wọn náà ti ń gbé ìgbésẹ̀ rẹ̀ báyìí o Nigeria Senate moves to phase out petrol cars àwọn náà fẹ́ advance síwájú ibi ayé kọjú sí náà láwọn ò ní kọ̀yìn sí mọ́ ṣùgbọ́n ṣepa àwọn kà bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ àwọn Chinese náà rí invite ṣé ẹ mọ̀ pé àwọn Chinese yìí àwọn kọ́nà ń kó àwọn ọlọ́pàá Nàìjíríà lọ́jọ́ sí tán ha 500 naira lé wọn lọ́wọ́ tán fi wọ́n ṣẹlẹ́yà ẹ wo ojú wọn ó bò ó wọ́n ní Sátánì téèyàn ti ń bá ṣe tẹ́lẹ̀ ó sàn ju áńgẹ́lì tó mọ̀ rí tó ṣe fẹ́ mọ́ bá tọwọ́ bọ àwo kan náà ebe tí ń bá USA ṣe ti pẹ́ ẹ lọ tọrùn bọ okùn tí China dẹ fún yín gbèdé wọn ebe ẹ sì gbòyìnbó òyìnbó sì ní official language Nàìjíríà ẹ rèé tọrùn bọ chìnchọ́nchọ́nchọ́nchọ́n ẹ nídìí ògbùfọ̀ kẹ́ ẹ tó gbàtúlẹ̀ lọ́wọ́ wọn. The hospital, all of them are the same. Damage has happened, no facility to treat. And they could not open their mouths and say, Madam, carry this leg, you go, we no fit do am. I will leave gladly. I will leave. They wasted my time. At that house, this August, made it 2 years of my life. No business, no outing, no freedom, no movements. And they use Zuma frame to the waka. See, you get 4 legs. That's what my leg be. I know they bend on, that's what it be for 2 years. Nigeria happened to me. See, bullets left inside my legs. So I'm crying out now. I cry. I don't tire. I'm crying out for support. I'm crying out for help because I'm losing my mind. Only child when my mama born, I be. I don't get 2 siblings. I don't get anybody. Just me and my mom. Probably why I don't know where they for come. Enter my knee. Look at it. See the X-ray. Now my bones cut like this. So
This is how I'm using a knee brace. So if this thing not there my knee, my leg will shake. My bones will be shaking. It will be wiggling like this. The joint is gone. I'm begging. I'm pleading. I beg. More than help me reach VDM, I beg. I want this video to get to VDM. Very dark man. 2 years now they keep calm. Say, it go better. Now money I find for knee replacement surgery, I never see. VDM, I beg. Come to my rescue, I beg. VDM, I beg, I day. Lao. I can't need them because of my knee. Mona help me tag VDM. Make this video reach VDM. Nigerians, please, I beg. Lao. Àwọn kan ń bínú pé mi ò fowó ránṣẹ́ sílé, àwọn kan ń fapá jánu powó mi ránṣẹ́ sílé kéré. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o, ẹ fi èdénú, àní lọ́tún lósì o, ẹ bá fàdúrà sí mi, kó ń gbogbo dẹ̀rùn o, kí n lè rojú ráyè, torí ohun ojú rí lẹ́jọ́ ó kọjá kèrè mi. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o, ẹ fi èdénú, torí ohun ojú rí lẹ́jọ́ ó kọjá kèrè mi. Àmọ́ lágbára Elédùà a ò ní kú sájò, àkànkàn ní bóyá ní màkòrè oko délé, afẹ́fẹ́ gbóhùn mi rìnrìn àjò káàkiri. Ẹjọ́ gbogbo lè ń kọ́ o látẹ̀yìn odi, gbogbo àwọn ará abúlé wa ń kọ́ látẹ̀yìn odi, gbogbo àwọn tájọ jẹ́gbẹ́ látẹ̀yìn odi, gbogbo àwọn tájọ máa ń dẹ̀sà òkété kiri látẹ̀yìn odi, àwọn lówó tí mo fi ránṣẹ́ wọn ló kéré látẹ̀yìn odi, gbogbo lè ń kọ́ náà látẹ̀yìn odi, iṣẹ́ ló sọ ọmọ nù bí okò yìí o látẹ̀yìn odi, gbogbo àwọn ará abúlé ń kọ́ látẹ̀yìn odi. Ẹlòmíì fi ìyàwó lé, ó fọmọ lé, ó ń wá bí ó ṣe dá oúnjẹ lambalamba kiri. Wọ́n ní iṣẹ́ ajé ló sọ ọmọ nù bí okò, bẹ́ẹ̀ náà ni bó ṣe ń ṣe iṣẹ́ ajé náà ló tún ń fẹ̀gbẹ́ kan ló fi ń lé bí ó ṣe dá bẹ́sẹ̀ wọn ó ṣe rinlẹ̀ níbi tó ń wà, kó náà lè kóyàwó kọ́mọ wọlé. Wọ́n ń fojú ìyàwó gbolẹ̀ lé, wọ́n ń bú wọn ní ọkọ rẹ̀ ti lọ. Àwọn tó ti má rí nù o, àwọn tí ò tí ì má rí nǹkan tọ́kàn ń ṣe wọléwọ̀de tán ń ṣe àfẹ́sọ́nà kó tó di pé obìnrin tàbọ́kùnrin wọ́n bọ́ọ̀dì sọ́hùn. Èyíkéyìí tó pọ̀n lè rìn àjò nù wọn, èyí tó fi sílẹ̀ náà ó ń dúró de, ṣùgbọ́n àti níwèé Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní àti gbéyàwó lẹ́jọ́ owó ọbẹ̀ ló ṣòro, àti gba físà kọ́ ní wàhálà. Gba físà ó ti dé ìlú èbò, bóun ni ó ṣe wá dára ìlú èbò tó náà ò ní mọ́ bẹ̀rù tí ò ní mọ́ sá kíjokíjo. Bó bá jẹ́ Amẹ́ríkà ni yóò mọ̀ sá fún ICE, bó ṣe UK ni yóò mọ̀ sá fáwọn ọlọ́pàá immigration, bó ṣe Europe náà ni yóò mọ̀ sá kíjokíjo. Ẹni tí ò bá níwèé kò lè ṣiṣẹ́, kò lè rówó fi ránṣẹ́ sílé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráalé ò mọ̀ rèé tí wọ́n fi mọ́ fún àwọn èèyàn wọn tó wà ń lo òyìnbó pressure. Bẹ́ẹ̀ náà ni àwa tá a wà ń lo òyìnbó náà ń lò jẹ́ pé irọ́ pọ̀ lẹ́nu ẹlòmíín tí ò jẹ́ ni wọ́n mọ̀ kílèmù bí tí ó ti ya fọ́tò, wọ́n ti rò pé pálásì ní ń gbé, wọ́n sì mọ̀ wípé nǹkan ò tí ì jọra wọn, ó sì ń fà á kò tí ì tóra wọn. Nídìí èyí gbogbo ẹ̀yin tẹ́ wà ń kọ́ndíṣàn yìí, ẹ̀bẹ̀ là ń bèèrè wa kó jọ̀ọ́ kó tètè bá yín ṣe, gbogbo àwa tó sì ti bá ṣe náà kó jọ̀ọ́ kó má jẹ́ àrí ìpadà sẹ́yìn láṣẹ Olódùmarè. Ṣé ẹ rí ìlú èbò jápajàpà tẹ́ ń rí ohun balẹ̀ jẹ́, ó ń da ilé rú, ṣùgbọ́n orí ló mọ ibi tí ó ń gbé ẹsẹ̀ rè o. Gbogbo ibi tó rí bá wa ń gbé wa lọ tẹ́sẹ̀ náà sì ń gbé wa tẹ̀lé, kó jọ̀ọ́ kó má jẹ́ àbọ́ sí kòtò, ibi rẹ̀ ni kò rí gbé wa dé o. Mo kí n káàbọ̀ sínú ìròyìn tòní. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ti blọ́ọ̀kì nọ́mbà àwọn aráalé wọ́n ní wàhálà pọ̀. Ìparí ọdún ló sì ń bọ̀ yìí, ìparí ọdún ló ń bọ̀ yìí, wọ́n ń wojú yín o, wọ́n ń wojú Ọlọ́run. Ẹ mọ́ jà wọn sí kọ́tà tó, ẹ mọ́ disappoint àwọn aráalé o. Ẹ lọ gbé kọ́ọ̀lù wọn, gbogbo nọ́mbà tẹ́ ti blọ́ọ̀kì ẹ rè sí ilẹ̀ o. Ẹni tó bá sì fi yín sakọ tẹ́ ẹ sẹ́ndì 20,000 sí tó ló kéré, orin tá a fi wọlé yìí náà ni kẹ́ ẹ kọ fún. Àwọn aráalé ń bínú, wọ́n lówó tí mi ránṣẹ́ kéré, ẹ kọrin fún. Ó dá o,
ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà Sanawole, ibà Yànnàná, ibà Sodo Abẹ́ǹkò, ibà Lálàyé náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹkọrọ ẹ lè pè mí ní ibà ọ̀pá kákó pé kí ọkọ̀ àwọn sweet 16 náà ni mò ń jẹ́ ibà ọ̀pá parada àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdà ìyanu Abala comment section abẹ́lẹ̀ yín olólùfẹ́ wa ẹ tún lè pè mí ní ibà confam ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀ mọ́ jọ mọ́bọ̀n gbèrò ìfọ̀gànà mọ́bọ̀n gbé fake news yóò mọ̀ yẹ̀wò dáadáa tó bá ṣe mistake ibi ọ̀gangan tó ti ṣe mistake náà ni ó padà sí kó o sì wá jẹ́wọ́ ara rẹ̀ pé mistake ló ṣe ẹnu rẹ̀ ló yọ o ẹnu tiwa náà mọ̀ yọ̀ nbí tá a sì sọ wípé bó ṣe ríre o èmi náà ń pè ní ìbárin gínigíní tí kúmí àti kúyù mo tún ti kó ń tẹ́ mọ̀ jẹ́dé àti garnish ẹ̀ fepo sí fata sí fiyọ̀ sí bẹ́ẹ̀ náà ni a fi ata lúbúlúbú àfi sí ata súyà ẹ lè pè mí ní ibà allegedly ibà reportedly gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì lónìí reportedly and allegedly ní adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ibà kéde fún yorùbá ní sàkáfàtà yín náà rí o ọlọ́run adúpẹ́ lọ́wọ́ yín o àtúntì dé o bá a ṣe mọ́ dé ẹ̀yin náà sì ní ẹ síwájú ogun atẹ́tún kẹ́yìn ogun alpha àti omega bá a ṣètò ní o mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà bó ẹ̀yin mọ̀mọ́ bàbá tẹ́ ẹ̀ ní ọ̀rọ̀ mi sun yín tẹ́ ẹ̀ jẹ́ kọ́rọ̀ mi sun yín mo dúpẹ́ lọ́wọ́ yín fún táìmù tẹ́ ń fi ilẹ̀ o ó dá ọjà wa gbéra wa débẹ̀ ẹjá mọ́ mú un ní kọ̀ọ̀kan èjèèjì àní pẹ́ rárá àní dènà pẹnu ó dá gbélé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ó ti dàfẹ́ ẹ̀yìn tẹ̀gún fi sọ o alákọ̀ọ́kọ́ nínú àkórí ìròyìn tò níbi tá a ti mọ́ dami tútù wájú tá a tẹ̀lẹ̀ tútù a fẹ́ gba inú ọ̀nà wọlé ayọjú lójú wíńdò lójú fèrèsé ni nínú Abala Lerefe ṣùgbọ́n náà àkórí ìròyìn a mọ̀ gbẹnu ọ̀nà wọlé gbogbo tá a fẹ́ yà a kọ́kọ́ débẹ̀ náà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ a dé ọ̀dọ̀ ààrẹ Tinubu àwọn náà ti ń gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan báyìí lánàá la sọ fún yín pé wọ́n ti declare emergency state of emergency lórí training gbogbo àwọn tó jọmọ́ pé kéèyàn máa ṣe security training ọlọ́pàá ni o àwọn army ni o àwọn civil defence ni o wọ́n ní gbogbo nǹkan ogun tó yẹ kán fi dáàbò bá aráàlú wọn ló ti wà outdated sàn ṣe nǹkan ogun ni sàn lọ rà ni ibo náà ti rà àfi bá a ṣe gbọ́ náà wípé minister of defence pé òun náà wá sí tlimbi bó ní gbogbo àwọn nǹkan tó ti sanwó fún tó jẹ́ nǹkan ogun tó ń bá wọn ṣe lọ́wọ́ àwọn náà wá yẹ̀wò wọn wá control ẹ̀ pé ṣé lóòótọ́ ni so ń lọ déédéé torí gbogbo ibi tí ọ̀rọ̀ ń lọ ẹ̀ àti ìmọ̀ ibi tí ó jà sí àríyànjiyàn sí ń bẹ́lẹ̀ o lórí ọ̀rọ̀ wípé ṣé kí Amẹ́ríkà wá Amẹ́ríkà mọ́ wá bẹ́ẹ̀ náà ni nínú Amẹ́ríkà gangan náà àwọn ará Amẹ́ríkà náà àwọn kan tó ń tàbùkù ààrẹ wọn wípé kí ló kàn án pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà bẹ́ẹ̀ náà ni àwọn kan tó mọ̀ nípa security ń bẹ́ẹ̀ wọ́n ganu sí máìkì mo jókòó ti CNN lánàá báyìí nínú náà ń sọ̀rọ̀ wípé ó wà complex díẹ̀ o kéèsì Nàìjíríà wà complicated pé kó dàbí gbogbo àwọn Iran Iraq tán wọ́n lọ pé bí USA bá máa wá pé kì í ṣe pé wọ́n fẹ́ lọ dóòlà ọmọ ìlú wọn ẹyọ kan tán jí gbé o wọ́n fẹ́ rè dojúkọ àwọn tẹ́rọ́rìsì ni o pé wọ́n ṣe iṣẹ́ takuntakun torí ilẹ̀ fẹ́ Nàìjíríà àwọn kan sì ń tẹnu àbùkù lu US wọ́n náà lọ́wọ́ ń bẹ̀ wọ́n ṣe kinní kan ṣùgbọ́n àwọn tó mọ òye ọ̀rọ̀ ẹ̀ wọ́n máa dá sí lónìí wípé látàyè Jonathan pàápàá jùlọ tí ọ̀rọ̀ Boko Haram tó ṣe bẹ̀rẹ̀ ń gbà náà pé kékeré láti pẹ̀ka àròkọ USA ràn yín lọ́wọ́ wọ́n fún yín ní intelligence títí ṣùgbọ́n síbẹ̀ náà dáhùn mo ní irú ìtìlẹ̀ intelligence wò torí lọ́tún ló sì náà ń fẹ̀sùn kan US pọ́n náà lọ́wọ́ ń bẹ̀ náà ní kìíní síbẹ̀ náà bàbá sì bọ́mọ Nàìjíríà ní ìsìn wípé ó fẹ́ rè ìlú èbò ìbolo kọ́kọ́ fẹ́ lọ USA ní ó kọ̀ dárúkọ wọ́n á gbàwẹ̀ á gbàdúrà àwa náà gbà á ṣùgbọ́n Ọlọ́run ló ní orí ló ní Europe làwa ń bọ̀ gbàdúrà Ọlọ́run ní fún mi visa wọ́n wà fún tọ́ mọ́ dúpẹ́ lómi ó ṣe testimony wípé òun lọ US lórí visa nìkan òun lọ US àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá lọ US náà tán wo US gẹ́gẹ́ bí paradise ń gbọ̀n débẹ̀ náà àwọn náà mọ reality o àwọn náà tán wà ní US ọ̀pọ̀lọpọ̀ wọn tún tàbùkù US pé wọ́n wà lára àwọn tó bá Nàìjíríà jẹ́ ìbẹ̀lẹ̀ sì ti sóríire ṣùgbọ́n nǹkan la wá sọ ń tá wá sọ náà ni wípé àwọn tó mojú ẹ̀tàn máa sì rí pé USA ti ń ran Nàìjíríà lọ́wọ́ tipẹ́tipẹ́ wọ́n ti ń fún wọn ní intelligence tẹ́ ẹ bá ti rí lórí ọ̀rọ̀ mo lè mọ̀ ìrántí gbogbo tí mò ń sọ ìmọ̀ ni o ẹ mọ́ bínú o wọn ò fẹ́ mọ́ fẹ́ àkórí ìròyìn lójú ṣùgbọ́n nígbà tá a ti ní chapter by chapter ibi tó bá wù ilẹ̀ lè wò àkànjúmọ́ àìkànjú tù ló ọ̀ràn so nídìí èyí wọ́n ní USA gbé ìgbésẹ̀ wọ́n ran Nàìjíríà lọ́wọ́ wípé ibi tán ti lọ kó àwọn ọmọ Chibok ẹjá sọnù àkójọpọ̀ ròyìn àgbémà yẹn bọ̀ bẹ́ẹ̀ náà ni a sọ púpọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ náà látún ti wá ń gbọ́ o wípé láàkó ìbáyìí pé ààrẹ Tinubu tún ti gbé ìgbésẹ̀ míì wọ́n ní
ń tán dìlé tipẹ́tipẹ́ ambassador tán èèyàn sí orílẹ̀-èdè kọ̀ọ̀kan wọ́n ní wọ́n ti fẹ́ gbé ìgbésẹ̀ rẹ̀ báyìí pé wọ́n ti ń submit orúkọ wọn nígbà tán wá dórí list yẹn láti ìgbà tí wọ́n ti kọ́kọ́ wọlé tán ti gbàjọba lọ láti ìgbà tán ti kọ́kọ́ wọlé tán ti gba ìjọba lọ́wọ́ Buhari tán tí Buhari ti gbéjọba lẹ̀ torí kán mọ̀ sọ pé wọ́n dìtẹ̀ gbàjọba wọ́n gba ìjọba wọ́n gbéjọba lẹ̀ fún wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ tán yàn wọlé gẹ́gẹ́ bí ààrẹ wọ́n láti ìgbà náà ni wọ́n ti collate list àti ẹ̀ tí ń gbórúkọ àwọn kọ̀ọ̀kan lórí list eléyìí ni ó jẹ́ ambassador ní USA eléyìí ni ó jẹ́ ti Italy eléyìí ni ó jẹ́ ti kìnní wọ́n ní ṣùgbọ́n láti ìgbà náà wọ́n ní wọ́n ń complain wípé kò sówó ńlẹ̀ ẹni sùúrù wọ́n ti fẹ́ sọ ọdún kẹta náà ń bá lọ ẹnu ọdún mẹ́rin wọ́n sì yan ambassador gbogbo ohun tó wá ń jà rìnrìn yìí wọ́n ní kálá ambassador wà ní wọ́n ní kò bá mọ́ le tó yìí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ asá ti yọ ọgbẹ́ pé wọ́n tó ti ń collate list mi wọ́n láwọn kan tiẹ̀ ti kú nínú list tán collate lọ́jọ́ sí wọ́n náà kan ti retire wọ́n ti ẹ̀wà sọ wọ́n ní $11 billion náà jẹ mú lówó kí ni sálárì ni àbí owó tán fi ń san kí ló kọ rẹ̀ àbí tán fi ń san rẹ́ǹtì níbi tẹ́ḿbásìsì gbogbo Nàìjíríà wà ó sì ṣe tán Wike ti bójú ààrẹ Tinubu jẹ́ lórí ọ̀rọ̀ pé òun ó lé wọn dànù ní àìmọye ẹ́mbásì bíi 3 sí 4 kọ́ ni Wike tó lóun ó lé wọn dànù wọ́n sì lé ẹ̀pá lọ́jọ́ sí tí bàbá Fẹ́mi Fálànà ń bá wípé wọ́n ń ṣe bẹ́ẹ̀ o òfin UN sọ wípé kò sí bọ́n ṣe lè jẹ rẹ́ǹtì tó níbi tí ẹ́mbásì bá wà wọn yìí tí à ń bọ̀ ń bẹ́ẹ̀ bóyá wọ́n ti ṣetán lóòótọ́ bóyá Rẹ̀nà Ọmọkúrè wà ń bẹ́ẹ̀ bóyá Fani Káyọ̀dé wà nú àwọn ambassador torí gbogbo wọn ń ganu sí máìkì wọn gbé sí ààrẹ Tinubu lẹ́yìn àti ń tán ran wọn àti ń tán ran wọn à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá wá kó bẹ́ẹ̀ náà ni àmú ti China náà mọ̀ tán náà ń sọ wípé wọ́n ń kìlọ̀ fún USA àti mẹ́nujà lánàá ṣùgbọ́n a sọ lẹ́kùnrẹ́rẹ́ lónìí gbogbo ẹ̀ láàmú pọ̀ bá a bá ti wá kó ń bẹ̀ tán à ń lọ tààràtààrà sínú ìròyìn tí ọmọ tẹ̀lé níbi tá a ti gbọ́ ó tán sọ wípé a Kwara State High Court sitting in Ilorin has convicted a retired Deputy Director of Federal Ministry of Agriculture and Rural Development wípé ó falsify èjì rẹ̀ wípé kò fẹ́ rìtáyà kò fẹ́ tètè rìtáyà ó fẹ́ mọ́ gba sálárì lọ à ń bọ̀ ń bẹ́ àfún yín lẹ́kùnrẹ́rẹ́ bá a bá ti wá kó ń bẹ́ tán bẹ́ẹ̀ náà láwàá lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé níbi tá a ti gbọ́ ò ní jurisdiction education níbi tá a ti gbọ́ wọn ní àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ 15,000 wọn láwọn náà máa fojú ba ilé ẹjọ́ mo ní sílẹ̀ kan náà lẹ́fẹ́ kó wọn lọ ilé ẹjọ́ kí náà ṣe kí ló ṣẹlẹ̀ gangan 15,000 students àwọn students ìbò sí àwọn ọmọ jẹ́lé òsínmi ni àbí àwọn primary school wọ́n ní lórí ẹ̀sùn yíyí ìwé ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga wọn náà ọmọ yunifásitì ni o pé kí wọ́n lè kópa nínú ìsìnlú NYSC ìyẹn àgùnbánirọ̀ ta ló sọ bẹ́ẹ̀ mínísítà àti alága JAMB kọ́ ni mò ń wò yìí ó dá à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là abákùnrin àdọ́dọ̀ bàbá Wọlé Ṣóyínká níbi tó ti grant interview tó ti ń pe Amẹ́ríkà láláwàdà mo ní ṣé lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ wá ẹ̀pù yín náà ní ẹ̀ṣẹ̀ ń pè wọ́n láláwàdà wọ́n ní rárá àwọn ò mẹ́nu já yẹn wọ́n ní lórí ọ̀rọ̀ visa àwọn tán revoke ní ó dá à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá a bá ti wá kó ń bẹ̀ tán ẹjẹ́ lọ tààràtààrà sínú ìròyìn tí wọ́n mọ̀ tẹ̀lé à ń lọ sọ́dọ̀ Wike o níbi tí Wike ti ń bínú tí ó ti ń gbọ́n rí bí orí lébélébé nú omi wípé sẹ́ẹ̀ àní wọ́n lè yọ òun lẹ̀ wọ́n lè fojú ń gbólẹ̀ òun tí òun ló ń fojú wọn gbólẹ̀ òun ló ń lágbára òun ló ń lẹ́nu òun ló ń wà ń pò láti fojú wọn gbólẹ̀ pé eléyìí tí gómìnà Ṣèyí Mákindé tún fẹ́ dọ́wọ́lé pé yóò jẹyàn rẹ̀ ń sú o pé ó tún wá sáré lọ ilé ẹjọ́ mi nítorí ilé ẹjọ́ kan l'Ábùjá ti sọ wípé PDP ò gbọ́dọ̀ ṣe convention ó tún wá sáré lọ bò mí ó tún wá lọ gba judgment mi inú ń bí Wike báyìí bá ṣe ń sọ̀rọ̀ à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wàá kó ń bẹ̀ tán àgùn sáré dèkìtì wọ́n fojú Fáyọ̀ṣe náà gbólẹ̀ ẹ mọ̀ pé ẹ̀yìn Wike Fáyọ̀ṣe wà ó sì wà lẹ́yìn candidate APC lèkìtì àbúrò ẹ̀ náà fẹ́ ṣe gómìnà inú ẹgbẹ́ ADC nìyẹn wà ó ní rárá ó ní òun Oyèbánjí lòun fẹ́ tẹ̀lé lọ́rọ̀ kan ẹgbẹ́ PDP náà ló tẹnu àbùkù bẹ́gbẹ́ PDP wọ́n sì ní ọmọdé tó sọ wípé orí igun lòun mọ̀ jẹ tó ń bá dàgbà wọ́n ní orí ẹyẹgún ò ní jó dàgbà ó wá ń jọ bí ẹni pé òwe yìí ni ó ń sẹ̀ sí ọ̀dọ̀
Fáyọ̀sé lẹ́kìtì àwọn tó rò pò nínú ẹgbẹ́ PDP tó ń lè sọ wípé ẹ̀yà pakó ń bẹ̀ ẹ mọ́ dìbò fẹ́gbẹ́ PDP tó sì ti fẹ́nu ara ẹ̀ sọ pé ẹgbẹ́ PDP ti dòkú òkú kan gbé sí ni àwọn ìyẹn ti wá jí báyìí wọ́n ti sòkú dálàyé wọ́n ti resurrect wọ́n wá ń fojú ẹ̀ gbolẹ̀ wọ́n fi ń ṣe ẹ̀yà ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá ti wá kó ń bẹ̀ tán á lọ sí inú ìròyìn kan níbi tá a ti ń gbọ́ tán sọ pé 15% tariff tí ààrẹ Tinubu gbé lé orí oil importation wípé yóò mú kí àwọn ọmọ Nàìjíríà kán máa san 1 trillion naira extra látàpò wọn fún epo petrol yearly fọdún kọ̀ọ̀kan mo ní 2026 yóò gbòòrò wọ́n kàn ń gbé tàríìfù lórí eléyìí lórí ìtàn owó orí náà wà ń bẹ̀ à ń bọ̀ lórí ọ̀rọ̀ tàríìfù yìí ení tere èjì tere àpò gbogbo yín ni ó ti jáde ní Nàìjíríà bàbá tí wàá pò ń bẹ̀ tán ìròyìn wo ló kùnà nínú àkórí ìròyìn wọn ò fẹ́ ká pẹ́ rárá oúnjẹ bẹ́ẹ̀ nípa àti kógojá àní pẹ́ lórí ìròyìn eléyìí bí àfikún bá wọ́pù kan o. ẹ jẹ́ àdọ́dọ̀ ìkànnú àwọn tó ti ṣe presidential aspirant rí inú ẹgbẹ́ APC ọmọ ẹgbẹ́ APC lónà Adamu Garba níbi tó ti garun sí máìkì pé kílẹ̀ ń bú àwọn kìrìsìtẹ́nì Nàìjíríà sí pé kí ló dé táwọn mùsùlùmí náà sọ̀rọ̀ sókè ṣe bọ́ ń pa àwọn náà mo ní yóò sì dáa fún un à ń bọ̀ ń bẹ́ẹ̀ bàbá tí wàá kó ń bẹ̀ tán lọ tààràtàrà sí ọ̀dọ̀ commissioner of police lẹ́kọ̀ọ́ wọn náà sì ń wá Sowore o wọn ní Sowore ò ní sàbùkè NYSC mo ní sẹ́yìn ẹni ẹ fi ń wá wọn náà sì ní agbára lábẹ́ òfin láti declare wanted ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ bóyá torí sàbùkè náà fi ń wá bóyá Sowore sì sọ fún wọn pé wọn ò ní sàbùkè àbí wọ́n ti wádìí Sowore náà ẹ bọ̀ gbogbo ẹ̀. eléyìí táwọn fi kágbá àkórí ìròyìn lẹ̀ jẹ́ àdọ́dọ̀ ìkànnà àwọn former senior special assistant on political affairs sí Buhari tẹ́lẹ̀ Dr. Bode níbi táwọn náà ti wá ń jẹ́ oyé wa wípé eléyìí tí China tí wọ́n ń gbé sí Nàìjíríà lẹ́yìn wípé lórí ọ̀rọ̀ BRICS ni pé èèyàn kan yìí jẹ́ kílẹ̀ òfin àti pé èèyàn jẹ méjìlá bá àlàdé Nàìjíríà wọ́n fẹ́ jẹ ń bí jẹ lọ́hùn ẹ fẹ́ jẹ lábà US ẹ tún fẹ́ jẹ ní àbá BRICS pé ẹ ti lọ bá BRICS ṣé ẹ rò pé US ó fojú rẹ̀ wò yín à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní í dọ̀la ṣé China lágbára sán ní ipá sán lẹ́nu láti dá ọwọ́ USA dúró lórí ìgbésẹ̀ wọn tó fẹ́ gbé Nàìjíríà. àní rí bá lọ́nu abala ti àkórí ìròyìn ní pápápá ẹjẹ́ àwọnú abala tí ó mọ̀ tẹ̀lé Abala Sanawole ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news ó yẹ ẹjẹ́ àwẹ̀yẹ wọn ní lo fọ́tò kankan nù wá fún bànújẹ́ ẹ̀yin mọ̀mọ́ mi ẹ̀yin bàbá mi mo ti fẹ́ yà ó ẹ jẹ́ àṣẹ cheese ẹ ṣe musin ẹ ṣe olóòṣàṣínú ẹ ṣe wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ ẹ ṣe àbòsí kan sí i ẹ jẹ́ àgbébòrùn owó ẹ̀yin obìnrin àwa ò dé fìlà lónìí ṣùgbọ́n àgbé lọ́kàn wa ẹgbẹ́ àwa náà ti gbé fìlà àfi pàkà yóò yá kò ní yẹ ẹ lẹ ní pápá pàláṣẹ àní pẹ́ alákọ̀ọ́kọ́ ní Abala ti Sanawole lónìí ẹ wò ó nú ìròyìn kan tí ó ń kan mí lóminú lọ́dọ̀ arákùnrin kan àwọn méjì tí ẹ̀nà mú tó ń jẹ́wọ́ bọ́ sí rèé pa ọlọ́kadà kan mo ní ìwọ Ọlọ́run bó láyé sí wá rí báyìí wọ́n sì ń fẹnu ara wọn jẹ́wọ́ wípé àwọn tán lọ́nú oko hàn sí mokún dání hàn sí fún lọ́rùn mi ò mọ̀ bóyá ròyìn ti pẹ́ ṣùgbọ́n ẹni tó sẹ́ǹdì èsì mi ní kò tí ì pẹ́ wọn á ní ká fi kọ́gbọ́n o káfi lé káfi lóye nǹkan ṣẹlẹ̀ nínú Nàìjíríà o ikú bandits nìkan kọ́ o ikú kíní káfi kọ́gbọ́n ni o ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ jẹ́ àwòbọ́n ṣe gbẹ̀mí ọlọ́kadà ẹ̀ wọ́n tún dúró tì í lórí kíni torí pé ẹ fẹ́ gba ọ̀kadà rẹ̀ àwọn èèyàn burú o ẹ bá ń tẹ̀sí ilé agbára àròjọ mùsùlùmí. kí ló sọ tó ṣe fóun. ó ní ó tún àṣírí kankan fún obìnrin kan. kí làṣírí ẹ̀ tó tú. ó dà pé ó ń fẹ́ obìnrin yẹn. so mo ní àǹgá mo ní kẹ́ máa pa o mo ní máa pa o tó bá yẹ pé yọ̀rọ̀ báyìí ló mú abúlé báyìí mo ti sá. ok báwo lẹ ṣe kúrò láti àjàrà débi báyìí báwo lẹ ṣe débi ẹ̀yin mélòó lẹjọ wá. àjọ ní papọ̀ ni. ẹ̀yin mélòó lẹ wá báwo lẹ ṣe débi báyìí ṣé ọmọ machine kan náà ló gbé ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin náà. ẹ̀rọ machine ọ̀tọ̀ọ̀tọ̀. machine mélòó lẹjọ gbé wá. àwọn machine tọ̀hún yẹn ti lọ. machine wo. wọn kà gun machine yẹn ni àwọn gun machine yẹn pẹ̀lú bàǹgá la gun ilé. ìwọ pẹ̀lú bàǹgá lẹjọ gun machine ni ẹni tẹ́ ẹ pa yìí láti bo lẹ ti gùn. Badagry. láti Badagry níbo ní Badagry. níbi ànàjára yẹn. níbo lẹ sọ pé kó gbé yín lọ. Ìkọ́gà. ọ̀gá ló sọ pé Ìkọ́gà. ní nǹkan bí aago mélòó lẹ ṣiṣẹ́ yìí. bíi 7 alẹ́. bíi 7 alẹ́ lẹ ṣiṣẹ́ yẹn. ok báwo lẹ ṣe pa. ẹni ló fi òkun sí ọ̀run fún. ẹni wo. ẹ tó wà ń lò lórí. gbọ́ báwo lẹ ṣe pa. ìgbà tí mo kò kùn tẹ́lẹ̀ lọ yẹ yí lọ́rùn.
òfò báwo ló ṣe fokùn sí lọ́rùn ṣé ó wà ní dúró ló fokùn sí lọ́rùn ni àbí ó wà lórí machine àbí báwo lẹ ṣe fokùn sí lọ́rùn. ó wà lórí machine. ok. ló fokùn sọ́run lọ́yẹ́ pẹ̀lú bàǹgá bá dùn. ok báwo ni ẹ ṣe ń bolẹ̀ ti rókùn. bàǹgá ló mọ̀kùn náà. bàǹgá ló mọ̀kùn dání láti bo. láti àjàrà lẹ ti mú òkùn yẹn dání. ok kí lẹjọ sọ pé ẹ fẹ́ lọ ṣe tẹ fi gbé machine tẹ fi pè é. bàǹgá ló sọ pé àwọn ti yọ ọlọ́kadà yẹn pé káwá gbọ́n ọ̀kadà ní kàlàbà ló ń gbọ́n ọ̀kadà ní pẹ̀lú ọyẹ àwọn pẹ̀lú bàbá yóò gbé ọ̀kadà. ok tí o bá tẹ ẹ débi báyìí ẹ bá fokùn yẹn ìwọ ló fokùn yẹn sí lọ́rùn. ok lẹ́yìn tẹ fokùn sí lọ́rùn nǹkan. ó yẹ bá gbé pẹ̀lú bàǹgá. ok ẹ continue ṣàlàyé bẹ́ẹ̀ ṣe parí ẹ bẹ́ẹ̀ ṣe wọ́ débi. lọ́yẹ́ tó gbé pẹ̀ lójú lọ́rùn nípa ni ọyẹ tó bá yọ ọwọ́ ẹ̀ tó bá gbé ẹ̀rọ jẹ́ ìlànà náà. ok gbé ẹ̀rọ níbi tó wà. ok. Awesome. What and what have they removed from the thing? So kí ni àwọn nǹkan tẹ́ yọ kúrò lára ẹ̀? Fóònù ní gbàngbà rẹ̀. Ok lẹ́yìn fóònù nǹkan. Mi wá mọ bọ̀dù. Àwọn ara ẹ̀ nǹkan kílẹ̀ àwọn ẹ̀yà ara ẹ̀ wo lẹ yọ kúrò? Òun ni mo sọ fún bẹ́ẹ̀ pé ó yọ ọ́ gbà fà. Ó yọ ọwọ́ ẹ̀ ẹ̀yọ̀ kan méjèèjì. Àti ẹran ibi tó wà. Àti ẹran. Ok lẹ́yìn yẹn nǹkan. Báwo lẹ ṣe wá gbé apá àti ẹran tẹ́ gé yẹn? Báwo lẹ ṣe gbé kúrò níbí? Báwo lẹ ṣe gbé kúrò níbí? Níbo lẹ gbé lọ? Ta ló tọ́jú ẹ̀? Kí lẹ fi ṣe? Bàtà gbé ọ̀gá lórí àti gbàngá àwọn gbé ẹ̀rìn tó bọ̀lẹ̀. Ok wọ́n bọ́lẹ̀ níbo? Lájàrá. Níbo lájàrá? Lájàrá ní kátó yà ní ọ̀dọ̀ ìpínlẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n yà wọ́n ọ̀dà ìyànà àjá. Yànà àjàrá? No yànà àjàrá ìta gbangba lọ́hùn nìyẹn. Yànà àjàrá níbi skul yẹn. Níbi yànà tó ń skul. Níbi skul. Níta ìgbàlá rẹ̀. Ok ibẹ̀ ni wọ́n ti ṣe kí ni? Wọ́n ti ní káwọn máa lọ. Ok lẹ́yìn wa ńkọ́? Ìlànà fi lọ síbi tí wọ́n ti fẹ́ lọ ta machine. Ṣé ìjọ tẹ pa náà ìjọ yẹn ni ẹgbẹ́ machine yẹn lọ síbi tẹ ti fẹ́ tà àbí ìjọ kejì àbí ìjọ kẹta? Ọjọ́ yẹn náà. Ọjọ́ yẹn náà ni ọjọ́ wo ni ọjọ́ yẹn bọ́ sí? Alẹ́ òru mọ́jú Saturday Friday. Saturday la gbé machine lọ. Òru lẹ pa? Mọ́jú. Ok nígbà tẹ pa tán bí aago mélòó lẹ kúrò níbà ṣé immediately tẹ pa lẹ kúrò níbà yìí ni àbí ẹ dúró kílẹ̀ iṣu kẹ tó kúrò àbí báwo? Àpẹ́ ń bí díẹ̀. Ẹ wá kúrò ní nǹkan bí aago mélòó? Kúrò ní nǹkan bí after ìlẹ́dìfẹ́ mọ́ṣá. Kẹ tó kúrò níbà yìí níbo lẹ wà ṣé bíbà yìí náà lẹ wà pẹ̀lú òkú yìí ṣé bíbà yìí lẹ wà pẹ̀lú ẹ̀ àbí ẹ lọ dúró síbì kan àbí? Níta ìyàwó lè. Níta dídó ni. Ẹ kàn dúró ní junction bẹ́ẹ̀? Ok. Ó wọ́n machine wọn ní ìkan àwa ni wọ́n wà ní nǹkan bẹ́ẹ̀. Ok ẹ wá dúró títí ilẹ̀ wá ṣú bí aago mélòó lẹ wá gbéra kúrò ńbẹ̀? Ẹlẹ́fẹ́ mọ̀ ní kojú ní nǹkan bí 4 ní àpapọ̀ wọn. Bí aago mélòó lẹ fukùn sí lọ́rùn tẹ fi pa? Ó jẹ́ ojú 8 lọ. Aago mẹ́jọ lálẹ́ ṣé láti aago mẹ́jọ yẹn lẹ wá wà bí láti alẹ́ yẹn títí wá di ìdájí ìjọ kejì kẹ tó padà sí Badagry? Ìgbà táwa ń lọ wọ́n fi ní ká ní sùúrù nítorí pé nǹkan dání àgbẹ̀rẹ̀ máa lóyún pẹ̀lú ìpínlẹ̀. Ok ẹ wá dúró títí nǹkan bí aago mélòó? Ẹ wo bẹ́ẹ̀ mi náà ṣe lanú lèrè ẹjẹ́ àpò ń bẹ́ o kọ́lọ́n ṣàánú wa o kásámọ̀ fi kọ́gbọ́n o ó dá ẹjẹ́ àlọ́ tààràtààrà sínú ìrìn tí ó mọ̀ tẹ̀lé níbi tá a ti gbọ́ tán sọ wípé àjọ EU European Union náà ti ganu sí ọ̀rọ̀ Nàìjíríà àti Amẹ́ríkà o wọ́n sì sọ wọ́n ní Nigerian sovereignty must be respected wípé ẹ mọ́ fojú Nàìjíríà gbolẹ̀ o lóòótọ́ wọn bá USA wí wọn sọ̀rọ̀ directly sí USA ṣùgbọ́n tán sọ ní wípé àwọn respect sovereignty Nàìjíríà pé odidi orílẹ̀-èdè kan ni pé wọ́n sì lè kó yan wọn kéré bí tá a ti wá ń sọ yẹn lọ́wọ́ ní ọmọ Nàìjíríà kan náà tó jẹ́ ọmọ ológun l'Amẹ́ríkà ló bá ganu sí máìkì ó ní gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè wípé kí ni interest USA gangan lórí ọ̀rọ̀ Nàìjíríà ó ṣe wá jẹ́dá èyí suddenly wọ́n kàn sọjí lójú oorun wọn náà pé àwọn kìrìsìtẹ́nì Nàìjíríà náà fẹ́ gbàlà pé wọ́n ṣe lọ bòmíì mú níbìkan lèèyàn ti bẹ̀rẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ó jẹ́ ó yé wa ìdí tí Nàìjíríà fi wà ìmpọ̀táǹtì lọ́wọ́ USA ó náà ọmọ Nàìjíríà pọ̀ ní USA ó ní wọ́n bá ń ka dúdú ní kọ̀ọ̀kan èjèèjì ní èjì ẹ̀ta ẹ̀rin ní USA ó ní Nàìjíríà ló pọ̀ jù Nàìjíríà ló soríire jù Nàìjíríà ló lẹ́ka jù Nàìjíríà ló gbálẹ̀ jù Nàìjíríà náà rẹ̀ wọ́n tún sọ èdè Nàìjíríà láti fi ṣe MOT ní Maryland wípé nídìí èyí ìyẹn mo ní wọ́n ṣèdè Nàìjíríà dáríjì mi wọ́n ṣèdè Yorùbá wa Nàìjíríà ò lédè àwa lédè identity wa so nídìí èyí ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ àtótónu tó náà fẹ́ ṣe. US Army strong, US Army strong, US Army strong, the number one in the world. The greatest thing that happened to me now is I joined the US Army in my 20s. I left Nigeria in my 20s. US Army strong, US for the shadow, nobody fit check am. Nobody fit check am. And I see all the celebrities and some of the pastors, now they talk rubbish.
Now they come, make a first start from this place. In a thought, say now, number one, go and check fact. I don't say most of them for Nigeria be mumu. Now why look, I come on there when in my 20s, early 20s, because I don't say most of them be mumu for there. Now what's in the top for man? Now mass, now they always talk. In a thought, say USA don't like Nigeria. Say China now they just like Nigeria. Say I don't say Nigeria now he get the highest population of Africans for USA. And USA don't like Nigeria. Go and check, because now they check record. Now we don't know say na cruise Nigeria they for no sense. Just come cash cruise online, nobody get sense. After 3 days, they don't forget, they don't move on. Anywhere the left face fans can't. All my leaders, then they chop in my head. Now no get sense, no get sense. Now thank you nobody know when I get. Let it all get happen. All happen, they keep they like saying AI. Say no happen. No brain. I always thank God say I joined the greatest force. Covered by the greatest force. They don't bought anybody but pack mama wear. Up on top of my own lyrical way head. Now don't say US no like America. US no like Nigeria. Now Nigeria plenty pass America. Go and check your record. I don't just talk like you or pass for Yankee among all the old Africans. But US no like Nigerians. But now Nigeria plenty pass. Number two, you're not gonna spread the yaya rumor. They see all those buruku portable, all those jollof, all those gay giving you get sense. When they say all of them don't try to apply for American visa. They don't give that jollof. The portable don't beg for American visa more than 25 times before they can't give them the 26 times. All those people they don't go US embassy, they deny them. They're plenty like that. And at the end of the day, America they still can't settle down. They can't they party with their old age. All the buruku. Now Yankee they save all of their life. Nobody. But now this same Yankee that thought say no like now. Now this same Yankee that they come. When say all of that they use to last hope. All the British if their life don't spoil for Nigeria, now don't fall off. Now Yankee that go come the party. We are the always talk. Evidence yakpa. I save them. Mr. Dollar don't go US embassy more than 5,000 times. They don't give him visa. All the buruku. He can't talk to now America like Nigeria. Nigerians now plenty pass for America among the old Africans and USA don't like Nigeria. Number two, in a thought say if USA go any country, say any country where they enter, they always scatter. Now lie. Now which I'm always happy fake army where they he pain them. You understand? He pain them. US army to gather fake army. In a thought say US army, then they go anywhere where they go, say that they always make sure say the country no progress again. Now below the buruku. Make account the numbers of country where US army day, where the country still they progress. We have a base in Poland. Poland is still progressing. US army is in Poland right now as I'm talking. US army is in Germany. Why their country? Why not steal their natural resources? They are coming to steal their natural resources. And any country where they go. How can you come from one country and be stealing somebody's natural resources? How is it possible? If at all, if any country will steal anybody's natural resources, it's gonna be with the permission of that government to take the move for Nigeria. All politicians don't know say na fool. Don't play on their brain. How can somebody come from another country and enter another man's country and be stealing their natural resources without the approval of that government? How is it possible? It's not possible. So if at all, if any country will even want to steal anybody's natural resources, it's with the permission of Naoga. So it's not possible, which is a lie. Only in Puruni, now go to any country where US go, you know they progress. Libyans are the one that feed themselves. It's not America. America has nothing to do. Show us your evidence. Because you all are entering my DMs. Some people are entering my DMs. This and that. Don't come. Mr. Trump is not telling, Mr. President is not telling us to go to, they're not telling US Army to go to Nigeria. So it's not to kill anybody. It's for peacekeeping. They are not going to Nigeria to fight innocent soul. What Mr. Trump was talking about, Mr. President is talking about is that they should stop killing the Christians. And the Christians could be anybody. Because if they come for peacekeeping, it's everybody they will protect. Because nobody said they go right now for anybody and say this one a Christian, this one a Muslim. Mr. President don't need any of your natural resources. We have everything in America. That is why all of them they come America. And the country we are fighting for, that's why we stand for America. Because that's the country I'm fighting for. So all of Nigeria British, Nigeria they come the big party, all them Dr. Seed, all of them they plenty. Today's not the day. J1 all of them the day after their career don't crash for Nigeria they come. All of them, in America they come. Why you don't go to another country? But in America won't come to your natural resources, but all of them won't come to America. And I'm not saying that the whole world wants to come to America. The country be defended by the Marines and the US Army. All of them won't come. In I go talk America is the one sponsoring all those kidnapping, terrorism in the world. Where's the evidence? Where's your evidence? Why all of them they come America to survive, to come do paper? And you know the buruku. Listen, we have a base in Poland. Why we don't steal the natural resources? We have a base in Germany. We have US Army went to Afghanistan to work with security forces of Afghanistan to fight against Taliban. They didn't go there to fight Afghanistan. They went there to fight Taliban that are fighting Afghanistan. And we left Afghanistan because we spent too much money in Afghanistan. We lost like 1,000 soldiers. Taliban that died, they are over 100,000. Taliban will fight for Afghanistan is over 100,000. Go and check. We only lost 1,000 soldiers or thereabouts. So US Army is the number one. There's nothing like we left. We ran away from Afghanistan. We didn't run. We left Afghanistan because we were there to help their security forces and we are paying too much money. It's not like all those idiots where they follow portable talk. We don't know anything about. See as they follow portable talk. See person they follow portable talk. This one like mumu like this. See. See as they follow portable talk. No energy. See soldier. We're supposed to position portable. We're supposed to basic pay. This one don't know anything about me. He doesn't know anything about me. Forget in rank. See as they talk. We're supposed to, I don't feel talk people with the talk because there is action. Now we don't go be army. We get action anywhere we went. People they fear us. We know the history. USA Army didn't go to Afghanistan to steal their natural resources. We went there to support these Afghanistan security forces to fight the Taliban. And they were able to, to bring down US Army of like 1,000 soldiers thereabout.
Taliban will buy for there. This over 100,000 when we drop. We let Afghanistan really run away in Afghanistan. We let them because we spend too much money there. We have all our big planes there. Mobility command, air mobility command, everything we come out for there. All this one don't learn about me. All our equipment, we even left some because we are wasting money there, over billions of dollars. That was why we left. We didn't run away in Afghanistan. They know. We not mean Afghanistan. Taliban will fight Afghanistan. We didn't go there to fight Afghanistan. We went there to fight Taliban, to help Afghanistan security forces. Any country where you see Americans going there, we are going there to help their security forces to stop ISIS. We are not going there to fight. They just join me. Most Nigerians join me. They just join me because of paper. They don't know anything about the army. Now we don't go be army. Now they represent army. Those ones don't know anything about me. We have base in Germany. We have base in Poland. We have base in Kuwait. Up to now, why we don't see the natural resources? We have base in everywhere. Iraq. So we just why we don't see the natural resources in Iraq? We have base we have base in Jordan. Camp Ajifan for Jordan. Why we don't see the natural resources in Jordan? We are always there for peace. We are always because the whole world they rely on US Army. They rely on US Marines. So that's why we're always out there to support. We haven't fought war in a very long time. Maybe the last time we fought war, maybe it's the Vietnamese time. We haven't fought war. Any place we go to is for peacekeeping. We are supporting because the whole country depends, not like all those Chinese when they come to America, where they call it suffer. Chinese is good. They come to America to do paper. Have you seen any Americans going to Chinese to do paper? On our mouths. America is the greatest country. So respect, Mr. President. We are not going to Nigeria to fight the innocent people. Mr. President is sending the troops there to stop terrorism, to stop genocide, to stop kidnapping. They are not going there to fight. Like all those and say, all those one portable, all those Mr. Jalom, all those illiterates, those na pastor, those show all of them. They are going there to support the masses, people that have been taken advantage of. Now we don't come in the military. We know the work. What's my journey here? So I just make a clear my doubts. US Army strong, fight for the right, and the army is rolling on, and it's the army's on his way. Stand on the dead, it's not strong. Everywhere we go, you will always know that the army is rolling along. God tell their father. That we don't have the US. I know all those non-studies Nigerians that they say, we don't know anything about the army. God tell their father. Fake army. A dáa fún àwọn Yorùbá àtàtà orúkọ ẹ̀rọ Balógun abẹ́rẹ́ orúkọ rẹ̀ ẹ̀rọ òun là ń sọ ó kàn yẹ pé ó ń ṣépè jù ní ṣùgbọ́n àwọn ọ̀tá ló ń ṣẹ́ fún wọn sì forí képè abẹ́rẹ́ rí ni ó ti fún wa ní history gbogbo ibi tán lọ tó sì bá dídáadé. Ó dẹ̀ káàbọ̀ padà ìyá tó fẹ́ léyìí eléyìí omi ẹ̀kọ́ torí omi ẹ̀kọ́ náà ni ẹja gbé mu gbogbo mo rántí bàbá dé láti inú oòrùn skul gbà náà omi ẹ̀kọ́ náà kọ̀kọ́ kò fà kì í ṣẹ̀kọ́ gangan kì í sógi o omi ògì tó tútù tá ti mú kù wọ́n wá fomi mix ẹ̀ wọ́n wá gbé fún wa pé ká gbé mu. láwọn náà bá gbé mu lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ ń dẹ́ ara wo balẹ̀ náà wọ́n lè fún wa lẹ́pà díẹ̀ ká fi lò sọ́hun ó dẹ̀ já fìròyìn eléyìí náà ṣe é já padà tó ra àti gbọ́ròyìn rí ṣùgbọ́n a fẹ́ fi refresh brain ara wa ká lè mọ fi mọ wickedness tó wà lọ́kàn àwọn ará bíi pàápàá jùlọ ńlẹ̀ Haúsá ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àdọ́rọ̀ àbí ká kọ́ gbọ́ lẹ́nu Ted Cruz òun náà ṣe fídíò kan tó sọ wípé òun ti ń koléètì orúkọ àwọn tí ń pààyàn ńlẹ̀ Haúsá pé àná ṣe iṣẹ́ ìwádìí àwọn ni ó ní inú òun dùn fún ìgbésẹ̀ tí ọ̀gá àwọn ààrẹ Trump tó gbé ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu Sultan of Sokoto níbi tí ó ti ń dára sí orúkọ Boko Haram tó ń sọ mission wọn fún wa wúyà lẹ́nu àti kọ́kọ́ lo fídíò ìrí ṣùgbọ́n iye mi ò sọ sí bẹ́ẹ̀ pé ìmọ̀ ń demonstrate pé Boko Haram kìí ṣe báyìí kìí ṣe iṣẹ́ wọn lélẹ́yìí ó dẹ̀ bá ń tẹ̀sí ilé agbára. Let me also correct you, like I'm happy to hear that the Boko Haram is not really Boko Haram, that's not their name. I'm glad to hear that from somebody who is not me. If I'm the one who is saying that, somebody will say yes, because I know them. And that's not their name, because I know that they never claimed Boko is Haram. If you have listened to some of their audio, which I had privilege of listening to, they said they didn't say Boko is haram, because so many of them have also gone to school, and they said you cannot open somebody's brain and remove the education in his head. So he already acquired that knowledge, that education. He's an engineer, he's a doctor, he's whatever it is. What they are saying is that those who have gone to school and are educated are leading bad governments. What they're after is the issue of bad governance, because they want to be free, they want to do whatever they feel they should do. And I want to correct, and I'm glad this is carried on TV, live. I want to correct this wrong notion that people, non-Muslims, hold about jihad. Jihad is not to kill a non-Muslim by a Muslim. Jihad means to strive. And in whatever you do in life, you strive to be the best you can be. You strive to be a good Muslim. You strive to be... mi ò fẹ́ ká waste time wa mo ti rí pé agbẹnusọ àwọn Boko Haram ni torí èmi ò mọ ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tó fi wá ń pọ́n wọn létò yìí wípé wọ́n sọ wípé àwọn ò kàwé wọ́n sọ wípé haram nìwé tán bá sọ bẹ́ẹ̀ kí ni
kí ni àpọ́nlé tiẹ̀, kí ni reintroduction tó ń tún ṣe, kí ni láríjá, kí ni importance tó pọ́n wọn létò yìí tó jẹ́ pé òun ló wá ń ṣe agbẹnusọ wọn. Ó sì ní inú òun dùn pé kì í sóun lòún sọ̀rọ̀ yìí torí kálóun lòún sọ wọ́n á sọ pé torí pé òun mọ̀ wọ́n. Sọ̀wá mọ̀ wọ́n ni. Ṣé ẹ rí àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé kò nídìí ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ kẹ́ ẹ tó mọ àwọn tó wà ń di Boko Haram. Ó ń pọ́n wọn lé ni. Torí ẹ̀yìn ọ̀rọ̀ tó sọ lẹ́yìn ẹ̀ jihadism ni. Ó tún wá fẹ́ mọ́ twist jihadism. Gbogbo alamọ̀ntẹ́ ẹ̀ sọ nínú ọ̀rọ̀ jihadism yìí. Ó wá fẹ́ mọ́ twist ẹ̀. Ní táwọn yẹn náà dẹ̀ gbé dání yẹn. Wọ́n sì lòdì sí ìwé kíkà. Ìtumọ̀ Boko kò bá ti sọ kódà ibo lorúkọ yẹn ti wá. Boko Haram kó sọ ibi tí orúkọ yẹn ti wá. Haram sáwà ní orúkọ wọn. Kí ni ìtumọ̀ Boko? Nbo náà ti acronyms ni. Sanjo ọ̀rọ̀ bíi 2 sí 3 pọ̀ ni. Àbí Hausa. Kí ni book l'Hausa? Wọ́n mọ̀ pé lítàáfí náà ń pe book náà ń pe ìwé nílẹ̀ Hausa. Ṣùgbọ́n haram àmọ̀túmọ̀ ẹ̀. Kí ibo náà ti rí Boko yẹn èmi mọ̀ pé acronyms kan ni. Wọ́n jó bíi word 4 náà jó pọ̀ náà fi gẹ́ẹ̀tì Boko. Anyway àwọn náà lè ṣàlàyé ẹ̀. Ẹ wá wò bó ṣe ń dress ẹ̀, bó ṣe ń package ẹ̀, bó ṣe ń ṣe image making ẹ̀. Kódà ọwọ́ Amẹ́ríkà ò tẹ̀yìn. Ó náà lẹ ti gbẹ́ mo ti ẹ̀gbọ́n tán ní ó ti pẹ́ tí mo ti gbọ́ kí yẹn ṣùgbọ́n àwọn náà tó ti wú news yẹn jáde tí kan náà àwọn Modu ó ti fìgbà kan jẹ́ olórí chairman PDP rí. Modu Sheriff Kokoloko rẹ̀ tó náà sọ wípé èèyàn kan ló dá Boko Haram lẹ̀ ẹ̀ẹ̀mẹ́ tó dárúkọ wọ́n dá my put ló dárúkọ nígbà náà. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ under my put ó tún jẹyọ nígbà tí Jonathan jó lórí under my put ló jẹ́ gómìnà ní Borno nígbà náà ó ní gómìnà. Wọ́n sì sọ fún wọn ní school táwọn ọmọ C4 girls wáì wọ́n ní US fáwọn ní intelligence. Israeli náà mú wá pé wọ́n ń bọ̀ wá kó ogun jà yín school yìí o. Wọ́n ní wọ́n fi gbígbọ́ ṣaláìgbọ́. School kan tó wà níwájú ẹ̀ tó jẹ́ ti government wọ́n láwọn yẹn open lọ́jọ́ yẹn wọ́n lọ́jọ́ yẹn gangan náà wá kó ogun jà wọ́n. Ẹ̀yin tẹ́ ní USA mọ̀ sí ẹjẹ́ lọ tọrọ ọ̀dàrí jẹ́ ẹ̀ṣẹ̀. Ó dá o ẹni mo gbèsè USA lẹ́yìn tẹ́lẹ̀ ńkọ́. Ẹjẹ́ lọ tààràtààrà sí ọ̀dọ̀ Ted Cruz níbi tó náà ti ń fún wa ní update lórí báwọn ó ṣe fi orúkọ àwọn amòṣùṣèkà àwọn ọ̀bàyéjẹ́ náà wà nídìí pípààyàn ní Nàìjíríà. Ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ lẹ́nu rẹ̀. So this weekend, President Trump designated Nigeria as a country of particular concern. That is tremendous news. It's something that I've been advocating for a long time. There is no country on earth where Christians are more persecuted than Nigeria. Since 2009, more than 50,000 Christians have been murdered by Boko Haram and radical Islamic extremists. More than 20,000 churches and schools have been burned to the ground. I introduced legislation to direct the administration to designate Nigeria as a country of particular concern. President Trump has done that. Thank you, President Trump. We're going to keep the fight going to protect Christians and to protect religious liberty. Ó dá ilé ìtàmọ̀ fi káde gbogbo Abala Sanawole lẹ̀ káàbọ̀ padà jáde ọ̀dọ̀ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS níbi tí wọ́n ti ń jẹ́ kó yé wa gbogbo èèyàn wọn ní ká fi ojú àwọn wọ̀nyí hàn yìí. Wọ́n pọ̀ díẹ̀ 115 ní gbogbo wọn o. Mo ní ṣé wọ́n mú wọn ní kí ló ṣẹlẹ̀ ṣé terrorism wọn ní rárá kì í sọ̀rọ̀ terrorism. Wọ́n láwọn òṣìṣẹ́ wọn àwọn ọ́fíìsà àwọn tó ń bá wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀ ní wọ́n ní ṣùgbọ́n báyìí wọ́n ní wọ́n ti lé wọn dànù. Wọ́n náà wá fẹ́ kí gbogbo àwa aráàlú gbọ́ pé if you do business with any one of them pé at your own risk ni o tàbí tán wá halẹ̀ mọ́ tán wá fi ID card gèǹjẹ hàn wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ wọn níbẹ̀ bá rí wọn kẹ́ rìpọ́ọ̀tù wọn pápápá to the nearest police station. Wọ́n ní as part of the ongoing reforms in the Department of State Service DSS the public is hereby informed wọ́n náà ń fi tó yín létí wípé the total of 115 personnel have been dismissed over a period. In addition to earlier disclaimers on the door of Barry Donald and Victor Oyedikachi Godwin. Wọ́n ní àwọn méjì táwọn kọ́kọ́ lé nìyẹn pé 115 ti kún wọn pé the service find it necessary to warn citizens wọ́n náà ń kìlọ̀ fún yín of the fraudulent activities of some of these personnel still posing as DSS personnel. Wọ́n ní àwọn gbọ́tàn kan nù wọ́n sì ń sọ pé DSS làwọn tó ń sọ fáwọn èèyàn wọ́n ní ẹ ṣọ́ra yín wọ́n ṣe DSS yìí tó bá dé ọ̀dọ̀ yẹn kégbé olè
lórí o. Members of the public are therefore advised to desist from any official dealing with these individuals who have been dismissed by the service. Àwọn ìwà ń béèrè pé kí ló ṣe, kí ni wọ́n ṣe tán fi dismiss wọn. Àwọn kan náà gbàwọ̀dì, àwọn kan ní bóyá wọ́n ń fún àwọn ọ̀bàyéjẹ́ lọ́wọ́, àwọn kan ní bóyá wọ́n ń fún àwọn bandits lọ́wọ́, àwọn agbésùnmọ̀mí tó bá jẹ́ yẹn ni wọ́n kàn ní dismiss wọn lásán, kan kó wọn dàgbò. Ṣùgbọ́n ojúlàlá kan fi ń sọrí o, ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti dismiss wọn níléeṣẹ́ ológun, níléeṣẹ́ ọlọ́pàá, àtàjọ ọ̀tẹlẹ̀múyẹ́, even EFCC, even NDLEA, wọ́n fẹ́ fi bẹ̀ẹ́ lẹ́bọ̀rọ̀ o. Agbára tó ń lò nígbà náà wọ́n sì fẹ́ mọ́ dọ́gbọ́n rẹ̀, wọ́n sì ní fẹ́ káwọn èèyàn mọ̀. Ṣùgbọ́n dábí DSS ṣe gbójú wọn jáde, ó kàn jẹ́ kójú wọn ó kéré ni. Ṣùgbọ́n wọ́n ní kẹ́ ẹ ṣọ́ra. Anybody tó bá ti dọ́dọ̀ yín tó ń pera rẹ̀ ní kinní, ẹni kó mú kìíní rẹ̀ wá. Ṣùgbọ́n yẹ kán sọ fún wa bá ṣe lè mọ̀ wọn náà, sójú wọn láàmú gbé sójú kiri ni. Ẹ ṣàṣọra yín. Àní rí jù báyìí lọ nínú gbogbo abala ti Sanawole ní pápápá. Ẹja mọ transfer sínú ìròyìn tí ọmọ tẹ̀lé o. Ẹja mọ wọnú abala tí ọmọ tẹ̀lé, abala yẹn olólùfẹ́ wa, abala comment section. Ó yá àyà àròjọ musolókun pápápá gbé wa rìn síwájú. Wọ́n máa tún kí n káàbọ̀ sínú abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ abẹ́lẹ̀ comment section àti Ismail bá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ọpọlọ àwa àti Trump ló ń kí yín o. Ẹ bá ń kí Trump o, ẹni ó ṣe kóyákóyá o. Àti Olúṣọlá Adébáyọ̀ mọ́ mi ní ẹ̀rù ń bà pábí o, ṣùgbọ́n Natasha ló lè mọ alẹ̀mọ́ aláìní tìjú sí ó fẹ́ wá sọ wípé òun kò mọ̀ wípé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì rẹpẹtẹ ní òbí. A fi wọn pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ mọ́ mi wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ẹ̀rí ọkàn já àwọn ará bíi náà pé wọ́n bá jáde, wọ́n bá ní wọn pa Kìrìsìtẹ́nì, mí lẹ́rìí ọkàn tó strong inú wọn. Bá mi fọlọ́run sọ́ta nímọ̀lá àwọn Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run nítorí ẹjọ́ kí ni Natasha gbà lọ́wọ́ àpábẹ́, àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn alágbádá wèrè gbogbo ìwà apànìyàn àwọn Fúlàní ló kàn wọ́n, ogun wọlé dé kò kàn wọ́n, Ọlọ́run yóò fi wọ́n palẹ̀ ogun mọ́. Àmì Oòduà nation going back, wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Kọ́lọ́ ń tètè fi wọ́n palẹ̀ ogun mọ́. Báàmí òkè ńlá Adédọ̀tún wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Olùkùnmi ẹ kú iṣẹ́ òní o. Wọ́n lèmi ò bá dá lábàá báàmí ẹ ṣeun jàre wípé kí PBAT yára go ahead pẹ̀lú pláàni USA yẹn o. Gumi ò gbèrò rere fún Nàìjíríà nítorí owó inú instability yẹn ló ti ń jẹ tó mú bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀tá ìlọsíwájú Nàìjíríà ni Ọlọ́run máa fi kó òjijì palẹ̀ wọn. Máa mí love you jàre Bobby ẹ ṣeun kírun ṣe rí báàmí. Èmi rò pé Tinubu gan mọ̀ pé ọ̀tá Nàìjíríà Fúlàní ni number 1. So kó tètè lo chance yìí. Ẹ rí kó take it cool, ó calm, ó calculate. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Dorcas Jallow ní Netherlands wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà àwọn ìjọba ń fìyà àti omi ẹkún ní àwọn ọmọ Nàìjíríà lára. Bàbá ńlá ìkà ní ìjọba alọ́nilọ́wọ́gbà, ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Wọ́n mi bá ṣe rí nu o, wọ́n sì láǹgbé negative news. Ẹ jẹ́ lọ tààràtààrà sọ́dọ̀ bá mi fọlọ́run sọ́ta nímọ̀lá. Wọ́n ní Bobby a máa fi àwọn jàgùdà ó lè pa wẹ̀ẹ́dẹ́ Olúwa palẹ̀ wọn mọ́ kúrò nílẹ̀ o, no going back Oòduà nation. Wọ́n tẹ nǹkan panu ránṣẹ́ sí a. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Bájímọ́lú wọ́n ní Bobby last year September UAE fún Tinubu ní orúkọ àwọn sponsors a young boy from north tó ó sọ fún Tinubu pé kó arrest Sultan Sokoto, El-Rufai, Sulu Gambari, Emir Ilorin, Bala Mohammed in Bauchi. If you want peace in the country, Tinubu takes no steps. Come on, wò báyìí bóyá yóò lo opportunity USA if you take a step. At Stella ó mọ́ mi ní òmìnira cheese ayọ̀ ní tiwa ọmọ Ọlọ́run. Òmìnira la fi ya fọ́tò lóòótọ́ lánàá. Òótọ́ ni òmìnira. At Debbie Dare wọ́n ní Ọ̀gbẹ́ni ẹ kú iṣẹ́ ìlú o, à ń gbádùn ìròyìn yín tí ó jẹ́ kí a máa mọ bó ṣe ń lọ o, kí àwọn Amẹ́ríkà máa bọ̀ kíákíá kí wọ́n máa bá wa kó àwọn mùjẹ̀mùjẹ̀ kúrò nílẹ̀. Oòduà nation no going back. Bẹ́ẹ̀ náà ni at Benjamin Bamigbade bá mi ẹgbóhùn òkè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìdí tí ẹ̀rù fi ń bà mí fún orílẹ̀-èdè Odùduwà nìyí. Àwọn political leaders náà ló máa ṣe ìjọba lórí yín o. Ọlọ́run tí ó mú wa délẹ̀ ìlérí ò ní gbà fún wọn. Àti pé bẹ́yàn bá kọ́kọ́ ní orílẹ̀-èdè tuntun ṣe rí àwọn náà fẹ́ ṣiṣẹ́ pé torí orílẹ̀-èdè tuntun kò ní tóbi tó orílẹ̀-èdè ibi tó ti ń bọ̀. Wọ́n fẹ́ ṣiṣẹ́ wípé kàn náà kí mi kàn mọ́ fọwọ́ kàn mọ́ fojú pé ẹ kéré sí nọ́mbà. Wọ́n fẹ́ ṣiṣẹ́ gbogbo òṣòro tó bá pé wọ́n kó èèyàn wọ́n kẹ́ ẹyẹ lépọ̀ mádìyẹ yóò tiẹ̀ kú òun bẹ́ẹ̀ àní kò ní sí ṣòro bá a bá gbé orílẹ̀-èdè tán. Ṣùgbọ́n
ìwọ̀nba àṣòro tiwantiwa ọ̀nà tiwantiwa náà la fi yanjú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Ademola Samuel bá mi wọ́n ní sábọ́bì ẹ̀kú iṣẹ́ takuntakun ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ wọ́n lẹ́rù ló ń ba China tí wọ́n ṣe fẹ́ kí Amẹ́ríkà wá sí Nàìjíríà nítorí àwọn iléeṣẹ́ wọn. Amẹ́ríkà ẹ máa bọ̀ ẹ wá palẹ̀ àwọn agbésùnmọ̀mí mọ́ Odùduwà máa lo agbára ọlọ́run from Providence, Rhode Island, USA wọ́n tẹ love sí a wọ́n bú sẹ́rìn ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ ò bá mi. At Josephine aláwìyé mọ́ mi dáadáa wọ́n ní kò kí ẹ̀yin mọ́mì rẹ yóò dára mi o ọlọ́run yóò dúró sí atọ́kùn fún ẹ àti gbogbo family jọ̀wọ́ má bàrà jẹ́ púpọ̀ o accept my sympathy from London wọ́n tẹ nǹkan ìpanu ránṣẹ́ sí Koiki the White Lion. At Kenny Ogunkoya bá mi mo ti dọ́dọ̀ yín àbí mọ́ mi ni wọ́n ní Ọ̀gbẹ́ni B ẹkú iṣẹ́ ọpọlọ ọlọ́run á máa gbé ọwọ́ yín sókè àmì rẹ kò ní wálẹ̀ láìláì in Jesus name amen. Odua nation no going back wọ́n tẹ love sí a. At bá mi òkè ńlá adédọ̀tún mo tún padà rí bí wọ́n ní Bobby Olúkùnmi àwọn judiciary ló yẹ kí wọ́n dúró déédéé independently kí wọ́n má jẹ́ kí àwọn politician influence wọn láti give frivolous judgment depending on which divide you belong. Damagun versus Wike a ó fi wọn pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ èsùnkúrùn. Báwo náà ṣe ń pe wẹ̀ẹ́dẹ́ níjẹ̀bù ẹ fi ránṣẹ́ sí mi mò ń retí. Ẹja dọ́dọ̀ bá mi Akínyẹmí ò ní wọ́n ní ariwo ebi ń kọ́ àìríjà àìrímu àìrílégbé àìsí ìtọ́jú ara àìmọye tí àìsàn ti pa ẹ wo àdúrà mi ló ń gbà ilé tó lọ Akínyẹmí ò ní from USA. Bá mi ọ̀dà fún yín at Kemo Blonsky wọ́n ní we only want to be treated as human beings bẹ́ẹ̀ ni béèrè jù not like animals. Is that too much to ask? No. Nigerians need help so far. Nigeria president refuses to perform his duty. Trump will surely do it for them. Orí máa ta gbogbo yín wàláì. Bẹ́ẹ̀ náà ni at Ogboabe wọ́n bú sẹ́yìn wọ́n ní it's only Natasha bro Akpabio can answer. They no born you well Akpabio to answer Trump. Ọmọ àti bàbá jàtijàti ọmọ àlè jàtijàti wọ́n bú sẹ́yìn. Ẹ ti ansáré fi Akpabio pa wẹ̀ẹ́dẹ́ntì. Mọ́àmí Olúwọ̀nkẹ́ Fájimọ́lú wọn ní OB I listen to Sowore interview lónìí pẹ̀lú Yorùbá World Media tí wọ́n ṣe atọ́kùn Oòduà Nation. A ní láti yọkàndá nínú ìrẹsì kí Oòduà Nation tó lè wáyé o. Nàìjíríà ti di kó lórí dorí ẹ̀mú Tinubu kò ní ohun kan láti ṣe fún Nigerians. Mọ́àmí Dọ́lápọ̀ Ikins wọ́n ní Ọ̀gbẹ́ni OB tí a now Nigeria kò fẹ́ kí àwọn USA wọlé which means all the senators are in support of Boko Haram. Trump need to take action. We need ìfọ̀kànbalẹ̀. It's getting out of hand. Mo pity àwọn tí wọ́n ń gba ilẹ̀. Níbo ni wọ́n fẹ́ kí wọ́n ti bẹ̀rẹ̀ o? It's a pity. 3 years ago ni wọ́n gba láǹdì mi àti husband mi o. Ìjọba ò dẹ̀ sọ nǹkan kan nípa rẹ̀ títí dòní. May God help us. Nigeria will never grow. Ire o my brother. Bẹ́ẹ̀ náà ni mọ́àmí Victoria Badejo wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ akú déédéé wòye o. So sad and heartbreaking that Nigerians found themselves in this mess. I'm in 100% support that Trump should go and fight the bandits and terrorists. A fi gbogbo wọn pa wẹ̀ẹ́dẹ́ mo ti ń ṣe ìbò lọ. A fi wọn pa wẹ̀ẹ́dẹ́ Odua nation no going back. Ire o wọ́n tẹ love sí àmúrí wà ń gbọ́dọ̀ mọ́ rewind wọ́n gbàdúrà sọ̀lọ́ múrí rose flower ẹjẹ́ àdọ́dọ̀ mọ́àmí Olúwa tó yàn jẹ́ abúlù ńbàdàn wọ́n ní ẹ̀ka alẹ́sà mọ́àmí ẹ̀ bá ń kí dáadé àtàwọn èèyàn mi mo ní máa pè ẹ wò ìṣègájù. Báàmí Akínyẹmí ò ní wọ́n ní ẹ̀ ló ẹ̀yin ènìyàn mi pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí tí àwọn ènìyàn bá ronú wọn ní rí ènìyàn dìbò ní Nàìjíríà mọ́ kí Ọlọ́run jọ nínú àánú rẹ̀ kó bá wa pín Nàìjíríà OB kò ní bàjẹ́ fún ẹ láṣẹ Èdùmàrè àmì o ọmọ Oòduà ikú ilé o Akínyẹmí ò ní from Kansas City USA. Àtolú Adésínà wọ́n ní amen wọ́n fadé ránṣẹ́ sí a bẹ́ẹ̀ náà ni mo rí ó dà pé wòlíì Ọlọ́run ni bàbá mi. At Abolanle Ogundola wọ́n ní first to comment OB peace be unto you I and the whole family love from Amadola abẹ́wà ríbi tí comment yìí ti wáyé ojú àwọn náà sì kọ́ comment lóòótọ́ lẹ́yìn náà bá mi Olúwadésínà òótọ́ ni mọ́ mi ẹ̀ ṣeun ṣùgbọ́n rìsọ́fù ló mú wá sò láàrin báyìí o you are the first ó gbó wa we are the first ṣùgbọ́n sẹ́ rí bá mi Olúwadésínà àti mọ́ mi Fúnmilọ́lá Bello àwọn méjèèjì hàn kó tó drop báyìí ti rí pọ́m yóò ti wọlé ṣùgbọ́n mọ́ mi náà wọ́n yára lògùn gbé náà ṣe lánàá mọ́ mi Ọbọ́láńlé Ògúndọ́lá. Abẹ́ẹ̀sì wa rí ẹni tí mò ń sọ̀rọ̀ wọn náà wọ́n wà ń bí at Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby my dear
kí ni mo ṣe fún ẹ o? Ṣé torí aṣọ ọdún àti ìrẹsì ọdún ni ẹ ṣe sọ wípé kí n máa lọ sí ọ̀dọ̀ bàbá wa Akínyẹmí Òní? Mi ò lọ o, àyà ẹ bá mi bẹ ọ̀gá yìí o. Ìpàdé wa bí oyin love you, I love you too mami. Bẹ́ẹ̀ náà ni màmá mi Abọ́láńlé Ògúndọ̀lógúnlá ní bàbá Akínyẹmí Òní kẹ́ kó jọ kó lè gbé ẹrù yín o, ó wúwo ju èwo tún lẹ́lẹ́rù dé. Bàbá mi Akínyẹmí Òní wọ́n ní ẹ̀sùn òṣùkà wá o. Ẹ jẹ́ àwọn àdọ́dọ̀ mọ́mí Abọ́láńlé Ògúndọ̀lá tún ni wọ́n tó dọ̀ cross mi wọ́n ní wow, I've been on the watch list, I'm happy I made it, congratulations to me. Mọ́mí ti ní àwọn làwọn kọ́kọ́ fẹ́ kọ́mẹ́ǹtì ṣẹ́ ó sì rí bẹ́ẹ̀ lánàá. Abẹ́rẹ́ ìbínú wa ṣe ń dùn. Ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Ọlá Adéwálé wọ́n ní ohun ọwọ́ mi ò tó wọn ò fi gọ̀gọ̀ fà á tó dífá fún ìjọba àgbà lọ́wọ́ mẹ́rì ìlú Nàìjíríà tí a ní kí ó wọ gọ̀bì tó ní kí lè yí gọ̀bìgọ̀bì ìlú wá di ẹni orí yóò dilé lọ́wọ́ àwọn agbénipa àti agbésùmọ̀mí. Wọ́n sì wà rólùgbèjà báyìí wọ́n tún kọ̀yìn sólùgbèjà. Bàá mi ò wí lọ́rọ̀ yín. Bẹ́ẹ̀ náà ni àtìmá mi ẹ mọ́ bínú lánàá ẹ wo òun ò fi voice sórí mẹ́sẹ́jì. Wọ́n ní ibà fi pàkà ibà àyàpè mo fi Ọlọ́run Olódùmarè bẹ́ẹ̀ ṣe Mákindé ṣe yìí kó má ran àwọn ènìyàn lọ sí ọ̀run àìròtẹ́lẹ̀ ọ̀run àpàpàǹdodo. Àwọn gómìnà ànádà Jímọ̀bí Akálà bàbá wa Bọ́lá Ìgè a ò fi kú yọ̀ wọ́n o, ṣùgbọ́n kí Mákindé fi ti Ọlọ́run síwájú. Distinguished ambassador Kúndùsì rẹ o, Ọlọ́run ó jẹ́ kí Mákindé gbọ́ o. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ Alhaji Amodinot Solomon wọ́n ní very good report. Bá mi orí Ọlọ́run rí ìsọ́ní ibà sojú abẹ níkọ ẹ jọ̀wọ́ ẹ bá mi ránṣẹ́ sí ọ̀rẹ́ Trump pé tó bá yá kàn fi orúkọ mi pẹ̀lú àyámọ́ àwọn tó máa lọ Nàìjíríà torí mo mọ ilé àwọn kọ̀ọ̀kan tá a máa kó mọ́ wọn ẹ̀wọ̀n kẹran mérò máa sì mú wọn dé Òwu ní Abẹ́òkúta àti Ìwó lódò ẹ̀ tilẹ̀ lè dé Òwò lọ́dọ̀ Múríkì àti ọ̀gá rẹ̀ orí Ọlọ́run rí from Dallas, Texas. Wọ́n mọ gbogbo wọn kì í sàn án tó gbébọn dání nìkan la gbésùmọ̀mí wọn tó ń fún àwọn èèyàn lẹ́kọ̀ọ́ òdì ẹ̀kọ́ kórìíra náà gbésùmọ̀mí náà. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́mí Elizabeth ní àmọ̀mọ́ rẹ̀ níjẹ̀ṣà wọ́n ní ọ̀gbẹ́ni Bobby rẹ̀ àìbá àwa gbọ́ ní àwa ògbà kí Àpábíò kí ó mọ̀ wípé fún ìgbà díẹ̀ ni tí baba Lai Mohammed bá lọ nílẹ̀ yìí òun náà yóò lọ ó di dandan lílọ ní kẹ́yìn bọ̀. I love the boldness of Natasha, she's very strong. Mo gbé fún jàre wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu from Dallas, Texas. Oòduà nation owó ìgbà bó tiẹ̀ jẹ́ wípé àwọn immigration ní kàn ń yẹ passport rẹ̀ wò ni wọ́n láwọn ò sí ìṣe. Mọ́mí Evelyn Àlàmú ẹkújọ́ mẹ́ta wọ́n ní ẹkú alẹ́ Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ìlú Olúwa máa mú wa dé ilẹ̀ ìlérí lórúkọ Jésù àmì. Eléri ibú ni Gumi ẹ̀rù ló ń bà torí ó mọ̀ wípé òun náà wà lára àwọn tí àwọn ọmọ ogun Amẹ́ríkà máa rán níṣẹ́ bẹ́ẹ̀ ni kò sí mineral resources kankan ní ti Amẹ́ríkà fẹ́ wá tójú bọ̀ ju gbogbo rẹ̀ lọ. Yorùbá nation la fẹ́ ní kíákíá from Texas wọ́n tẹ love sí a at Martin Adébọ̀wálé bá mi ní obi my favourite news analyst keep doing a great job. Wọ́n pàtẹ́wọ́ fún mi bá mi ẹ̀ ṣeun èmi náà tẹríba. Wọ́n ní have a song Ọlánréwájú Trump káàbọ̀ ṣe dáadáa lóde àti ń retí rẹ̀ àti síbọ̀dé north fún ẹ káàbọ̀ sí dáadáa lóde. Àtibíọ́lá Ajájé wọn ní eléré ibú ni Gúnmi ẹni òfò ẹni àdánù Lódùmarè yóò pa gbogbo irun àṣẹ alálẹ̀ Yorùbá yóò mú àṣẹ ilẹ̀ kó mú wọn. Àfinúsọgbọ́n wọn ní ìbáṣojú abẹ ní kò Barack Obama kì í ṣe mùsùlùmí o kìrìsìtẹ́nì ni o irọ́ ni Délé Fárótìmí ń pa àbọ̀rúbọ yìí ṣé pé kìrìsìtẹ́nì ni Barack Obama ó dá orúkọ rẹ̀ mo fi rò ó mo yí padà mistake àná ibi náà ni mo ti ṣe mistake mo ti padà wá yí torí bá mi ti já ń sí ẹ mọ́ bínú. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi Richard Ìbídàpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà secular road Natasha will defeat Akpabio in the end. Bẹ́ẹ̀ ni mọ́mì mi ń kọ́ wo àwọn aráalé mi ń kọ́ mo rí love tẹ́ fi ránṣẹ́ sí àti nǹkan ìpanu mo rọ́wọ́ mọ́mì ẹ bá ń kí hàn. At Martin Adébọ̀wálé bá mi mo tún rí yín bí wọ́n ní you see why US should come in fact reason pọ̀ tán fi gbọ́dọ̀ wà. At mọ́mí Elizabeth Adésanya wọ́n ní ẹgbẹ́ mi ẹ wá sí ààbò tí ń fẹ́ lẹ́lẹ́ orin mọ́mí kọ ogun Jésù fẹ́rẹ́ dènà afẹ́rẹ́ ṣẹ́gun dòdìmú èmi fẹ́rẹ̀ dé bẹ́ẹ̀ ni Jésù wí wọ́n dáhùn padà sọ́run pé àwa dòdìmú wọn ní ẹ dòdìmú ẹ mọ́ sí rẹ̀wẹ̀sì
At Remy bá mi iye kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, not only Nigerian senators fear about great action President Trump, even Boko Haram have been running out of Nigeria according to Chad. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Chad sọ bẹ́ẹ̀, head of state have closed all Chad borders with Nigeria because he doesn't want Boko Haram flew to Nigeria to his country. God bless America. I stand with President Trump. Àwa gan dúró pẹ̀lú yín ti rí. At travel captain, ẹ máa kú ọjọ́ mẹ́ta. Wọ́n ní Mr. Abati will always beat around the bush. He will never go straight to the point. He is a politician himself. Politician. Mọ́ mi títí láyé báyìí wọ́n ní ọkọ wa ṣe bí èmi ni mo tẹ̀lé yín lọ sí saloon lọ gẹ irun, bẹ́ẹ̀ ni ẹ ò pè mí àbí Natasha ló tẹ̀lé yín lọ. Irọ́ kìí ṣe Natasha, wọ́n gba passport ẹ̀yin náà ni mọ́ mi. Torí ni passport Natasha tán gbé aláṣẹ ń pariwo rẹ̀. Bẹ́ẹ̀ náà ni at CNN Yorùbá wọ́n ní kò ní dáa fún resources tí mẹ̀kúnnù kò rí. Àbí mẹ̀kúnnù wo ló lè lóǹtọ́ nínú resources Nàìjíríà? Kò sáǹfààní kankan tí Nàìjíríà tí mẹ̀kúnnù nínú Nàìjíríà. Ọ̀ọ́kọ̀lé ọ̀ọ́dàkọ kànga ìwọ lọ́ọ̀dà àbíbọ́ọ̀ ìwọ lọ́ọ̀dà fa omi síbẹ̀ ìwọ lọ́ọ̀dà faná ó tún ròpò ẹ̀ tún dáwó kí náà ń pè náà tán mọ́ lọ gbàdúrà sí transformer. Bẹ́ẹ̀ náà bó bá tún bàjẹ́ bẹ́ẹ̀ bá dáwó ẹ̀ wọ́n tún wá gbé wọ́n láwọn ní. At Clement Ọládẹ̀jọ bá mi ní Ọ̀gbẹ́ni Bobby sí ògbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ Wike, gbogbo àwọn tó dárúkọ pé Kristẹni ni wọ́n, èwo nínú wọn ni kò rìn pẹ̀lú security operative abẹ́ẹ̀rí. Mélòó ni wọn ló sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Deborah àti àròtilé àwọn òpòrọ̀ àti olè we need Trump o, Tinubu should let Oduduwa nation go. Wọ́n tẹ love sí a ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Oyèmí Sàlá wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè ẹjọ́. Ó yẹ kí àwọn Amẹ́ríkà wá dá sí ọ̀rọ̀ yìí kí gbogbo àwọn agbésùmọ̀mí lè tètè bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ Gumi kò lè sí ọwọ́ àwọn Amẹ́ríkà máa tó tẹ̀ àmì àti gbogbo àwọn ìṣọ̀ǹgbé rẹ̀. Oòduà nation tètè dé o, wọ́n tẹ lọ́ọ̀fù sí arẹpẹtẹ àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni àti Joel Balógun bá mi ní abá ti òpònú pressman wọn ò lè má rí ọ̀rọ̀ òpònú sọ ní Arise. Àti Rachel Olúwọlé wọn ní orí gbogbo wọn ti gbálẹ̀ ní orílẹ̀-èdè yẹn ìgbà tí ìpànìyàn yìí ti bẹ̀rẹ̀ ẹnìkan ò sọ̀rọ̀. Èyí tí ó yà mí lẹ́nu ní ti youth Afẹ́nifẹ́re yẹn tí ẹnìkan kan kò dá sí bí ó ṣe bẹ̀bẹ̀ tó pàápàá àwọn Afẹ́nifẹ́re ẹgbẹ́ rẹ̀. Gumi wá fẹ́ ọ̀nà àlàáfíà nígbà tí gbogbo ìlú ti fẹ́ kú tán kí Amẹ́ríkà fọ́ gbogbo rẹ̀ jàre. Ohun tí àwọn ológun wa ò lè ṣe kí Yorùbá lè lọ kíákíá wọn tẹ lọ́ọ̀fù sí a. Ṣé ti ẹ̀rí ti youth olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re tẹ̀sán yẹn ó kọ́ ọgbọ́n rẹ̀ ní hardway Ọlọ́run ló yọ. Bẹ́ẹ̀ náà ni báàmí Adétáyọ̀ Adégẹ̀yì wọ́n ní òbí kí ló ń ba bọ̀dá apálẹ́rù àwọn asòfin Nàìjíríà ọmọ ìlú ni wọ́n lè halẹ̀ mọ́ tó bá jẹ́ owó pínpín ọ̀bọ ìdí wọn á máa le òbò ìdí wọn á máa le lẹ́kọ̀ọ́. Ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey, USA wọ́n tẹ̀lé ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Moro wọn Adébọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling thing Moro mú bọ̀ ó yá ẹ̀ẹ́dà ọ̀sán. Wọ́n ní oríṣiríṣi èèyàn ló wà Naija o, orí burúkú ni Nigerian government ṣe òsì náà ṣe abẹ́ẹ̀rí Peter ti ń sọ lé orí burúkú lẹ́ ń ṣe Oòduà nation jọ tètè bọ̀ o, love you plenty ibà kò ṣeé máa wò wọ́n tẹ lọ́ọ̀fù sí èmi nìkan gbogbo lọ́ọ̀fù látọ̀dọ̀ ohun èmi mọ̀ ni. Mọ́ mi rí Scott Adigun kọ́ wọ́n bísí nìyẹn o. At Olúfúnmi Tìjà ni wọ́n ní Bobby ó ṣe fún ìròyìn aláyọ̀ ó ṣe o. Mọ́ mi ń dúpẹ́ àìdúpẹ́ ara ẹni wọ́n tẹ lọ́ọ̀fù sí àmì náà dúpẹ́ lọ́wọ́ yín. At Olúyọ̀mí Olúwọlé wọ́n ní my great Bobby good day to you and all adorable families. Wọ́n kí gbogbo ilé wọn lẹ́wà adorable. Why the public embarrassment to Natasha? This is very wrong. Treat her like a criminal is not fair. Strong warning should be given or she take them to court. Oòduà nation going by Rotarian Olúwọlé Olúyọ̀mí. Bàbá ni yóò dáa fún yín. Bàbá mi ni o, wọn ò tètè wọlé. Rotarian Olúwọlé Olúyọ̀mí from Eastern Texas. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ẹja wa lọ sọ́dọ̀ mọ́ mi ọmọlẹ́wà Adésọlá. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá ganu sí ìbá kùndùsì ìbá kéde Oòduà nation káfàtà ẹkú iṣẹ́ o. Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀ mọ́ mi ẹ ṣeun. Kí ni wàhálà Akpabio pẹ̀lú Natasha? The fear of Natasha is the beginning of serious headache for Akpabio part 2. Ìgbà tí Trump kò gba nǹkan àlùmọ́ọ́nì wa kí ni àwọn ọmọ ìlú gbádùn? Kò sí iná, kò sí títì, kò sí ilé ìwé ìjọba tó dára, kò sì sí ilé ìwòsàn tó dára. Àná kí ìtàn fi ti àwọn ọmọ Nàìjíríà inú òkun pupa náà fi sí.
Báàmí Ọládéwálé wọ́n ní ìlú Amẹ́ríkà ni wọ́n fẹ́ bá yín yanjú àwọn agbénipa àti àwọn agbésùmọ̀mí tí ń da ìlú Nàìjíríà láàmú lọ́jọ́ tó ti pẹ́ wá ṣe bí iṣẹ́ ìjọba alágbádá ni àbí kílẹ̀ pé mo wí o ẹ̀wí rẹ̀. Mọ́ọ̀mí Alájà Mọ́dínà Solomon wọ́n ní ẹ̀rù ò bá yá o àwọn ọ̀lẹ afàjò olè ọ̀lẹ wọn ò mọ iṣẹ́ wọn ní iṣẹ́ rárá. Ìran èèyàn bíi Trump ni wọ́n deserve just one tweet they are all going wide abẹ́ẹ̀rí àṣẹrú lè bá wọn tán sá kiri. At Kemi, why declaring emergency on security now after extraneous threat? What a coward. God at times used one devil to attack another. It's been looting galore and playing politics with citizens' life from inception. Does that mean the talk of a foreigner has more weight and deserves attention than the cry of millions of citizens? Ogun ibita akanra summarize ebe oni. Mo wa like ntan lo nbe yen. Wọ́n ní God at times use one devil to attack another. Ṣé ti rí báwọn. Bọ́lọ́run bá lo ọ̀tá. Tẹ̀ ń pè lọ́tà ata tó bá lò fún ọ̀tá lé kò sí problem kẹ́yìn ká ti rọ́nà lọ́n ti wá. Bẹ́ẹ̀ náà ni àti Olúbùnmi Táíwò wọ́n ní tó bá jẹ́ wọ́n ti gbé èèyàn wọn tí wọ́n ti pánú wọn ní wọ́n máa rojọ́ mineral resources. At Bolaji Bentai, when I think we Nigerians should stop all the negative narrative about Trump. You only say you will come for terrorists to wipe them out, not fighting Nigerian government. So far our government can't fight these terrorists. I beg, let Trump help us no matter what it takes. This spy in the north is just too much. Even today, 4/11/2025, they still attack some community in Sokoto and Zamfara. Mo gbọ́ Ogbeni kan máa ní ìròyìn negative ti pọ̀ jù. Mo gbọ́. It is well. Wọ́n fi mineral wé ẹ̀jẹ̀ èèyàn, ẹ̀mí èèyàn. At Rita Enanapodia, the man knows that he is not competent enough to speak with Trump. Trump will crucify the so-called Senate president. Now women is sabi harass. Atayola Babatunde wọ́n ní kí Trump jọ̀wọ́ tètè wá bá wa palẹ̀ gbogbo àwọn ọ̀tá tí wọn kò fẹ́ kí Yorùbá nation rọ́nà lọ́mọ́ ní kánmọ́nkóbó ní yàjòyàjò ní kóyánkóyá ní wàràǹsísà. Yorùbá dùn lórí nǹkan ẹyọ kan náà ẹ wo láńgbèjì bíi 4 sí 5 tí mo ti sáré lò. Atolúfúnmi Tìjàní wọ́n ní ẹ bá wa kíkó ìké okó àmọ́ra Ọlọ́run yóò wà pẹ̀lú ẹ Olúwa àtẹ́mọ̀mọ́sáfẹ́fẹ́ rere àmín ọjọ́ àjìnà síra wọn. At Obilade Amos, Bamini America has advanced from oil consumption in mechanical to electrical motivated engines. USA has nothing to do with any country oil. At Olúbùnmi Táíwò wọ́n ní ẹ ti ya wèrè ìgbà tí Fúlàní ti ń pa àwọn ènìyàn kí lẹ sọ ẹ wá gbóhùn Trump ẹ wá fẹ́ máa bára yín jà ẹ jẹ́ kí wọ́n wá wọn ní ká Amẹ́ríkà wá ṣé ẹ ti ẹ̀ rí èmi ò mọ láríjà mineral resources tán mọ̀ wúlò ẹ̀ wọ́n mọ̀ wúlò ẹ̀ ọpẹ́lọpẹ́ technology àwọn òyìnbó wọ́n mọ̀ wúlò ẹ̀. At Michael Junior wọ́n ní èmi ni Tóyìnbá Michael also known as Hallelujah láti Sùúrùlérè ibà agbọ́mábí wọn mò ń jẹ́ yín wọ́n ní kí ló ṣẹlẹ̀ tí wàhálà bá ìjọba báyìí gbogbo wọn ń sá gbọ̀n kiri. Gumi wọ́n ní ọ̀rọ̀ òtọ́ sí ẹlẹ́nu wà fẹ́ lá tí wàhálà ìbá délẹ̀ tán gbogbo yín lẹ máa sá kàbàkàbà. Àánú bàbá Tinubu ló ṣe mí ó yẹ kí wọ́n pa ẹnu gbogbo àwọn onísọkúsọ lẹ́nu mọ́ mi ní pìtìpìtì ayé òmù wọn. Àtòyẹmí Sàlámù wọ́n ní Gumi olórí Boko Haram ó lẹ́nu ọ̀rọ̀ àtiwọ́ àtàwọn Boko ọwọ́ Amẹ́ríkà máa tẹ gbogbo ẹ̀yin alábọ̀dé Nàìjíríà. At Bami Olu 1948, if Nigerian government wants to be honest, Gumi should be kept behind bars. He is literally a criminal. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní àwọn olórí Nàìjíríà ìlérí ibú ni wọ́n o. Ẹ wo Ayédátiwa lóńdó náà oko kòkó bíbàjẹ́ títà oko kòkó fún àwọn China. Ó rẹ́ àwọn adúpẹ́ lọ́wọ́ lọ́yẹ̀ káàbọ̀ padà àyá ẹ̀mí náà rí wípé ṣe lágbára ń gùn ọ́ wípé kí USA sáàmù bọ̀ Nàìjíríà kí USA sáàmù bọ̀ wo wọ́n ní bó ṣe wà lóbì ló wà ń gbàǹjà bó ṣe wà lákọ ló wà lábo gbogbo nǹkan náà ló ní rere ibẹ̀ tó sì tún ní ìdàkejì torí tìbítire ládàlẹ́ ayé US yóò wà lóòótọ́ mo ní bọ́n bá wá náà àyá bọ́n bá wá tán fẹ́ ran Nàìjíríà lọ́wọ́ gbogbo ọ̀nà tán láwọn ò ní wá mọ́ ṣùgbọ́n àwọn báwọn ó ṣe lẹ́fù wọn ẹ mọ́ gba mineral wa ẹ mọ́ gba nǹkan ìní wa ẹ mọ́ gba nǹkan ìní wa kì í ṣe mineral náà lẹ́ẹ̀fì san fún wọn ni kì í ṣe nǹkan tí ẹ rí USA ti kọjá gbogbo ilé ìtẹ̀sọ̀ yìí o a mọ̀ pé ojú ìmọ̀lẹ̀ wọn ò kúrò lọ́tí kì í sí sáwọn nìkan
ṣùgbọ́n ṣe ire táwọn ò rí ń bẹ́ẹ̀ ọ̀rọ̀ ìdàbí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch táwọn èèyàn ń wòwà rẹ̀ ṣé bẹ́ẹ̀ Kẹ́mi Badenoch náà wá jángẹ́lì ni ṣé inú ẹ̀ mọ́tò náà ni ṣé kò kì í mẹ́hẹ ni a sọ pé kì í mẹ́hẹ ṣùgbọ́n the bigger picture làwa máa ń wò tó ní í ṣe tó connect mọ́ òmìnira Yorùbá torí ẹ̀ ní ẹ mọ̀ wò wá bí ẹni wípé wọ́n Ọ̀gbẹ́ni yìí ó kàn wọ́n sọ bí ẹni wípé ó kàn straight bá náà pé kò irọ́ mi ò sọ wípé kò ní sí kùdìẹ̀kùdìẹ̀ ṣùgbọ́n kùdìẹ̀kùdìẹ̀ tí ó bá wá tí USA bá wárú Nàìjíríà kò ní tó irú bọ́n olórí yín ṣe ń fi ojú yín gbolẹ̀ ẹ rí pé ẹ wà lára wọn a ní kí ìsàn nìkan náà designate sínú kàtígórì CPC ṣùgbọ́n nìkan làyà wọn ń dájú ewu ń bá wọn aninilára yín anyways bẹ́ẹ̀ tó bá wù ní kẹ́ ẹ ṣe torí èmi ò mọ ohun tá a tún fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí bí USA náà bá sì láwọn ò wà ká mọ́ wò ó náà tètè gbégbèsè torí kọ́mọ́rì ìṣèǹdì máìndì wọn o. ó dẹ̀ fìdílé nǹkan ẹjọ́ kó dáadáa ẹ mọ́ bínú ó ká ń lára ni ẹ wá nǹkan pàmò tẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan olómi tútù tẹ́ mọ́ fi tì sọ́hùn kí wọ́n á mọ́ gbé ilé ní gbogbo ibi tá a ti mẹ́nu bà alákọ̀ọ́kọ́ nù ròyìn tòní bọ́ bá dilẹ̀ bá pin kókálukókàkó bá dénú yín. alákọ̀ọ́kọ́ nù ròyìn tòní wọ́n ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé àkó ti tó wọ́n ní tí ó bá ti tó àkó àti sùn wọ́n ní fòrò ó là ẹ̀wọ̀n bínú fún láńgóèjì tí mo lò bọ́ sí ń pòwe nù wọ́n ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé àkó ti wá tó wà yìí o gbogbo àwọn tí wọ́n ń ṣe atótónu tí wọ́n ń gbèsè yín ìjọba ó méèkì sẹ́ǹsì kò méèkì sẹ́ǹsì táwa náà ń fura sí hàn wípé torí pé wọ́n fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ olódò dẹni pàápàá jùlọ ambassador arílísìtì kan gbà kan wọ́n lórúkọ wọn wà ń bẹ̀ irú rẹ́nu yẹn à ń fura sí Fani Káyọ̀dé à ń fura sí gbogbo wọn wọ́n wá ní wọ́n ti ṣetán báyìí yóò pé ara gbèsè táàrẹ Tinubu fẹ́ gbélé lé wípé ó fìyà jẹ àwọn pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Christianity genocide àfi bá a ṣe gan ni ẹni tó jẹ́ kíní wọn náà bíṣọ̀bù wọn l'Ábùjá náà bá kàn sáàrí olódò rẹ̀ ẹ rí i pé àgbọ̀rọ̀ lẹ́nu wọn lónìí sọ́la mọ́ bá ìsọ̀rọ̀ gan torí àrí wọn tán bá rẹ̀ Tinubu lálejò yẹn kọ́ la wá sọ ṣùgbọ́n wọ́n ní President Tinubu wọ́n ní wọ́n ti ṣetán báyìí láti conclude appointment ti àwọn ambassador Nigeria foreign mission worldwide lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù wọ́n ní wọ́n ti wá rí wípé iṣẹ́ wọn yọ ọ́ lẹ̀ báyìí yóò àti wípé wọ́n ní wọ́n tún pressure wọn over the country absence of envoys abroad wípé àwọn orílẹ̀-èdè yòókù wọn rí èèyàn fojú jọ wọ́n ní sóò tán bá ń gbé ìgbésẹ̀ anyhow lòdì sí Nàìjíríà wọ́n ní ẹ̀yìn lẹ́fà wọ́n ló yọ́lẹ̀ wọ́n láàrẹ Tinubu náà ti wá rí báyìí wọ́n ní pápápá wọ́n ti ń forí lórí fíkún lókun wípé gbogbo àwọn tí ó bá ṣaṣojú Nàìjíríà wọ́n ní kan morúkọ wọn jáde wọ́n sì mú lọ sí ilé ìgbìmọ̀ asòfin wọ́n ní it is going to be concluded very soon one senior official said oníkọ́mọ̀dárúkọ ọ̀hún wọ́n ló tún wá ṣàlàyé síwájú wípé wọ́n kàn ń ṣe kò kárí àlùwàlà lórí ẹni they are cleaning the final list up because since the time the president sent it to Senate some people on that list have died wọ́n ti ẹ̀ ti send it sí Senate wọ́n náà wọ́n kan ti kú lórí líìsì ìwọ̀n lọ́nṣàánú wọ́n náà kan ti kú lórí líìsì mo ní ó ga o and some have retired and are no longer eligible for appointment gẹ́gẹ́ bí ambassador wọ́n ní some of them have less than 1 year left in service wọ́n ní nídìí àwọn tí ò wá sí service nǹkan sàn lè fi irú wọn sí ambassador irú rẹ́nu kò sí service kankan wọ́n ti ẹ̀ lé dànù nígbà ayé Jonathan bá ṣe gbọ́ ni Fani Káyọ̀dé ò sí service. When he added that the Senate had already screened the nominees, noting that the cleanup was to ensure that no one due for retirement remained on the list. The list of those screened has left the Senate long ago. It had been returned to the president. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, another source confirmed that screening, security and background clearance were completed months ago. However, a revision became necessary after the several nominees passed away. Wọ́n láwọn èèyàn kú gan-an nínú líìsì wọn o. Took new appointment wọn láwọn míì ti gba appointment mi táwọn míì sì ní àwọn òṣèmọ́ pé ara àwọn ó ti rẹ àwọn àárẹ̀ mú àwọn láwọn òṣèmọ́ ẹlòmíì ti dàgbà. Wọ́n ní list alákọ̀ọ́kọ́ tí wọ́n fi ránṣẹ́ sí Senate wọ́n ní yẹn ti wá wà outdated wọ́n ní lò mọ́. Wọ́n ní some of the nominees ti kú
Only the cleanup will ensure that the final list reflects those still available and eligible. The process can be completed in a week. It doesn't take too long to verify new names. Only the development comes more than 2 years after Tinubu's September 2023 decision to recall all ambassadors from Nigeria 109 foreign missions, comprising 76 embassies, 22 high commissions, and 11 consulates. Mission, embassy, consulate, as part of comprehensive diplomatic review. Since then, most missions have been headed by charges, d'affaires, or senior consular officers with limited authority to represent Nigeria in formal negotiations. The truth is that most foreign governments do not give the same regards to charges, d'affaires as they do to ambassadors. Wọ́n láwọn ambassadors gangan ló lẹ́nu o, wọ́n ní senior foreign service source said. At this time like this, with many diplomatic demand, it is crucial that ambassador be appointed. Wọ́n náà ń fojú àwọn gbolẹ̀ wọ́n fi ajá wọn, wọ́n náà tún wá sọ nǹkan kan o tó ń já wa ń tàn mọ́, wọ́n ní $1 billion kì í ṣe náírà o, $1 billion ó kàn dàbí irú owó tán ṣẹ̀fẹ̀ yá lọ́wọ́ World Bank ní ìsìn. $500 million ìkan, another $500 million kan, total $1 billion. Wọ́n ní irú value owó yẹn, wọ́n lòun ni wọ́n ní ìdí láti settle arrears of foreign service officers tán jẹ wọ́n ní salary lọ, kí wọ́n sì wá change àwọn tán ti dàgbà nú wọn àti ọkọ̀ wọn, àwọn sáàlì wọn gbé ọkọ̀ tán ti ń lò láti bí 4 years ago kan tó máa gbé kiri. Wọ́n ní kán sì tún wá facelift àwọn embassy tí ẹ ti ẹ̀rí ti Rome wọ́n bá wa facelift ẹ̀ and cover operational overhead. Wọ́n ní eléyìí ló ń já wọn tán wọn. Mo ní tán bá ti ṣe tán tó bá ti yá wọn kán gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Jẹ́ àkó mbẹ́ jáde Kwara níbi tá a ti ń gbé wọn ní Kwara State High Court, ilé ẹjọ́ kan mbẹ̀ tí wọ́n wà ní Ìlọrin. Wọ́n ní wọ́n ti convict arákùnrin kan tó jẹ́ deputy director tẹ́lẹ̀ ní Federal Ministry of Agriculture and Rural Development. Wọ́n ló ti retire, ó ti fẹ̀yìntì o, Mr. Dare Adébọ̀wálé Ọládàpọ̀. Wọ́n ní ó yí èjì rẹ̀ ní láti extend the service year rẹ̀, ó sì ń gba owó oṣù tí ó tọ́ sí fraudulently lẹ́yìn ìgbà tó retire. Ó ti retire o, wá lọ sanwó fáwọn kan, wọ́n wá dàbí ẹni pé ó sì wà service, ó sì ń gbowó oṣù lọ. According to a statement made available to newsmen on Tuesday by the spokesperson for the Independent Corrupt Practice and Other Related Offences Commission, Demola Bakare, ICPC Lomu, Justice Ibrahim Yusuf delivered the judgment on October 7, 2025, finding the former public servant guilty of age falsification and corrupt self-enrichment offenses contrary to Section 25 and 25(1)(b) of the Corrupt Practice and Other Related. It added that the case followed a petition filed by a Ilorin-based lawyer, FF Ikebundu, which prompted an ICPC investigation revealing that Oladapo altered his birth records. November 11, 1964. Instead, he got November 11, 1959. Odumaru. Hey, thereby unlawfully extending his service period. Prosecutor Kalu Ubo and Zena Moshu told the court that the convicted officer fraudulently received 1,233,258 in salaries and allowance between December 2019 and April 2020. Osumeri. 4 months after he was legally due for retirement, Yusuf sentenced Oladapo to 2 years imprisonment with an option of 100,000 fine on each of the 2 counts and ordered him to refund the entire 1.23 million illicitly earned during the period. Wọ́n ní nínú kó lọ ṣẹ̀wọ̀n ọdún méjì tàbí kó wá 100,000 lórí charges méjèèjì. 200,000 ni ó san, ṣùgbọ́n yóò wá san ojú owó tó gbà salary náà fraudulently. Wọ́n ní yóò san padà. Mo jẹ́rìí rẹ̀ yóò wá owó ọ̀nẹ́. Ẹjẹ́ kó ń bẹ́ ẹjá tẹ̀ iwájú, ẹjẹ́ wá lọ sínú ìròyìn tí ọmọ tẹ̀lé ọ̀dọ̀ Wike là ń lọ níbi tá a ti gbọ́ tán ní the Minister of the Federal Capital Territory Wike. Wọ́n ní ó ti dismiss Tuesday ruling pé òun ò fọwọ́ sí, òun fagilé fún ara òun tí Ọ̀yọ́ State High Court tí wọ́n buwọ́ lu ẹgbẹ́ òṣèlú PDP wípé kí wọ́n rè ṣe convention wọn ọjọ́ Sátidé àti Sunday náà mú nínú oṣù yìí November 15 and 16. Ọjọ́ bẹ́ẹ̀ ni pé Sátidé tí ń bọ̀ náà ni àti Sunday tí ń bọ̀. Irọ́ òtòkè lọ́hùn ni.
níbàdàn náà ti fẹ́ ṣe o. láìpẹ́ yìí nílé ẹjọ́ kan lábújá tán wọ́gilé wípé wọn kojú òṣùwọ̀n tó àwọn nǹkan kan wà tó mẹ́ẹ̀ nínú application wọn àti wípé àwọn tó yẹ kó fáìlì ẹjọ́ yìí chairman fún ẹgbẹ́ náà àti national secretary kò sọ̀wọ́ national secretary ńbẹ̀ chairman nìkan àwọn ò gbà kò lè dá fáìlì ẹjọ́. wọ́n ní justice Ladiran Akíntola àwọn ni wọ́n grant the ex parte motion nítorí pé kò sí àwọn faction kejì ńbẹ̀. Filed on Monday by Folahan Adelabi in suit number wọ́n ṣàdárúkọ number and adjourned the case to November 10, 2025 for hearing of the motion on notice. wọ́n ní ẹjọ́ tí ilé ẹjọ́ Ọ̀yọ́ wá dá báyìí wọ́n ní ó ṣe lòdì sí ilé ẹjọ́ tí Federal High Court l'Abuja dá o níbi tí wọ́n ti ní ẹgbẹ́ PDP ò gbọ́dọ̀ ṣe convention yẹn ṣùgbọ́n judgment tàn dání ìsìn ni wípé kọ́mọ wọ̀rí wọ́n á ṣe convention wọn ṣùgbọ́n àwọn ò fún wọn ní ìdájọ́ ní on the 10 náà ó fún wọn ní ìdájọ́ pé kọ́mọ wọ̀rí ẹ̀ mú níbi tó ní kálukú bá ní jurisdiction sí tó lágbára sí ni kó ti lò Wike ló tiẹ̀ l'Abuja wọ́n sì wò wípé Abuja kọ́ náà ti fẹ́ ṣe convention Ọ̀yọ́ state náà ti fẹ́ ṣe ẹni tó wọn àti Wike sì jọ ń fà á ó ní gómìnà Ọ̀yọ́ state bóun náà ṣe wá ní gba ìdájọ́ tó fi bọ̀ wọn ẹ wo ẹ sáàmọ̀ sí bó ṣe wù yín ẹ bẹ̀rù yín bòdì ẹ jẹ́ kó mbẹ́ ẹ jẹ́ wá dénú nǹkan ní inú ẹgbẹ́ PDP náà ní lẹ́kìtì níbi tí a ti ń gbọ́ wípé ẹgbẹ́ PDP ti fojú Fáyọ̀sé gbólẹ̀ o wọ́n ní bọ́mọdé ò bá ìdàgbà tó bá sọ wípé tó ń bá dàgbà orí igun ló ń fẹ́ máa jẹ wọ́n lórí igun yẹn ò ní jẹ́ kọ́mọ òun dàgbà o ilé ìlú ti Fáyọ̀sé tó ní PDP ti kú lẹ́kìtì ṣùgbọ́n sàdédé làwọn ẹgbẹ́ PDP tají wípé dírámà ni inú eré kùtù ọ̀run ló ti ń wú àwọn inú eré náà ti kú àwọn òkú lójú ayé wọ́n ní political group kan tí Fáyọ̀sé tó ń ṣàkóso rẹ̀ tẹ́lẹ̀ lẹ́kìtì lábẹ́ àsíá Democratic Party Progressive on Tuesday wọ́n náà ti wá coins Fáyọ̀sé o pé mọ́ gbé kẹ̀kẹ́ lọ àwọn òbọ̀ sí mọ́ àwọn òtẹ̀lé ọ lọ anywhere ó kọ̀ ó fẹ́ gbẹ́lẹ̀ síbẹ̀ òun tẹnu àbùkù lọ ẹgbẹ́ síbẹ̀ òun báwọn ọ̀tá ẹgbẹ́ ṣe pé láíláí àwọn ò ní tẹ́ lọ pa àbúrò rẹ̀ làwọn ti ẹ̀rù pé ó gbèsè lẹ́yìn tó wà ní ẹgbẹ́ ADC ṣùgbọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé okùn ọmọ ìyá ṣùgbọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé okùn ọmọ ìyá yín ò yí wàhálà àti yín nù ṣùgbọ́n wípé ó wà á fà wọ́n lọ́wọ́ kàn án mọ́ ṣe lòdì sẹ́gbẹ́ yìí àwọn ò ní ṣe bẹ́ẹ̀ okùn ń dá jẹ lọ́dọ̀ àwọn APC náà ní sóò fún ọ̀jẹ̀ ni kàn wá mọ́ pariwo tẹ̀lé ọ. Rárá o, in a statement signed by its chieftain Gani Salau, the group urged residents to disregard Fayose's comment, describing him as a conditional member who will soon be shown the way out of the party. Wọ́n ní ẹ̀ńtàn ti tì sẹ́gbẹ́ ògiri táwọn ti létà rẹ̀ ló náà sọ̀rọ̀ yìí. Responding to Fayose's claim that PDP ti kú lẹ́kìtì o, Salau said the former governor was only expressing frustration. Wọ́n ní after losing controls of the party's structure, wọ́n ló ti lose structure ní wọ́n ló ti lose control. Ẹ̀mọ̀ mi ò tẹ́yìn bá ń wa mọ́tò tí mọ́tò wá dànù lọ́wọ́ rẹ̀ wọ́n ní tó ń ṣe Fáyọ̀sé nù ṣùgbọ́n àwọn ò ní dànù pẹ̀lú rẹ̀ àní dànù láìláì láṣẹ ọ̀nà. ẹ já wá lọ sínú ìròyìn oní 15% tariff ká tó wá bọ́ọ̀dì sínú ìròyìn tí ń já ìrìn ká fún yín lọ́pdéètì lórí ọ̀rọ̀ tí ṣé US yóò wà sàn ní wá lóòótọ́. ẹ já dé orí ọ̀rọ̀ oní 15% tariff yìí níbi tó ti sọ pé yóò máa bá 1 trillion náírà wá lọ́dọọdún tí ó máa jáde extra lápò èèyàn ọmọ Nàìjíríà láti máa fi ra epo. wọ́n ní Nigerians will pay an additional amount about 1 trillion lórí epo bẹntiróòlù lórí epo tó bá import wọlé ni o nítorí ààrẹ Tinubu ti buwọ́lù 15% tariff lórí premium motor spirit wọ́n bá gbé wọlé látòkè òkun. wọ́n ní according to a petrol import trend report obtained from the Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority, wọ́n ní ó jẹ́ kó di mímọ̀ pé Nigeria imported an average of 26.75 million litres of petrol daily between January and September 2025. wọ́n ní iye tán gbé wọlé lójoojúmọ́ nìyẹn at a projected import tariff rate of now 99.72 per litre, as stated in the presidential approval letter for the 15% tariff. The amount that will be spent as tariff for the 26.75 million litres will be about 2.67 billion naira daily. Pẹ̀lú tariff wọ́n ní 2.67 billion naira daily ni ó lékún báyìí
pẹ̀lú 15% tariff. Nígbà tí wọ́n calculate ẹ̀ dáadáa wọ́n ní ló fi jẹ́ 1 trillion bíi 973 billion ni wọ́n kàn round ẹ̀ up sí 1 billion. Wọ́n ní kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ mọ́ gbáradì kẹ́ mọ́ múra lẹ́ o kẹ́ ẹ sì mọ́ gbàgbé pé ẹ san táàkì náà o. Ṣé bí presidential aspirant ẹgbẹ́ SDP ló jáde láìpẹ́ tó ní bàrẹ̀ Tinubu tán bá gbà wọ́n láàyè pé wọ́n máa tax àwọn Nàìjíríà lórí èmi tán mi sí mu ó dẹ̀ jẹ́ àkó ń bẹ̀. Service Nigeria Immigration Service wọ́n ní wọ́n ti kéde o pé emergency passport ti wà fún gbogbo ọmọ Nàìjíríà tó bá wà lábúrò mo léwo tún ní emergency passport yìí o. Wọ́n ní the Nigeria Immigration Service wọ́n ti kéde ìgbésẹ̀ wọn láti introduce a single travel emergency passport, a new biometric travel document designed to help Nigerians abroad whose passports are expired, lost or stolen to return home securely and verifiably. Wọ́n ní the Controller General of Immigration Kemi Nana wọ́n ló sọ̀rọ̀ yìí wọ́n ló sọ wípé this is contained in a statement issued by Service Public Relations Officer ACI Akisola Akinlabi lọ́jọ́ Wednesday. According to him wọ́n ní the step will replace the current emergency travel certificate as part of NIS ongoing reform aimed at strengthening identity management and border. Ó ń dọ̀bí ẹni pé ẹ̀kan lè lò lọ lé ni o. Wọ́n ní wọ́n tún ṣàlàyé síwájú sí wípé ìgbésẹ̀ yìí yóò jẹ́ kí àwọn tó ní temporary travel document for Nigerians abroad whose passport are expired tó ti sọnù tàbí tán jí lọ láti jẹ́ kán padà wálé láìsí wàhálà. Ó ní the travel document will be issued at designated Nigerian embassies and consulates representing Nigeria. Ó wá sọ ó ní kì í ṣe passport bẹ́ẹ̀ bá ti lò wálé ó ti tán náà nù ó ti jó tán yẹn lé ló padà kẹtùmọ̀ lò. Wọ́n ní is only valid for single entry kò jù bá náà lọ ó kàdà bí eléyìí tẹ́ lọ print lórí ìkíní temporary ó kàdà bí ETC ní emergency travel certificate kí lẹ tún wá ń fi ṣe passport sí owó ni ọ̀nà yìí èlò lẹ́fẹ́ mọ̀ jẹ́ káwọn ọmọ Nàìjíríà gbà ó dáa o ẹjẹ́ ọkùnrin ẹjẹ́ tẹ̀wájú oníròyìn táàmù fi lè báyìí. ẹjẹ́ lọ́dọ̀ àjọ jambu níbi tó ti ní akẹ́kọ̀ọ́ tó tó 15,000 ni yóò fojú balẹ̀ ẹjọ́ o. wọ́n ní ọ̀gá àgbà fún àjọ jambu lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdé ní àjọ náà ti ṣàwárí akẹ́kọ̀ọ́ 1,000 lọ́nà 15 tí wọ́n yí ìwé ẹ̀rí ìgbaniwọlé wọn sí ilé ẹ̀kọ́ gíga láti lè ní àǹfààní láti lọ sí àgùnbánirọ̀ NYSC. Olóyèdé ní àjọ náà ti bẹ̀rẹ̀ láti máa gbé àwọn tí ọwọ́ tẹ̀ fún ẹ̀sùn yíyí ìwé ẹ̀rí náà lọ sí ilé ẹjọ́. wọ́n yí ìwé ẹ̀rí ilé ìlágbára ọ̀rọ̀ ìjáde nígbà tí ọ̀jọ̀gbọ́n Olóyèdé ń sọ̀rọ̀ níbi ìpàdé àwọn agùnbánirọ̀ kan tó wáyé nílùú Àbújá. Ó tẹ̀síwájú pé igbákejì ọ̀gá fásitì DVC 17, igbákejì akọ̀wé fásitì tó fi mọ́ òṣìṣẹ́ jáàmù 4 ló wà ní àhámọ́ àjọ ICPC báyìí lórí ẹ̀sùn pé wọ́n lọ́wọ́ nínú yíyí ìwé wọ́n sì ń gba owó. Ó sọ pé lọ́jọ́ kan mo sáàwà bá ọ̀gá yín ó ń bá ọ̀gá àjọ NYSC sọ̀rọ̀ nítorí n kò gbàgbọ́ pé akẹ́kọ̀ọ́ 15,000 lè yí ìwé ìgbaniwọlé wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí igbákejì ọ̀gá fásitì DVC 17, igbákejì akọ̀wé fásitì tó fi mọ́ òṣìṣẹ́ jáàmù 4 ló wà nínú àhámọ́ àjọ ICPC báyìí lórí ẹ̀sùn pé wọ́n lọ́wọ́ nínú yíyíwé. Mo fẹ́ gbà yín níwọ̀nràn ẹ rí i pé ẹ tẹ̀lé òfin kí ẹ má ba àwọ̀ wàhálà mú rọ̀ yín kí ẹ gba ọ̀nà tó yẹ ọ̀nà tó rú ọ̀nà iye. Ẹ wá rí i pé ọ̀pọ̀ wàhálà tó ń wáyé ló jẹ́ àfọwọ́fà. Nígbà tó ń sọ̀rọ̀ ọ̀gá àgbà fún NYSC Brigadier General Ọlákúnlé Nafiu rọ àwọn tí ọ̀rọ̀ kàn pé kí wọ́n dẹ́kun gbígba ọ̀nà ìrú fi kó àwọn akẹ́kọ̀ọ́ wọlé tàbí kí wọ́n rí ìjìyà òfin ilé ìlágbára. DG ní òtítọ́ ni pé àwọn ń kojú ọ̀pọ̀ ayédèrú ìwé ẹ̀rí ní NYSC ṣùgbọ́n ọ̀pọ̀ làwọn ṣàwárí látara ìwádìí fínífíní bóyá torí ẹ̀ náà ṣe ń fi ẹ̀sùn kan ọ̀pọ̀lọpọ̀ àwọn mínísítà. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé kíní yóò wúlò fáwọn lọ́jọ́ iwájú. ìjà kò fẹ́ jẹ́ àdọ́dọ̀ bàbá Wọlé Ṣóyínká níbi tán ti ganu sí máìkì tán pé Amẹ́ríkà làláwàdà
pé lórí ọ̀rọ̀ visa àwọn tán revoke. Gbajúmọ̀ nkọ̀wé àti ajàfẹ́tọ̀ọ́mọnìyàn ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti ṣàlàyé pé àwọn ò ní visa kankan láti béèrè fún mọ́ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà pé kó wà bẹ́ẹ̀ ẹ filẹ̀ bẹ́ẹ̀ òsì ọmọ Bánkẹ́. Nínú ọ̀rọ̀ tí wọ́n bá oníròyìn BBC náà bá sọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n Ṣóyínká ṣàlàyé pé bí àwọn aláṣẹ Amẹ́ríkà bá wòye pé àwọn ṣe àṣìṣe nípa visa ọ̀hún tí wọ́n wọ́gi lé láìpẹ́ yìí, àwọn fúnra wọn ni kí wọ́n wá sí ilé òun láti wá gba ìwé ìrìnnà pásítọ̀tì òun láti fi òǹtẹ̀ wọn lò fún visa kí wọ́n tún dá padà fóun wípé òun ò ní lọ bẹ̀ rí mọ́ bẹ̀bẹ̀ lẹ́nu ọ̀nà wọn mọ́. Bí ẹ kò bá gbàgbé láìpẹ́ yìí ni gbogbo ọ̀rọ̀ ìwáyé nígbà tó ń sọ̀rọ̀ lórí ohun tí wọ́n kọ sínú lẹ́tà tí wọ́n fi ṣọwọ́ sí pé tó bá fẹ́ láti tún gba visa náà anytime tó bá nífẹ̀ẹ́ sí láti tún gba visa pé kán fúnra wọn mú ìwé ìrìnnà wọn wá, àwọn pé wọ́n dáhùn àwọn ìbéèrè kan wọn dáhùn mú ni wọ́n sì nífẹ̀ẹ́ wọn náà ni wọ́n fẹ́ kán wá. àìmọye àwọn èèyàn tán wọ́gi ilé tàn tí ẹ̀wọ́ sáìdì wọn ṣùgbọ́n bàbá ti ní àwọn ò ní débẹ̀ dẹ́nu ọ̀nà wọn lọ kanlẹ̀kùn mọ́ lórí ọ̀rọ̀ visa pé wọ́n ní pé tán bá nídìí àwọn ó mọ̀ àmẹ́ tó ní value jù tán bá nídìí wọ́n fún wọn visa pé àwọn nìkan wá sí ilé àwọn kan wá fáwọn visa lè máa dà wọn ríboríbo àwọn ti dàgbà ju gbogbo kinní lọ. Òótọ́ ni bàbá mọ wọ́ọ̀tì wọn èèyàn bá ti mọ wọ́ọ̀tì ẹ̀ wọ́n ń fojú èèyàn gbólé. ẹjá kún bẹ́ẹ̀ já wa lọ sínú ìròyìn tí ó kàn báyìí yóò níbi tí wọ́n ti ń jẹ́ kó yé wa gbogbo ẹ̀yin tí ẹ̀nàwó àbùkù sí Amẹ́ríkà wípé wọ́n wà ń dí ọ̀rọ̀ Boko Haram wọ́n ṣe kinní kan wọ́n ṣe kinní kan wọ́n ní àwọn fẹ́ kó yé yín wípé kò sí ìgbà táwọn ò fún Nàìjíríà ní intelligence. Arákùnrin kan ni mo fẹ́ tẹ fọ́nrán ẹ̀ sí ní ìsìn níbi tó ti ganu sí máìkì tó ti sọ wípé láyé ìgbà Jonathan wọ́n fún Nàìjíríà ní intel lórí ọ̀rọ̀ àwọn Chibok girl tán jí gbé pé ọmọdémáìfù tó jẹ́ igbákejì yín ní ìsìn wọ́n lòun ní gómìnà níbọn ló ń gbà náà. Wọ́n ní Jonathan sì pé ó sì sọ fún wípé àwọn gbọ́ intelligence o wípé by so date lọ́jọ́ báyìí wọ́n ń bọ̀ wá dàbírú àwọn èèyàn yín ń bọ̀ o. Wọ́n ní wọ́n fi bí wọ́n ṣaláìgbọ̀ wọ́n dáhùn. Wọ́n ní school government kan government college wọ́n ló wà níwájú school àwọn Chibok girls obìnrin kan làwọn Chibok girls. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ìjọba ní káwọn yẹn kan máa lọ school lọ́jọ́ yẹn. Wọ́n ní di bá a ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ní wọ́n rí èèyàn kankan mú nínú àwọn student tán ní tán lọ school yẹn tán close school wọn ṣùgbọ́n ti Chibok girls tán gbọ̀ràn táwọn aláṣẹ àwọn gómìnà gbọ̀ràn. So tán bá wá ń sọ pé USC àwọn náà dá wàhálà sí yín lọ́rùn ó lójú wàhálà tán dá sí yín lọ́rùn àwọn olórí yín ló fa wàhálà àjọ àtẹ̀yìn náà ọmọ ẹ̀yìn tẹ́ẹ̀mù ìgbàtọ̀ lọ́hun ń sọ̀rọ̀ tẹ́ẹ̀mù ìgbàtọ̀ lọ́hun fẹ́ gbà èyí lẹ́ ń pariwo lẹ́ ń kígbe ìwọ lọ́hun bá tún orílẹ̀-èdè ṣe báwa tó orílẹ̀-èdè ṣe ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́ ń fọwọ́ aago ara yín sẹ́yìn ẹ bá ń tẹ brọ́dà wa yẹn sí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. What? Do you need anybody to tell you that? Please. Do you need anybody? Let's take for example, I think 2 issues here. When the Chibok girls happened, Jonathan advised Shetima, Abi, to close that school. But because of political sentiment, they ignored him, a whole president. The man said, look, we have intelligence that these guys are going to strike on. They said, no, it doesn't bother, don't worry. Eventually, it happened. Meanwhile, the boys' school under the federal government control was closed, just opposite the same Chibok girls' school. What does that tell you, Mr. Ogbeni? And today, we have not gotten all those girls. Okay, now, Yusuf Burata was chief of army staff. After Ihejirika, you had Kenneth Minima. After Minima, you now had Burata came in. And for the years, he served as chief of army staff. Insecurity still festered. So shouldn't he have the moral courage to talk about how the thing has, enveloped the country and all just of that? What did he do? To protest my point, and I don't want to listen to Burata. If Burata had done 1/4 of what Ihejirika did, maybe there would have been a different story by today. Ihejirika, remember, you just mentioned his name. You saw what he did. The few months he was there, you saw what he did. In fact, it was Ihejirika that chased these boys into Sambisa forest. He was chasing them bumper to bumper and was ready to exterminate them. What happened? Not only that, started writing a petition. Ó náà ni àtijọ́ gbọ́n yẹn o, ìkan nínú àwọn instances tí wọ́n fi fún ìjọba Nàìjíríà ìyẹn ìjọba Amẹ́ríkà tán fún wọn ní intelligence wípé ibi ni ẹ̀rìn sí báyìí ni ẹ̀rìn sí tó sì jẹ́ wípé wọ́n gbégbèsè àìmọye ìgbà náà ń gbà tán wá ń gbà yẹn a gbọ́ wípé àtisọ̀ yẹn kò tiẹ̀ ní ìdí ká tún sọ mọ́ pé wọ́n fẹ́ lọ rescue àwọn girl Chibok yìí
wọ́n sì ti rí àwọn Boko Haram tán ti lo máàsì sí mú nítorí gáàsì náà fẹ́ fi mú wọn, wọ́n fẹ́ fín gáàsì sí wọn ni. Báwo ni Boko Haram ṣe mọ̀ wípé gáàsì náà fẹ́ lò tán fi lọ ń lo máàsì sí mú, máàsì tán lò lánàá tán lò ń jẹta, tó bá yá àwọn kan wà mọ́ gbé kiri Amẹ́ríkà ni ó fa kínní, ẹ jẹ́ mọ́ sọ̀sọ́kúsọ ẹ sì ń bẹ́ o, gbọ́ yìí sọ yìí ni o, òkè ibo lẹ ti gbọ́, ẹ jókòó ibo lẹ ti ẹ ń bá mo challenge ẹni tó bá ń sọ̀rọ̀ yẹn kó mú ẹ̀rí jáde, ẹni tó bá ń sọ̀rọ̀ yẹn kó mú ẹ̀rí jáde. Ẹ láti gbọ́n tí kan náà àwọn ọmọ balógun ọmọ sójà àwọn sọ tó jọ ọmọ Yorùbá 28 years lòun ti wà ń bẹ̀, òun ò rán èèyàn kankan tiẹ̀, ó tún ń bè èbú wọn ni, ṣùgbọ́n kì í ṣe ẹ̀yin tó wà lòkì sáà tá a wà ń bí ń bú o. Ẹ jẹ́ a lọ sọ́dọ̀ arákùnrin kan nínú àwọn presidential candidate nínú ẹgbẹ́ APC tẹ́lẹ̀ ṣùgbọ́n tí kò jà mọ́ lọ́wọ́ ó sì wà nínú ẹgbẹ́ APC náà, òun ló wá sọ lórí ọ̀rọ̀ yìí wípé kí ló dé gangan tí mùsùlùmí náà ò pariwo síta, àwọn kìrìsìtẹ́nì pariwo síta, àwọn mùsùlùmí tó wá ń pariwo ní ìsìn igbe àbòsí náà ń ké, wọ́n fi ń káńtà kìrìsìtẹ́nì, wọ́n ń pa wọn náà, ẹ̀yin náà ẹ pariwo, ẹ tí ẹsẹ̀ bá ń dùn tẹ́gùn gún lẹ́sẹ̀ ní í ṣe lákànlàkàtà lábẹ́ lọ, ẹ̀yin náà ẹ pariwo síta USA, ẹ mọ̀dá nìkan gbèsè kìrìsìtẹ́nì lẹ́yìn, ẹ wá gbèsè àwọn náà lẹ́yìn o, simple as ABC. Matter is why it became a polarizing statement is because there is a religious connotation to it. Since if you look at Donald Trump's speech, he mentioned Christian genocide that naturally would trigger an impulsive response from the Muslim side. Meanwhile, when you look at the core issue that triggers the so-called Christian genocide was because Christians were the ones that made the report. Had the Muslim done the same thing, it would have been that they would also include Muslim genocide, Christian and Muslim genocide, but Muslim organization didn't go to report it. And that's basically where the issue is. And on China coming on board is just a factor of strategic rivalry. Wherever US goes to the west, China will naturally go to the east. But it has no any bearing upon the stand of the United States when they want to project their national interests. You've seen it historically. China opposed invasion of Afghanistan. It doesn't stop the United States from staying there for 20 years. Similarly in Iraq, it doesn't stop them. In fact, most recently, the biggest, most strategic ally of China in the Central Asia is Iran. China vehemently, strongly stopped Trump or the US from invading Iran for whatever reason. Yet, Trump bombed Iranian nuclear facility and they did nothing, absolutely. Look at Gaza. China was strongly against the genocide in Gaza, but they couldn't do nothing. So just strategic rivalry. So anybody that is thinking that if China is talking, it's like China is coming to fight on our behalf, should US decide to invade Nigeria, it's just making a baby. You think this is... Oh no, let's go yẹn kò síbi àtàn ní ilé bọ̀bọ̀ inú ẹgbẹ́ APC. Torí mọ́ sòótọ́ fún wọn, òun náà ló sọ lọ́jọ́ sí ìyẹn kọ́ láti ẹ̀wá sọ politics nìyẹn, ṣùgbọ́n tí ń sọ ń bì náà ni wípé ẹ ń bá rò pé torí pé China ti sọ̀rọ̀ wípé ajẹ́pẹ́ nìyẹn ò gbọ́n kò sì mọ history. Gbogbo propaganda tẹ́ ń yí ọ̀tún sósì, tẹ́ ń yí aṣọ sódì, tẹ́ ń wòdì ẹ̀wù, wọ́n ní ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ rèé ronú dáadáa kẹ́ẹ̀gbọ́n ariwo lásán ni China ń pa, gbogbo ibi tí USA bá fẹ́ gbà wọ́n gbà á sì dúpẹ́ kì í ṣe pọ́n fẹ́ gba Nàìjíríà, wọ́n kàn fẹ́ bá yín tún ṣe ní ewé ń pààtì ẹ̀ ní wọ́n náà fẹ́ bá yín lẹ plaster mọ́ ni kí ni bá yín lẹ́rù. So nídìí èyí wọ́n ní ẹ lọ tutù ẹ̀ dànù o, wọ́n ní kò sóńtẹ́dìyẹ ẹdìyẹ China tó lè fi ẹyẹ àṣà USA ṣe à ń sọ fún yín alágbára ń jẹ́ China gan iṣẹ́ lẹ́ẹ̀kejì lẹ́yìn US wọ́n gbogbo nǹkan ogun tán náà ní China made ni ẹ kàn ń tanra yín ẹ wá ń pariwo kiri China ti ní àwọn òní ṣe. ẹ jẹ́ á lọ sọ́dọ̀ arákùnrin kan tó náà sọ ségesège ọ̀rọ̀ wípé Nàìjíríà ló máa kó bára wọn ní ẹ̀lúùlù tí ń pòjò tán máa pòjò lé orí ara wọn pé táàrẹ Tinubu ò bá fẹ́ràn ẹlẹ́kẹ́ bó sí pé ẹ̀fọn tó bà lé orí kinní wọn ìtàn bá fi sùúrù pa pé wọ́n sì ra wọn léṣe o pé kán rọra jogun omi ìgbésẹ̀ tán rọra ń gbé náà ní kán máa gbé US ò lè ràn yín lọ́wọ́ láti tàwọn ọmọ yín lókè gbà ẹ̀já gbọ́ díẹ̀ sínú ọ̀rọ̀ ẹ̀ make sense. The US president did not specifically mention genocide in his words.
He said existential threat, but the Christians have existential threat in Nigeria. So we need to understand this word itself. But other people who are parroting the Ted Cruz's, all the other lawmakers. Cruz have to do this because in addition to the bill that he is pushing, which he wants to garner support, he also wants to consolidate his Christian evangelical support base at home. So it's purely political. So we don't interpret what they are doing from the real action. So, and we have a security issue in Nigeria, and it started since 2009. Did we solve this problem? Did people stop dying? Don't we need American support? Don't we need international support? Don't we need Chinese? Don't we need Russians? Don't we need international support? We do need, because ourselves, you cannot solve this problem. And Nigeria, especially Nigerian military, most of the senior leadership are trained in the US. Like especially the current service chiefs, they are all US trained. So they only know how to operate in the area of tactical and strategic operations with US weaponry. So should we build a resenting diplomatic row between Nigeria and the US, and they decide to sanction us and refuse giving us these weapons? How do you think we will fight the banditry? So what I'm saying is, it is very important for us not to be emotive and impulsive. We have to be very pragmatic and realistic. We have to accept the fact that killings is happening, and that we have to accept the fact that we need help, and that we have to redirect the new attention of the US towards the bandits and the terrorists that are killing our people. Ó náà lẹ́tún ti gbọ́ yẹn o, part 2 ẹja fi yùn sí part 2. Ó ní ìgbọràn sàn ju ẹbọ lọ. Ìfetísílẹ̀ sí ọ̀rọ̀ USA. Ó ní ni mo ti ń kóòtù Bíbélì. Wà bẹ́ẹ̀ wá rí kán gbọ́ràn wọn sí security chiefs yín USA ló bá yín tírénì wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ibẹ̀ náà ti lọ sí tírénì, ibẹ̀ ní gbogbo ìjà tán ń jà, style USA náà ń lò. Ẹ wá fẹ́ mọ̀ pé China fẹ́ mọ̀ pé kìíní ní ìsìn pé ẹ ń tanra yín ni ẹ wọ́n fa àkó ara yín ṣòfò. Ó dẹ̀ káàbọ̀ padà gbogbo àṣírí yẹn báyìí o, báwọn yẹn ṣe ń túnbọ̀ kejì nìyẹn o, àti gbogbo àwọn orílẹ̀-èdè Áfíríkà tán ní US ti lọ, bóun náà ṣe fi bẹ̀ẹ́ lẹ̀, bóun náà ṣe bá bẹ̀, wọ́n ní gbogbo wọn ní gbàbọ̀dé US náà ní lọ́wọ́ o, ẹ mọ́ ní mi sọ bẹ́ẹ̀ o, torí àwọn kan mọ̀ lórí ìgbà pé kò tán lè ṣe kò tán fún wa lórí eléyìí, a gbà pé US náà ní lọ́wọ́, ṣùgbọ́n àwárí kọjá imú wa, torí ẹ̀ la ṣe ń sọ pé Ọlọ́run fẹ́ lo kìíní fún wa ni. China náà sá ti sọ̀rọ̀, orílẹ̀ China ti kéde àtìlẹ́yìn rẹ̀ fún Nàìjíríà lẹ́yìn tí ààrẹ Donald Trump sọ pé Amẹ́ríkà yóò kógun jà Nàìjíríà tí ìjọba ààrẹ Bọ́lá Tinubu bá kùnà láti fòpin sí ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì ní wọ́n kógun jà Nàìjíríà. Wọ́n ní wọ́n kógun jà Nàìjíríà. Ṣé wá rí ibi tí wọ́n ti ń gbègbèkúgbè kiri, ilé gan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, torí ìgbèkúgbè tán ń gbé kiri gan ibi tẹ́ ti mọ̀ pé controversy lọ̀rọ̀ yìí nìyẹn. Wọ́n náà fẹ́ kógun jà yìí, USA ti help yín rí, àfibi sólóore lẹ fẹ́ yà ní Nàìjíríà, àfibi sólóore gbáà tí ò yẹ kán wo sáìdì ọ̀dọ̀ yín. Ó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ kúkú mọ́ béèrè nǹkan kan, á mọ̀ wo nǹkan ogun tí China kò fún yín, bóyá ọ̀fẹ́ ni ó bá dé, bóyá China ó gbowó lọ́wọ́ yín. Ẹ mọ̀ pé nǹkan àlùmọ́ọ́nì tí wọ́n nìyẹn, bẹ́ẹ̀ ṣe káràmọ́ epo yín, tẹ́ káràmọ́ minerals yín, lithium yín lọ́bí ṣe battery, bẹ́ẹ̀ làwọn náà káràmọ́ nǹkan ogun wọn, nǹkan àlùmọ́ọ́nì tí wọ́n nìyẹn. Ààrẹ ẹ̀sìn ló ń bọ́, àbí táwọn bandits àwọn agbésùnmọ̀mí ní ìsìn tán ń pa àwọn èèyàn nítorí, àbí torí kí làwọn náà ṣe ń pa àwọn èèyàn jù? Minerals wà lára ẹ̀, wọ́n fẹ́ gbalẹ̀ tí ó ń sàn fún wàrà àti fún oyin, wọ́n fẹ́ gba nǹkan àlùmọ́ọ́nì yín, wọ́n fẹ́ gbalẹ̀ yín. Gbogbo nǹkan àlùmọ́ọ́nì tẹ̀sílẹ̀ ní náà ilẹ̀ ló cover ẹ̀, so tó bá ti gba ilẹ̀ yẹn, gbogbo tó bá wà nú ẹ̀ náà gbà yẹn, kí náà ń gbé wá tán fi wá ń gbà lọ́wọ́ yín? Ṣé bí nǹkan àlùmọ́ọ́nì tí wọ́n ṣe ń lo òyìnbó ní tẹ́ ní wọn ní nǹkan àlùmọ́ọ́nì, wọn lè pọ̀ wọn bá yín jiyàn. Ọjọ́ wo ni orílẹ̀-èdè wo ló wá sí South Korea ló wá? Àpò ti gbàgbé orílẹ̀-èdè yẹn tó wá sọ fún ìran Nàìjíríà, àwọn olórí yín wípé àwọn ò ní nǹkan lóòótọ́, Ọlọ́run ò jogún àlùmọ́ọ́nì fáwọn, ṣùgbọ́n wá wo àwọn ní àwọn leaders. Èyí tẹ́ ní leaders, ẹ jẹ́ káwọn jọ collaborate. Àwọn ò fi leadership, good leadership tán ní àwọn ò fi tún ti yín ṣe. Àgbọ̀n kankan sí lẹ́yìn ìgbà náà, agbérò yẹn sọ mo ti gbàgbé orílẹ̀-èdè yẹn, mo rò pé South Korea nìkan náà àwọn Asian country yẹn. So wọ́n ní nǹkan àlùmọ́ọ́nì lórí ọ̀rọ̀ ogun, ọ̀dọ̀ wọn náà lẹ́sìn ń sá lọ, ẹ ní ìdí wọn, àwọn náà ní ìdí yín ni. Wọ́n fẹ́ gba nǹkan wa, wọ́n fẹ́ gba nǹkan wa, bọ́n bá gba nǹkan yín wọ́n gbà tí ò sí nǹkan kan téèyàn ó ṣe sí. Bí Israel ṣe fojú Palestine gbolẹ̀ náà ṣe fojú yín gbolẹ̀, káwọn tẹ́ẹ̀sán gbèsè yín lẹ́yìn ní ìsìn kan tó wá gbà yín, wọ́n ti ṣe tán fẹ́ ṣe, wọ́n ti ṣe, wọ́n sì ti wá lẹ́skíùsì ní ìsìn, ẹ̀yin náà lẹ́sìn rẹ̀ fòlè látẹ̀yìn kùlé kálẹ̀ ìtọ́jú àwọn citizen yìí ni.
fi ti Libya ṣàríkọ́gbọ́n fi ṣàríkọ́gbọ́n wípé Libya Gaddafi tọ́jú àwọn èèyàn rẹ̀ èyí tẹ̀ tí ẹ̀ wà tọ́jú àwọn èèyàn rí ẹ wo ẹni tó tọ́jú àwọn èèyàn rẹ̀ bí àṣẹ jẹ́ tọ́túpa èmi ò mọ èmi ò mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ìran náà mọ tọ́jọ́ dàpọ̀ ṣùgbọ́n bẹ́yìn ò bá fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí kí ló mẹ́yìn tẹ́ ń fojú àwọn ọmọ ìlú yín gbolẹ̀ wọ́n ń pa wọ́n ẹ̀ sì ń wòran àwọn yẹn wá rólùgbèjà ní ìsìn ẹ̀ wá ń pariwo pé ilé kan kìnì kan àfẹ́ pẹ́ lórí ẹ̀ mọ̀ ṣùgbọ́n ẹ mọ̀jà àtàrà wa ìlú òyìnbó tẹ́ ní wọn ní nǹkan àlùmọ́ọ́nì nǹkan ogun wọn làlùmọ́ọ́nì wọn òun náà ló sì ń bọ́ sọ́wọ́ àwọn agbésùmọ̀mí tán fi wá ń jà lólè àbí ìṣèbọn làwọn bá agbésùmọ̀mí gbé wá wọ́n tún ń lo drone ní ìsìn kì í ṣe nǹkan àlùmọ́ọ́nì àwọn aráàlú òyìnbó nù wọ́n lọ helicopter àwọn funfun ló wà òní láti mú wá ni èyí ò ṣe fi intelligence yín wádìí pé ta ló wà ń di ẹ̀ àwọn retí Ted Cruz kó dárúkọ àwọn tó wà ń di ìpànìyàn nílé Haúsá wọ́n sì ní USA ti dárúkọ ẹ̀ ti pẹ́ rí even láyé ìgbà Obama wọ́n náà gbégbèsè náà ni ó dáa gbogbo tẹ́ ẹ bá fẹ́ Nàìjíríà Ọlọ́run ó bá yín fẹ́ kò jù bá náà lọ Ọlọ́run ó bá yín fẹ́ gbogbo tẹ́ ẹ bá fẹ́ ní Nàìjíríà ẹ lé wọn padà ṣùgbọ́n gbogbo narration tẹ́ ń push yẹn wípé wọ́n fẹ́ wá kógun jà Nàìjíríà ní gbogbo wa la gbọ́ kedere tán sọ wípé àwọn fẹ́ wá bá yín wá ipò àwọn tó ń pa àwọn èèyàn yín ẹ̀rù wá ń bà yín ìtumọ̀ ẹ̀ náà ni pé ṣé gbogbo ọmọ Nàìjíríà lágbésùmọ̀mí ni agbésùmọ̀mí náà ń bọ̀ wá bá yín pa ẹ̀yin wá sọ wípé wọ́n wá fẹ́ kógun jà yín ṣé bó ṣe ń kógun jà yín ni ẹ rí wípé ẹ̀yin tẹ́ ẹ̀ bá bílíìfù nínú controversy tàn push yìí ó ṣe fún Nàìjíríà ó ṣe ọ̀pọ̀lọpọ̀ wa tá a sì ń dúpẹ́ náà ọ̀dọ̀ àwọn tẹ́ ń bú yìí náà lọ̀pọ̀lọpọ̀ wa wà tọ́pọ̀lọpọ̀ tá a ti rógolo bọ́pọ̀ bá wà Nàìjíríà ní wa ní ìsìn yóò ti dẹ́dún arínlẹ̀ ẹ mọ iye àdúrà tẹ́ ẹ gbà ẹ mọ orí òkè tẹ́ ẹ lọ ẹ ti yá gbàgbé títa ríro là á kọlà ó bá jiná tán ní doge ìwọ tó sì gbàdúrà náà ó lẹ́nìkan tí ń bọ̀ sáré kiri tí ń bọ̀ gbà ìwọ tó wàá gbà rárá ajẹ́pàwọn ìran rẹ kan ti gbà á lẹ̀ tó kàn wà fún ọ easily ajẹ́pàwọn ìran rẹ àbọ̀n bí ọ sílùú òyìnbó mọ̀mọ́ rẹ bàbá rẹ tó bí ọ bẹ̀ wọ́n ti ja ogun yẹn sẹ́yìn fún èèyàn kan ò jagun kó tó gbà kó tó wá tẹ̀dù sí kinní kó tiẹ̀ tó le jù báyìí kó tó le tó bó ṣe le gan àwọn èèyàn náà àfi bọ́ jẹ́ pé tó bá ti wà ń lo òyìnbó láyé ìgbàwó lọ́wọ́ tó ń fi lóyìnbó bẹ̀ wọ́n àwọn yẹn lè sakọ ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Nàìjíríà dìbò ṣe dì í tó ń fojú Nàìjíríà gbolẹ̀ bó bá sì gbé green passport ibi tó bá gbé dé tó ń fojú wọn gbolẹ̀ tó lọ́n wá ṣèlú òyìnbó nírọ̀rùn fún ọ àwọn yẹn náà ló wá ń bú ní ìsìn pé wọ́n jẹ́ kó orílẹ̀-èdè rẹ sórí ó sì padà sórí orílẹ̀-èdè rẹ bó ṣe nífẹ̀ẹ́ orílẹ̀-èdè rẹ tó ó sì padà bẹ́ẹ̀ àmóre wọ́n ní lọ́wọ́ wọ́n di ẹ̀rù kọ́ tí àwọn olórí yín èmi ò náà ní lọ́wọ́ ẹ mọ́ sí gbọ́ o kọ́ tí àwọn olórí yín wọ́n sì ń retí owó yín o wọ́n ń retí owó diaspora owó tẹ̀ ń làágùn ṣe ìrànà lẹ́yìn débi tẹ́ ẹ dé yìí tàtó lé mi débi tí mo dé ire ló fi ṣe ìwá sí oore lọ́lọ́run fi ṣe àwọn náà lẹ́tún ń gbèjà àwọn tọ́lọ́run wá lò fún yín ṣe pìtì ìṣe pìtì ṣùgbọ́n bá a ṣe ń rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni èmi ò ní bú yín bí òye oníkálukú bá mọ náà ni báwa ṣe rí ọ̀tọ̀ bẹ́yìn ṣe rí ọ̀tọ̀ ṣùgbọ́n wọ́n mọ̀ pé n ti ń dá Nàìjíríà dúró rè ara tó dá Nàìjíríà dúró débi àríyànjiyàn yóò wà dáre àwọn oníbàyín jiyàn ṣùgbọ́n lọ́hùn là ń bẹ̀ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ṣẹ tá a fi rọ́nà lọ téèyàn kankan ò ní lè dá dúró òun ni kọ́lọ̀ ń sí fún wa. ó lọ́lọ́run ó ṣe ọ̀gá mi ká tó wá mọ́ lọ ẹja dé Aso Rock gbogbo àwọn tí wọ́n á ń sọ̀sọ́kúsọ kiri náà ẹ wá gbọ́ ohun tí Minister of Information wá sọ wọn láàrẹ Tinubu gan wọn náà wà calm gbogbo àwọn tí wọ́n ń sọ̀sọ́kúsọ èmi ni Reno èmi ni Fani o èmi ni Isaac Fayose ó gbó wọn èmi ò mẹ́ni tó rán wọn ń ṣe o ẹni tọ́rọ̀ bá gan wọn ló wà calm lórí ọ̀rọ̀ yìí. With Mr. President, as Minister of Information, I need to consult with Mr. President from time to time, and this is exactly what we have done. Of course, the issue of the US threat also came up, and we discussed that extensively with Mr. President. Mr. President is calm. He's looking at the whole situation, and he's looking at ways and means
of ensuring that the international community understands what Nigeria has been doing. Only last week or 2 weeks ago, Mr. President, in his own desire to rekindle the security architecture of the country, reinvigorated the hierarchy of the armed forces. A new chief of defense staff and other service chiefs were appointed. Now, this is all all the issues that came out of the United States. So that tells you that Mr. President has been working assiduously to ensure that Nigeria is a country that remains safer for all Nigerians to live in. We're looking at all the issues, and we don't want to overheat the discussions, but work is ongoing, and we're also opening the channels of communication so that the international community will understand what Nigeria has been doing better, and also what we intend to further do to ensure that whatever concerns there are, either domestically here or from the international community, are answered. ṣáà náà ti wá rí báyìí wọ́n láàrẹ wà calm wọ́n mu tíì wọ́n mú kọ́ gbóná Lasso Rock pé wọ́n sì ń gbé àwọn ìgbésẹ̀ tí ó fi dá tán fẹ́ fi dá àwọn international community lójú wípé aláwọn ń ṣiṣẹ́ṣẹ́ ẹ̀ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan tí Trump nìkan ṣe náà ń ṣe ìwà làwọn aláyọ̀nù sọ tí ó jẹ́ wípé wọ́n kàn fẹ́ gba Sàtánì láàyè kò lóhùn ẹ jẹ́ kó ń bẹ́ o ilé ìtààmú fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ká tó dágbé lórí ètò lónìí ẹ jẹ́ àdọ́dọ̀ CP lẹ́kọ̀ọ́ ìyẹn Commissioner of Police níbi tó ti fi ń sọ wípé òun ní agbára láti declare Sowore wanted ó tún mẹ́nu bà wípé Sowore ò ní NYSC certificate bẹ́ẹ̀ náà ni Sowore náà ti wá gbé lọ ilé ẹjọ́ báyìí o pé kò lẹ́tọ̀ọ́ láti dáhùn dúró kò lẹ́tọ̀ọ́ láti declare unwanted 500 million naira ìpẹ̀jọ́ ní Sowore gbé kojú rẹ̀. A great misinformation to the general public and to Nigerian at large, which no organization will take lightly. The Inspector General of Police of the Nigerian Police Force will never give such an order, and he has never given such an order. For what reason will he give an order against anybody throughout the country? And that is where people will know that Sowore, in all ramifications, is planning, and he has put some of those plans in practice to cause mayhem across Lagos. And that is why I go all out to declare him wanted, because it's clear in the Constitution. I have the constitutional power. The Commissioner of Police is mentioned in the Constitution under Section 2 and 5, subsection 1, B, and equally on 4 and 5. They have the responsibility to maintain and secure public safety and public order within the state as may be deemed necessary. When somebody like Sowore is marching on the 8th of September 2025, thousands of people on the Tomiland Bridge. Tomiland Bridge is very critical to this country. Tomiland Bridge, billions of dollars were invested to construct Tomiland Bridge and even to maintain it. And there are quite a number of people that are medical concerned, that are traveling out, that have a lot of things to do. And they call out people on the 8th of September to block the Tomiland Bridge. And I have no any other option than to go there and disperse them with smoke using minimum force. Because it's also for anybody to verify that bridges are designed to carry moving weight, not a stationary weight. So what he has done is so terrible to the livelihood of Lagosians, which I will not allow it to happen. So by him going and say the IGP has declared that I should be shoot aside, that is a big misinformation and mischievous for which is no weight. And I want to underscore the fact that I have the right to declare wanted based on my right in the Constitution. Any other person, I want you to let me finish this bit. Any other person that said I don't have such a right should go to court. But for me to ensure public safety and public security and the protection of life and property of Lagosians in Lagos State, for which I'm charged with that responsibility, I have the right to do everything possible within the ambit of the law to sustain this. And that is why I promptly declare wanted. I don't just declare wanted. When he posted something on his ex handle, and it's there for people to verify, that I have just taken Eba in Abuja, and the next point is Lagos to block the Tomiland Bridge. And we were well prepared. We cordon off the entire area of Beggar Bus Stop in Owo, where is designated to come and conduct this violent protest. And we ensure that we make alternative arrangement for people to use. And I can go on here to apologize to citizens and people of Lagos that may want to use that park at that point in time, so that when you come and we're engaging, we don't have collateral damage on innocent Lagosians. So that's what we did. And subsequently, we patrol the entire of Lagos State. And we deploy everywhere that he might want to come up and cause mayhem. And when he said this, he called make a post, and he was advancing to where we call the car wash car park within Orosoki, where he has gathered about 300 violent protesters to march towards us. So I charged him my men, and 13 of them were arrested. And we quickly recovered a vehicle loaded with a loud speaker with a generator that I want to come and use to bring it to Tomiland Bridge. So I have the right under the Constitution to prevent crime from being occurred, to prevent anybody that wants to take laws into their hand, to come mayhem across the country. So the IGP, I say with any doubt, has not given such an order, and he has not given it not only to me, to virtually all the police institutions across the country. What
are we going to do with that? So that is mischievous and is equally investigatable. And we are going to investigate everything that's done with his attempt to cause problem in Lagos. I'm just wondering why you think there was a need to declare him wanted. Is it so difficult to find him wherever he is? Yes, he has gone into hiding because I warned before time that he shouldn't come to Lagos to come and cause mayhem. Because the Tomiland is so vital to Nigerian economy and so vital to the well-being of virtually all Nigerians. Because that is the bridge that connects the Lagos mainland to the island. And quite a lot of multinational, the huge investment of government are there. I'm answering your question. Yeah. So now, when he now issued the threat that is coming, he went into hiding. And when he went into hiding, and at the time I declared wanted, was in the course of operation after we have recovered the vehicle that I want to use to come out. Just to be clear, you said did you say he's not supposed to come to Lagos at all? No, I'm not saying every Nigerian can go everywhere in this country. But when you have the intention, and that intention has been put into practice to come and cause mayhem, of course, I told him that he shouldn't come to Lagos to cause mayhem. I didn't say he doesn't have the right to come into Lagos. Okay. And as at the time he made the post that when he was released from prison custody, having been charged in Abuja duly, and he make a post that the next point is coming is Lagos. But on intelligence we gather, he diverted to Ondo State to go and do whatsoever effect, and that is why we believe he has mobilized thugs and hoodlums to come and attack Lagos. Now, it is also a constitutional right or duty of the police, if I can put it that way, to ensure that people who go out to protest, they also have some kind of police cordon. Is that correct? Are you aware that they plan to protest and that were the policemen deployed for that protection? If you are going to protest, you bring it to the notice of the police so that we make adequate protection for the protester if it is peaceful, to ensure that hoodlums and miscreants don't hijack the protest. But when someone like Sure, who is a vagabond and who is a miscreant, is an hoodlum, and is a fugitive, as you speak, will call out all different shades of people, including miscreant and hoodlum, to come out. How will I allow that to happen in Lagos? And not to any other point in Lagos, to the Tomiland Bridge. There's no any commission. Well, Mr. Jima, those are very strong words. You called him a miscreant, a hoodlum, and all those things. But do you also know that he also just left the police custody in Abuja? Yeah, why then would the police release a hoodlum? Yes, he was taken to court, and the courts have the discretion to take appropriate steps in any matter taken before them. And what I'm saying is that coming to Lagos to express this, I'm not Commissioner of Police for Abuja, I'm Commissioner of Police for Lagos, and nobody can threaten the Tomiland Bridge. It cannot take place. Whether protest is peaceful or it's not peaceful, nobody should contemplate any form of protest at the Tomiland Bridge, because you can start even if it is peaceful, hoodlum can take over and cause association. On the 8th of, like I said earlier on the 8th of September 2025, they did this, and a lot of people were subjected to untold hardship. Some people fainted in their vehicles, and that is no more protest. That is mayhem. That is causing confusion, and we cannot afford the repeat of that. So if he has anything to do, he has all means to get his grievances across the government, but not to come and cause problem in Lagos. Was there a notice, an official notice given to the Lagos State Police Command that there is going to be a protest at Uwonshoki? None. Okay. Absolutely. Is it required under the law that the police has to, the protesters have to notify the police? No, thank you so much. Like I said earlier on, I have the responsibility in maintaining and securing public safety and public order within the state, as given to me under the Constitution, Section 215, subsection 1B, 4 and 5. So it's very explicit. So any act by any individual that can cause disturbance of public peace, that can subject thousands of Lagosians who are passing through the Tomiland Bridge on daily basis to untold hardship, to injury, to even death, I have the responsibility to the question I'm asking is, so now when you talk about seeking police protection, it is important that you seek police protection, because even yesterday some group of students who protested based on the need to sustain the subsidy regime did it peacefully from the toll gate to Ganifami Park, where they are confined to, and we protected them. Okay, so what next, Mr. Jimo? The next thing is that my declaration that Sure is wanted is still in force. But he has also put out a notice requesting, where you want us to work. Yes, he put out a notice a day before. His lawyer contacted me through a text message, one barrister Stanley Harrison Esquire, at around 15:56 hours on Monday. And he sent me a message that they tried to reach me on call while I was involved quite a riot. You can't definitely get me on call, but I saw the message and I forwarded the message to the OC legal of the Nigerian Police Force to get in touch with him. And they agreed that Sure is going to turn up at the CID, because that is where the investigation is being carried out. Because the normal practice in investigation is that you conclude your investigation before you even go for arrest. So the CID is where? Yes, Panti in CID. That is where he's expected to report. But throughout yesterday, he has failed to report. And we are going to do everything within the ambit of the law to get him arrested, investigated, and prosecuted for all these offenses. What we have not even
haven't been able to touch on, Mr. Jimo, is the substantive issue of what's happening to the people of Oronsheke. Well, that's probably, out of your own authority, but that is the reason why this whole conversation started. Maybe some other time we might be able to speak to that. Thank you so much. But before you cut me off, if you allow me, during this interview, and it's very good I responded to it, he said the Commissioner of Police is not competent. I'm very competent. I've been here for more than 9 months. And even in court, where the accused person show his good conduct, the prosecution sector, the persons to have the right to show his bad conduct. I want to make it abundantly clear that Sowore doesn't have NYC certificate. Because of punitive reason, he was posted to Adamawa and he was evasive. He never did the service. So such kind of person that doesn't even is qualified to bear the NYC certificate of a great country, Nigeria, will now be calling out miscreants to come and disturb the peace of Lagos. Ó náà láti gbọ́ yẹn ṣùgbọ́n àwọn èèyàn wọ́n rán CP sí ọ̀gá rẹ̀ pé lọ bí ọ̀gá rẹ̀ o tí ò tí ì rí Sowore fi ṣe nǹkan kan ṣé wọ́n ló wà fi ṣe nǹkan tó rí bí CP ṣe ń sọ̀rọ̀ yìí ó ti sójú wípé ó ní personal grievance fún Sowore kí lẹ́yìn rí sí. Àyà mi ló ń fẹ́ sọ̀rọ̀ ó ní ẹni Ṣàngó bá tójú rẹ̀ wọlé kò ní bọ́n bọ́ba kò só ó ní the fear of answers ó lòun ló ń ba bàbá ìlẹ́rù wípé ara instruction tán fún wọn láti dáàbò bò ìlú náà ni pé ṣùgbọ́n omi fẹ́ pọ̀ jọ kà lọ wípé kí ló dé kí ni Sowore ṣe tó yìí protest under protest ẹ lè declare wanted ṣùgbọ́n ilé ẹjọ́ náà ni ó dá gbogbo rẹ̀ ìyẹn ò ṣe nǹkan kan Sowore sí rèé eegun gbígbẹ ni eegun ẹja ni n tó wá mú CP mọ́ lọ sínú personal life ẹ̀ tán ní kì í ṣe bàbá rẹ̀ níyà rẹ̀ bí fún wọn lọ́ máa lè ní vagabond kéèsì míì nù abájọ tí Sowore fi rè Islam 500 million kó má jẹ́ pé wọ́n jẹyàn wọn sùn lọ́tẹ̀ yìí kó má jẹ́ pé owó wọn yóò end lọ́wọ́ Sowore at the end of the day kéèyàn tó lè pè yàn lọ́ máa lè wọ́n ṣe DNA rẹ̀ mọ̀mọ́ rẹ̀ náà mọ̀mọ́ Sowore sì wà wọ́n ẹ máa fi bínú ṣe ẹ máa tẹ́ẹ̀kì nǹkan Nàìjíríà pàṣẹ́nà Sowore ní tiẹ̀ lóòótọ́ ṣùgbọ́n kéèyàn máa tẹ́ẹ̀kì òfin pàṣẹ́nà ara ìjà tí Sowore ń járe. Ó náà ọ̀gá mi ẹ dágbére fáwọn aráalé ẹ jẹ́ á ṣe báyìí kárí ìpàdé nù comment section. ní rí jù báyìí lọ́nu ìròyìn tòní àfẹ́ ìpàdé lọ́la aláṣẹ ọlọ́run ìgbàlú bá dénú yẹn bá pín kó kálí kó kákó. God bless you and I love you. Bye for now. I'll see you tomorrow. Jàmá ogun mẹ́ta ni ogun mẹ́ta ló ti ja ilẹ̀ Yorùbá tó da ẹni ó bá fẹ́ ṣe Islam lónìí ó yẹ kó wo ẹ̀yìn tó o bá wo ẹ̀yìn o ò lè understand ibi tó wà bó o bá ti understand ibi tó wà o ò lè mọ kí ni nǹkan tó kù tó yẹ ká sí kí ni ká ṣe. Kí ló dé tí Dr. Habib Hafizahullah tí wọ́n fi ṣe ìdánwò ìbò mọ́ tiẹ̀ kí ló dé tó fẹ́ jẹ́ kí kíní yìí ó tún gbé pẹ́ẹ́lí sí i ó ní tí ń lé wọn ó ní tí ń rí òun náà ni gbogbo àwọn afáwà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí wọ́n ń support program yẹn kí ló dé ẹ má jẹ́ àgbàgbé pọ̀ mọ́ tí ń ṣẹlẹ̀ láti Saturday Amẹ́ríkà ń bọ̀ wá sí Nàìjíríà lọ́nà kan àbọ̀nà méjì ẹni pé àfáwà professor ara wọn ti ń sọ̀rọ̀ ẹ wò ó dá kéèyàn ó lọ Saudi àbíbò míì kó kéwú kó délé kó wá bọ́ òun mu kó tó ń bá lé mu ẹlòmíì ọ̀hún lásán ni máa bá mu ọ̀rọ̀ ìrìn àjò ni máa sọ ń lé àbáwá bá international mu wọ́n tún bá inú ilé mu ẹ wọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu wa lónìí ọ̀rọ̀ tó léwu ni o in tó mú kí Haúsá ọkàn àdánwò conspiracy oríṣiríṣi tí international máa ń kojú ẹ̀ ẹ̀yìn yóò bó tí kó o ṣùgbọ́n sìkò tẹ́ kò lóde yìí 2000 bóyá bíi 9 yẹn kò tí ì dé rárá táwa fi travel lọ sílẹ̀ Haúsá mo dẹ̀ lọ pín lẹ́tà fáwọn ulama mo ní ẹ máa retí àwọn àjọ ẹ̀sìn tí wọ́n máa pa àwọn ẹlẹ́sìn ẹ máa retí terrorism ó sì dá kí gbẹ̀yìn afákẹ́tì múra lẹ̀ mẹ́sẹ̀jì méjì náà mo bá lọ ìkànnù ìkejì torí pé tí Yorùbá mùsùlùmí ọba fara mọ́ Haúsá mùsùlùmí kálẹ̀pọ̀ kápẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni gẹ́gẹ́ bí àjẹ́ndà ti ń bẹ́ńlẹ̀ àtẹnu kapásítì tá a ní ìyọ́ jẹ́wọ́ kọjá nọ́ọ̀sì Yorùbá mùsùlùmí lẹ Yorùbá ẹ lè bá agbára tó kú alẹ́rú ń bì ẹ lè bá fi politically ẹ lè bá fi economically ẹ lè bá fi lábàlá education ẹ lè bá fi torí gbogbo rẹ̀ ní ọwọ́ agbára wa wọ́n dẹ̀ ti ṣe wá pa láti gbà tẹ́ èbò tó kó wa lẹ́rú ti wá bí àyàfi ká lẹ̀pọ̀ mọ́ nọ́ọ̀tì agbára tí wọ́n ní federal kí wọ́n fi support àwa náà politically economically níbi gbogbo nǹkan tá a bá ti ní ìdí wọn mo á lọ bá wọn bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí mo wá sọ nígbà yẹn fún àwọn bàbá wọn mo ní wọ́n ń gbé oríṣiríṣi bọ́ o ẹ unite o ẹ sì wọ́ọ̀dì agbára òṣèlú dáadáa lẹ́yìn alálàáfà wọ́n máa pa mùsùlùmí náà ó kọ Islam náà ó sì máa fi pa mùsùlùmí lẹ́yìn ọ̀rẹ́ yìí
èmi nínú àwọn bàbá tí Ọlọ́run ní kọ́rọ̀ yín ó yé tí wọ́n sì kalẹ̀ tàwọn tí wọ́n sì gbọ́ lẹ́nu mi ìgbà tí Boko Haram wá dé wọ́n ní ṣèṣe tó ń wéré mo ní ohun gẹ́gẹ́ ni ṣùgbọ́n sórí rẹ̀ ó ṣe kí ni ọjàgùn kí ni tí wọ́n Boko Haram in tó dìde ní north ó ti fẹ́ dìde nílẹ̀ Yorùbá ẹ̀yin àfọ àwọn ilẹ̀ rẹ̀ kọ́ ọ̀sẹ̀ in tó dìde tí ń bí wọn nú tẹ́ fi máa jáàyàn lógun tọ́jọ́ pé style ogun yẹn kò change lágbàáyé irú ogun tí wọ́n bára kìjà irú ogun tí wọ́n lọ jà ní Afghanistan irú ogun tí wọ́n lọ rè jà ní Libya irú ogun tí wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́ lórí Palestine gan irú ẹ̀ náà wọ́n jà wá ń bè ó ní kí mùsùlùmí padà sí ìpìlẹ̀ rẹ̀ Haúsá pé a kàn bọ̀ sí democracy lásán ẹ̀dẹ̀ ń declare sẹ̀ríà ẹ wá dúró state tó sáré lo sẹ̀ríà mo wá wòye pé àwọn bàbá yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ Nàìjíríà gangan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wà nú àwọn country tó sì kìláfà ìsìlámíyà ìjọba ìsìlámù àgbáyé àwọn ẹ̀hẹ̀nà ìdẹ̀rẹ̀ ìsìlámù nìkan ní threatening fún wọn lórí àtìdarí àgbáyé torí òun ní control lárúbáwá 21 àbí 22 àti gbogbo muslim country tó jẹ́ 57 lábẹ́ Organization of Islamic Conference lónìí ṣùgbọ́n tá a bá fẹ́ ka ibi tí mùsùlùmí ti pọ̀ jù lágbàáyé 67 country lání gbogbo 67 country yẹn tí dáwà aṣíwájú ẹ̀dá dé lèèbó ti dà lógun pátá ọ̀dẹ̀ pa Islamic system bẹ̀rẹ̀ ọwọ́ akú Saudi Arabia nìkan tí wọ́n halẹ̀ mọ́ bó ṣe rí nìyẹn àti Afghanistan tó ṣẹ̀ṣẹ̀ dá sẹ̀rí àti ẹ̀ padà láìpẹ́ yìí méjèèjì ló kù kò sí kọ́ńtì kan tó jẹ́ muslim country tó ọ̀pá Islamic system rẹ̀ wọ́n á gbé tiẹ̀ síbẹ̀ tí wọ́n lérò pé àní gbérí bí wọ́n ṣe ṣe Nàìjíríà nù so ìwọ Nàìjíríà tí wọ́n ti wá lu sẹ̀rí àrẹ pa wọ́n ti lu Islamic system pa ẹ tún wá gbérí nígbà democracy dé ẹni ẹ tún fẹ́ lu sẹ̀ríà ọ̀dà oníbẹ̀rẹ̀ ṣe é ṣerú ẹ̀ báwọn bá ní kíkiri yóò jà yín lógun ní north kò lè wọ́n ìnìyín ṣùgbọ́n ó kọ́ta ìjà yín lógun ó náà ló kọ́ta àfi jà Afghanistan lógun muslim world ti ń dìde lásìkò gba 9/11 yẹn bẹ̀tọ̀rọ̀ 9/11 ó ní wọ́n fẹ́ bá wa jà muslim world ti ń dìde kò níjà bá Amẹ́ríkà jà kò níjà bá ń ṣe ń pè ní new world order jà àárírò àwa kan fẹ́ padà sí di ẹ̀sìn wa lásán ni a fẹ́ padà sí di ẹ̀sìn wa wọ́n wá di pé ká padà sí di ẹ̀sìn wa ó ní pọ́blẹ́mù àwọn ni wọ́n fi mú Al-Qaeda wá Al-Qaeda gangan ó ń bẹ àmọ́ irú Al-Qaeda ti ń bẹ lórí mídíà tí wọ́n fi ń kọlu gbogbo ìlú kò sí àwọn ni wọ́n rọ́ ìgbà tí wọ́n lóko Al-Qaeda láti máa fi ṣe àwáwí k'Amẹ́ríkà lọ fi kó lè bá lọ́ọ́ máa gba àwọn ìlú kan tí wọ́n rí pé kò wọ́ọ̀kì ẹ rí pé ìgbà tó bẹ́ẹ̀ jà Iraq lógún wọ́n kọ́ ní Iraq ó ń sponsor Al-Qaeda Iraq tó jẹ́ wípé àkídà rẹ̀ láyé kápáwọn Al-Qaeda ká mọ̀ ní wọn lè bára kìsì láyé bafiyun ilmaniyun qawmiyun ó wà ní Al-Qaeda tó pèsè ìyá lọ́fẹ́ lò nígbà wọn wúyẹn tí ó tà wọn wà ní Iraq ní mass destruction weapon ó ní bọ́ọ̀mù wọ́n ti wá bayé Iraq jẹ̀ tán wọ́n ti pa olórí wọn lọ́jọ́ ọdún wọ́n ti fòkùn sí lọ́rùn wọ́n tó wá kéde padà pé Iraq ò ní àwọn ṣe mistake ni ṣé n ṣe ń wí lónìí ó kọ́ mi tí wọ́n lò lẹ́yìn ẹ̀ ní ICC àwọn ọmọ ogun kan tí wọ́n tún dìde nígbà tó yà ń sọ pé Boko Haram nígbà Boko Haram ọ̀fẹ́ tà mọ́ wọ́n fi kan kún lẹ́gbẹ̀ẹ́ wọ́n láwọn àwọn Fúlàní gbogbo rẹ̀ ó kò fò ó kọ́ dáadáa ẹ dàgbé sẹ́ àwa yìí yàrá mùsùlùmí yìí bẹ́ẹ̀ jà káwé lójú ọjọ́ bẹ́ẹ̀ sì jà dépò bẹ́ẹ̀ sì jẹ́ kí ọwọ́ owó débi agbára táwọn aláwọ̀ máa bọ́ǹbù ṣe tí ẹ bá gbórí ẹnì kò pé náà kọ́ ọmọ gbàgbọ́ pé àwọn là ní Boko Haram akọ́lá ní Boko Haram France America ló ní Boko Haram bẹ́ẹ̀ bá bẹ̀ gbọ́bù rẹ̀ ẹ́ rí ṣé Boko Haram tí wọ́n ń he àmì ìrù wọn tí wọ́n arrest ẹ̀ tí SS ń arrest ẹ̀ tí ò lè dá sọ́wọ́dì fàá tíákà nígbà wọ́n tú aṣọ ara rẹ̀ àgbélébù wọn bá lọ́rùn ẹ̀ gbogbo àwọn ọkọ̀ Boko Haram àti ìjà tí Boko Haram ń lò yìí kí sẹ̀ríà tó dìde ní north táwọn ọ̀rọ̀ bíi Islam ó ti wá dìde padà ó lè lé wọlé ni yuridu fi nura Allahi bí afwahihim kí la fi ń pa kiri sọ́jọ́ ibi àwọn tẹ́ni wọ́n ń pa àwọn kiri tẹ́ni wọ́n ń pa yìí wọ́n ti pa mùsùlùmí ẹgbẹ̀rún kó tó pa mùsùlùmí kiri ẹyọ kan wọ́n ń sìn wọ́n pa ni wọ́n kàn ń ṣe àwọn kan àwọn gangan lẹni tí wọ́n ṣe kíni tí wọ́n ń pa ìlú mùsùlùmí náà ni mùsùlùmí ti dìde lólùfẹ́ lò sẹ̀ríà mùsùlùmí ni wọ́n ń pa ẹ wá ní Christian ni wọ́n ń pa Nàìjíríà wọ́n ti ń pa Christian jù wọ́n fẹ́ wá bíi ni o wọ́n fẹ́ wá create tí wọ́n pè ní American military base kí wọ́n lè tójú bọ ọ̀rọ̀ wa ẹsẹ̀ sí lọ́rọ̀ kan fún yín tí ó fi lé pé òun ní wá yóò lé kí wọ́n tó má wà òun ni pé wọ́n ti bàánú owó láàrin ọdún méjì lórí pé á pa Hamas á pa Gaza rẹ̀ á close fáìlì Palestine wọ́n ti ná owó tí ó yẹ kí wọ́n ná ó kọ́ wọ́n sì ti bàjẹ́ ó kọ́ wọn ò ṣe é tajà mọ́ owó òṣìṣẹ́ lọ́wọ́ wọn tó bẹ́ẹ̀ mọ́ kò sọ orílẹ̀-èdè kan lágbàáyé tó jẹ gbèsè tó Amẹ́ríkà àmọ́ ibi tó wó wà torí wọn ò ti pé ibi owó wà torí wọn ò ti pé ọ̀nà kan táwọn sì lè gbà wọ bẹ̀ ó ní káwọn ò ṣe àṣepé sí àwọn táwọn bá bọ̀ kí ni sí ọ̀hún gbogbo kọ́ńtù ìjọba sọ pé wọ́n ń pààyàn báyìí àwọn ni wọ́n máa fẹ́ wá kí wọ́n lọ jókòó ti kọ́ńtù lọ́rùn èyí tí wọ́n jókòó lọ́rùn Kuwait àti Saudi Arabia
àti kọ́tọ̀rù wọn ò kú òun bẹ́ẹ̀ di sí o lájújọ́ tí wọ́n ti débẹ̀ àrí challenges kankan tọ́jẹ́ military challenges fún Saudi Arabia o kò sí kúùpù kankan Saudi Arabia o ẹnìkan kò kógun lọ Saudi Arabia o ẹnìkan kò kógun lọ kọ́tọ̀rù o ẹ̀ka ìjókòó kabẹ̀ ẹ̀dẹ̀ mú epo ẹ̀ mú owó wọn lásán torí wọ́n ní ìdí ibi tí wọ́n ti máa kó owó tí wọ́n lọ máa fi san gbèsè wọn tí wọ́n jẹ pẹ̀lú ogun òfò tó ń jà káàkiri ẹ̀yà àbá kí ló dé tí yóò fi kalẹ̀ Yorùbá wàláhì láyé gómìnà kátà àbá sì ti fẹ́ sọ lórí mídíà ó ní ilẹ̀ Yorùbá ọba ti rí fìtínà ti Boko Haram torí program Boko Haram gbogbo ibi tí mùsùlùmí bá wà tí wọ́n ti pọ̀ dáadáa tí wọ́n ti lè sọ pé àwọn máa darí ní Nàìjíríà wọ́n ti ní wọ́n operate Boko Haram ló fi start láti north ìgbà títí west fẹ́ start àwa mọ̀ dáadáa àwọn gómìnà kan àti aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní òjò ṣeéṣe òṣèlú ló lé lọ ṣe é rí mo rí list ẹ̀yin tí wọ́n pè ní terrorist gbogbo ẹ̀yin Salafi gbogbo ẹ̀yin tí ṣòkòtò yóò tó lẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń pèpè súnà wàláì ni wọ́n kọ síbẹ̀ adẹ̀dẹ̀wájú àwọn SS pẹ̀lú support gómìnà ipe kí ló dé tẹ́ list gbogbo àwọn jàmáà súnà ẹ̀ tí Amẹ́ríkà kan náà àwọn sófé wọ́n ní kémi náà wà wò magazine Tribune sófì kan ni wọ́n ń ṣe interview fún òun lọ́wọ́ sọ fún yín pé Boko Haram láti Sunna School of Thought ló ti wá Sunna School of Kini of Thought pé madrasa àwálù Sunna ló ti wá pé láíláí terrorism ò lè wá látọ̀dọ̀ sófé wọ́n wá list jàmáà Boko Haram tó lè di Boko Haram ń bí tí wọ́n tètè mójútó wọ́n lọ sí bíi 19 àbí ojú bẹ́ẹ̀ lọ MSS wà ń bẹ̀ gbogbo àwọn jàmáà súnà tán ló kọ́ bí pàtàkì wọ́n wà ń bẹ̀ wọ́n intensive in describe wọn sọ fún director yẹn pé wọ́n ti ta àwọn wà ń bẹ̀ wọ́n nítorí pọ̀ rẹ̀ gọ́fúnà làwà kí wọ́n ní tòmọ̀ bá àjọ rẹ̀ gọ́fúnà ẹ̀ fà wá náà síbẹ̀ tòmọ̀ yẹn kọ́ fẹ́ finish àwọn kẹ́kẹ́ tó ṣe kẹ́ni kẹ́kẹ́ tó dé ọ̀dọ̀ tíá ẹjẹ́ ìdúró ẹ̀kan fún yẹ̀yẹ́ wa gbogbo ibi tó ń kálukú yín bá wà àwọn aṣíwájú wa tó jẹ́ olóṣèlú ẹ̀sùn tó bá jẹ́ mùsùlùmí ẹ̀yà àlùsùnà ẹ̀sùn mọ́ wọn o ó dà Súfì lè lo agbára òṣèlú ègèsì túnà yín alákọ̀ ẹnu wọn bá tábà fi lè protect ara wa tó jó ṣèlú ẹ̀sùn máa wọn àjọba lẹ́yìn gbogbo ẹ̀yin jàmáà súnà ẹ̀sùn máa wọn àjọba ẹ má jẹ́ kí wọ́n ever lo ìjọba ègèsì yín àsìkò tí ń tó bọ̀ o ìjọba ló máa mẹ́sàn-án yín pé terrorist ni yín ẹ̀dá kò lè pè ní terrorist ìjọba ni ṣùgbọ́n tí ẹ̀ bá súnmọ́ wọn tí wọ́n mọ̀ yín tí wọ́n bá pè ní terrorist fún wọn wọ́n pè gbé náà nìyẹn o olórí ibú tí ń bọ̀ yìí gbogbo ẹni wọ́n bá ti pè ní terrorist kọ̀fẹ́ mọ̀ ní ọmọ karama torí kìí ṣe ti alọ́báwá owó lọ́báwá dúkìá lọ́báwá àti hatred kí ni o Islam ṣẹ́wárí tí ń bí ọdún lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé ṣé èkó ló yẹ ká ti máa rí irú sheik abib wọ́n wá máa larú project yẹn mọ́lẹ̀ ẹ̀ mọ iye ọmọ tí ó tún orí ẹ̀ ṣe kí ló dé tí àwọn kan pariwo mọ́ yẹn yánú sọ́nà lórí mídíà nítorí pé gbogbo nǹkan ń pè ní mídíà àwọn tí wọ́n ń ṣe ó ti fẹ́ useless especially tó ọmọ bá kàwé lásán gan ọmọ tí ìka kéwú yọ ọba súnà pàdé ní school ọwọ́ ìyá àfáì náà dẹ̀ ni ṣe rí tí wàhálà ń bá dé àwọn wèrè kan bẹ ẹjọ́ kírun ni o wọ́n lè mẹ́sàn-án àwọn alùsùnà báà náà wà nù kíni wàhálà tíntín nínú politics ẹ̀ṣẹ̀ ẹ̀dá mọ́sí ìjẹkújẹ ẹbẹ̀ ni. èmi mo fi tí mi gbé rẹ̀ ó lè lè mọ iṣẹ́ ìwìlára gbogbo ẹjọ́ bàtí bàbá olórí burúkú ni ọlọ́dún kan bẹ bàbá fẹ́ gbáwẹ̀ wọ́n wà ra búrẹ́dì wọ́n ti tọ́jú búrẹ́dì látẹ̀yìn ìṣáì nígbà tí àsìkò sàrí ètò àwọn ikú ti gbé búrẹ́dì lọ kí ni ìyẹn bọ́ sí àpò bínú bàbá bí ẹ ṣe bínú nù ojú ẹsẹ̀ bàbá sí ma bá wọn sọ̀rọ̀ dàrẹ́tì ní ẹbá kò bá lè àwọn ikú nígbàtí ìpínlẹ̀ mẹ́rin kò ti dé wọ́n láti gbogbo mẹ́rin fẹ́ríyàn sí ò sí ṣe wẹ̀ dákùn ìbínú ìpọ̀ ojú yíò fàdímọ́ra búrẹ́dì tí ní ẹjẹ sàárì tá ń gbé nínú yí àti yóò tún ní ìsìn ìwòye kó gbà wọn ọ sọ fẹ́ ìtọ́jẹ̀ bí mẹ́lẹ́ tó ń tọ́ mẹ́ orúkọ mọ́ lọ olóyún wọn ọwá tó wọn síwájú bàbá olóyún wọn mọ́ ń kọ̀kọ́ báyìí ń fi imọ̀ wọn rún mú ìbọ̀kọ́ èyí tó jẹ búrẹ́dì ẹ̀rù ti bá ní ti ń bẹ̀lẹ̀ yìí nígbàtí ẹgbẹ̀rẹ̀ náà ọkàn náwọ́ bẹ́ẹ̀ ní pé síwẹ̀ sí jẹ́jẹ́ ẹ̀yọ̀ èyí mọ̀ pé báyìí ó tẹ́kì ọ̀rọ̀ ìsíwọ́sí báyìí